kan ṣe ó dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Tesco. ṣe gbogbo kan láyé yòó rí ni ṣá. bí àwọn èèyàn fún ẹ máa bá wọn bí kán wà tẹ́ pé wọ́n ní ìdí àrùn tẹ́ pé wọ́n wà yìí gbogbo wọn wà òyìn sì bẹ́ẹ̀ ṣe máa lọ gan ẹ̀yin gan máa gbé àbábọ̀ ìfẹ́ débílẹ̀. My first job in America here ìrírí mo fi iṣẹ́ ọlọ́pàá dẹ̀ tó mú mi and they let me go. And I told the police that ìbí tí mo fi iṣẹ́ yìí ẹni yẹn ọ́n nígbà mo ṣe ní ìyẹn mo ní mo dé sọ́dọ̀ ẹ̀ mo dẹ̀ lọ jí mi ẹ̀ ní. That was when America was good. That is, I'm talking about 18 years ago. Exactly. Years ago. Yeah, possible. Ṣé gbàdé Trump wọlé sìn? Mi ò tiẹ̀ mọ̀ ṣe rí mi tiẹ̀ believe America. Ẹni tó bá ṣọlá America ẹ̀ mo ṣe rí ní UK. Breaking news. So the news just pop up on my phone now. Breaking news. Let's pay attention. Breaking news here is that presently the time is 10 a.m. in Nigeria. That's the news. Let's continue. Wow. 9 a.m. here. That's the news. Let's go. That's the news. Anyway, I have someone here, Ibi Joket. To my news that I just broke. I break now. Over to you. Facebook is switch off. Oh, sorry, Facebook people. I'm sorry about that. Let's move on. Yeah, with this news, I'm happy because I'm on Nigeria of nowadays. I'm on lower. So I'm so happy because no one is above the law. No one is above the law. The news is pathetic. Being the wife of Oba issue. I know how to handle this thing with care. Because you want to help people, you want to feed the children. She's supposed to have organized it very well. Family to not what would happen? Let's come back. This topic is interesting. She only want as people that really want to help. Abo ofe ṣe kó fi gba glory. Abo ofe ṣe pé tó kó ojíyàwó ẹnìkan like somebody big in the society. She should have done it in a very, very, very good way. But with this news, at least this will be like a lesson to others too that want to do the same thing. You do the right thing at the right time. You do it perfectly without. It's so sad. It's so sad. It's so sad. I saw the video. Before you continue, have you listened to Oriyomi's voice note? That have you listened to Oriyomi's message? What he said again? Because I'm trying to see the connection between the woman failing and our people not, minding their business over a penny or token. Because even Oriyomi said that the woman tried, he himself tried, but the people, because of greediness and because of Ojuko. I don't believe Oriyomi. No, it's lying. Really? To me, it's lying. It's a big lie. Sir? You are not there. Oriyomi was at the ground. So, or should I play it before you continue? You want to hear it? You want to talk? You want to listen to it so I can play it? Yeah, Westo, play it. Okay, so I play, sir. Okay, let's go. Let's listen to it before we jump into conclusion. Here is it. Okay.
ìhòòhò ni mo lọ lé lánàá ìhòòhò ọmọlúwàbí wọn kó sásọ fífẹ́ láàrin wọn lẹ́yìn bọ́ksà àti tí èmi kékeré. ìhòòhò tẹ́ bá rí píksọ̀ wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́yìn tí mo rí píksọ̀ mi kó máa fly around. I was okú bí ọmọ kékeré ni àtọlọ́pàá àti road safety àti ultima ni wọ́n rẹ̀ mí táwọn òbí yẹn gan ń bí mi táwọn gan bú ẹkún tí wọ́n ń sunkún. ìwé tí àwọn èèyàn wá fi ń ṣe wọ́n ṣubú léra wọn tí èsì bẹ́ẹ̀ mo dẹ̀ sáré débẹ̀ àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn mo dẹ̀ ń gbé wọn ẹ̀yin tẹ́ ẹ̀ sínú ẹ̀ tẹ́ ẹ̀ tún rọ́ọ̀ṣì wá wájú ẹ̀sìn tó ń tẹ̀wọ́ ìdí nítorí kí ni nǹkan náà ti fẹ́ fún wọn kí ni nǹkan náà mo tún bọ́ orí rédíò bó ní èyí tí wọ́n fẹ́ fún yín ò ní túmọ̀ wọ́n kàn fẹ́ káwọn ọmọ òdùnnú ní ẹ̀bùn tí ò ní túmọ̀ rí kán lè padà ojú kòkòrò ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan sẹ́yìn pé lọ́lọ́run fi dá lọ́lọ́run fi ṣe bó ṣe ṣe kí ní tà wá láàmú wàláì I pity the woman I pity her and I even pity myself ní ṣe bẹ́ẹ̀ mọ́ mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe láti dìbò mo ní mo fi ń regulate ẹ̀ ni owó tí mo fún ẹ mo lè fún ọ lọ́fẹ̀ẹ́ wọ́n tí n bá fowó sí wọ́n da gbogbo ẹ̀rù wọ́n ti yọ géètì fẹ́ǹsì mi géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹ wọ́n yọ wọ́n ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ìjọ náà kí n tó mú kíkí ní ẹ bá lé wọn tí mo lé wọn dànù nígbà tí mo padà wọbẹ̀ géètì ẹ ti fẹ́ wó lu àwọn tó wà lù tí ẹ̀rí pé géètì ti fẹ́ wó yìí ètò owó géètì tó ní òní wọ́n rọ̀ wọlé wọ́n wà máa tẹ àwọn tó wà ní ti wó lulẹ̀ wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́ they don't care láìpò nítumọ̀ sáwọn táwa gan care fún àwọn táwa gan fẹ́ mọ̀ sànú ẹ̀gàn ò láàánú ara wọn láàánú àwa gan. so ibi tá a bára wa dé ni o wà láàyè kúmọ̀ yẹn try o ọlọ́pàá tá a respect yọ kó dé ní 8 o'clock wọ́n ti dábẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta àṣọ ìṣẹ̀lẹ̀ from minutes to 7 lọ́bẹ̀rẹ̀ sí ní tẹ̀ àwọn ọmọlẹ̀. A jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o. Wọ́n já géètì wọlé èèyàn fẹ́ lè lọ ọlọ́pàá mélòó for 4,000 people abeg. Tó wà ní 400 ó sì wá wájú oní nọ́mbà 3 ó sì lọ wọ́n ya fọ́tò ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí ọmọ òṣùwò yóò forí gbálẹ̀ yóò mọ̀ ṣẹ̀jẹ̀. Ìlè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ fún wọn lóúnjẹ ní kòtò àánú mo pè yẹn 1,000. Ìyẹn 3,000 plus dẹ̀ wá. Mo sì dáwọn 1,000 lóǹtàn. Ẹni 3,000 tó kú ẹ̀ tó ẹni 2,000 tó kú ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn ọmọ òpè ṣùgbọ́n inú ò ní sanwó lọlé o. Mo fún wọn ní ráìsì abọ́ méjì ẹ̀wà abọ́ méjì gàrí abọ́ mẹ́rin ni mo fẹ́ nìkan kan nínú àwọn tí mo pè é o. Ṣé àwọn pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun ó ti ẹ̀jẹ̀ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbàdá àkọ́kọ́ padà tí mo ní wọ́n tò ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún ẹ̀yẹ tó padà wá tò ó dẹ̀ ń tì wọ́n ó dẹ̀ ń dàbẹ̀rù. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́ ó sì padà wọ́n fẹ́ mọ̀ dàbẹ̀rù greediness ojú kòkòrò ìmọ̀tara ẹni nìkan tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́ wọn kò rí láìfù ọmọ wọn tó ọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́ nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀ ìwé tí wọ́n ṣe máa ń ṣe ọlọ́run kò kódà ó dàbí pé kí ẹ̀ máa lójú àánú gan ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan bóyá ọlọ́run ò fẹ́ because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí mo mọ condition tí mo wà mo ṣe bá yín sọ̀rọ̀ yìí mo mọ tí mo ti go through. All right, that is just it. It's just repeating, like trying to repeat itself. I just have to stop it, except you want me to play again. So that is it. 3 key points. 1. Westo, if you can remember, whenever you are doing giveaway too, our people behave the same way. They will be coming with different accounts to you to collect money from you on giveaway. On that aspect, I believe what Oriomi said with our people. Greediness is what is killing them. Yes, I believe him too. Yes. And he said that he even went on radio telling the parents not to bother. The gift is just minor thing, it's a token that they should not bother, and they still continue. I was even told that some people came to sleep over. Overnight. They slept overnight because of this thing. He said even, so those people that witnessed the scene said
Some are throwing the children, from outside gates, throwing the children inside and pushing the children forward so that they can. It is possible. It is possible. There is greed. Yeah, there is greed. I agree. Látọ̀dọ̀ àwọn olórí wa gan, you know what greed is. Yes. But what one tí mò ń try láti sọ ni wípé kò sí anything in place to help the mẹ̀kúnnù. Mommy Ray, no matter how the massive people are suffering, protection that they put in place, they're suffering. They're suffering. They will keep out. Àwọn olórí wa ní ẹgbẹ́ It's pathetic. now. Instead of investing our money bringing into overseas, they should go and donate to this mẹ̀kúnnù. That type of right to each household kò tí ì pọ̀jù fún wọn láti ṣe. We that we are in diaspora, that we are doing planning very well. That we are doing giveaway. Just look at the video. I can't even watch it. I can't watch it. Ibadan hold she did it at Akure. She did it at Osogbo. And she's been doing these things when she was with her Ooni officer now. She's been doing it over the years. The reader, 5,000 not the market. That land is not a good land. Other than I had to my food. But I think over that. Yes, you're right. Food and you're right, man. Got nothing to do with it's not a spiritual. It's spiritual. Spiritually, I want to go and attack it. Yes, it's I want to one bell. They want to deal with her, yes. Yeah, in got that chef on here, and then recently in the mall. Yes. Yes. But okay, so yes, with her. Spiritually, she was getting this attack. Yes. Yes. Not Chilekon. Òní kankan ṣe pẹ̀lú orúkọ bàbá náà ṣe bí wọ́n fẹ́ ra mọ́ àbọ̀ tó ti ń fẹ́ ra padà. Ẹgbẹ́ padà wọ́n ti fẹ́ ra wọn back to back. Wọ́n kàn sọ wọn ni wọ́n ti fẹ́ ra wọn back to back. Bàbá ti sọ pé wọn ò lè fi sílẹ̀. Ó ní kí Peter kò ní gbà lọ́wọ́ òun. Ó bímọ náà. Wọ́n ti fẹ́ ra wọn back to back. Bó ṣe wà yẹn ọ̀ní ló máa lò ó pa gbogbo ìdílé ọ̀ní fífi sílẹ̀ kó tó kù. Èmi ò ní evidence o. Ọ̀ní gbogbo ìbẹ̀rẹ̀ kí kábíyèsí tó fi fífi sílẹ̀ tó ṣe fáwọn ti ìjọba òwúrọ̀ ọ̀la ó ṣe fún náà. Ọba ò lè filẹ̀ láíláí. Bàbá ò fi sílẹ̀ ó ní ìdùnnú òun ni bó ṣe wà yẹn. My hand do not do. I know. Ìyàwó bàbá wa ní kò sí ibi tó ń lọ. Ìyàwó bàbá wa ní Westo. Ẹ má jọra yín o. Àwọn oníbo. Bìíní ló fẹ́ lọ ni. Àbílẹ̀ Ìbò ó kú jọ wá. Ìyàwó bá ní. My hand do not do. No, I don't know what to do. It's so beautiful. Ó bá tí wọ́n sọ pé pilot kan tó lọ sí Ṣékálàtà bíkẹ́ US tí bàbá Fárígà. How dare him tó máa gbé lọ sí private jet tí wọ́n sọ fóun. Tó fẹ́ kí n sọ aago mẹ́rin òru la wà bí. Ẹ̀yà ara Canada. New York ni mà. Aago mẹ́rin àwọn ìyá ti dé. Aago mẹ́rin òru la wà, wọ́n kàn ní mẹ́rin. Mo ti gbé ẹ̀rọ tó bá jẹ́. Akọ́ta àárọ̀ mà. Ìbílẹ̀ ti bí, ó wá dé sí òun kí gbogbo lé. Westo wá bínú wọ́n tó rọ. Àbí wọ́n máa kí gbogbo lé náà. Ẹjọ́ máa Westo ọ̀kan láwọn. Ṣé mo lè bọ́ dẹ̀? Fi àná. Ṣé mo lè bọ́ dẹ̀?
fi àná mi sí. ṣé mo mọ́mí ṣé night lẹ́yìn ṣe ni ṣé night lẹ́yìn ṣe ni àwa wá resume morning shift ni o. mo ìwà ní orí ẹ̀ka èmi gan fi sùn mojí báyìí lẹ́nu ẹ̀ ni mo kàn bọ́ sẹ́nu ẹ̀ ní permission to fall out. kájẹ́kájẹ́ ká bẹ̀rẹ̀ sí àwọn bá wọn kó pàṣàkóso ó má dùn àlá permission abolish permission deny. God bless jẹ́ ìgbọ́ràn jàre God bless each and every one of us. ọlọ́wọ́ àti bàbá fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye ìṣe àdúpẹ́ ungranted permission. Westo go away ó dàárọ̀ jàre. Westo bye bye. We die here. Ìbọn lọ. Wọ́n ti lọ. Wà ní ẹ̀yìn àti tẹ́ bá pa fóònù sẹ̀ abẹ́ ti lọ ni. Kọ́fí ti dé. Kọ́fí don wake up. Kọ́fí dé. Ẹ gbọ́dọ̀ lọ o. Ẹ̀yin bo lẹ̀ sọ fún ìdáyìí. Nǹkan tí mo bá di sọ wá dá nìyẹn. Ẹ jẹ́ kó. Àwọn ìyá Jámánì. Ó yá kọ́fí ní sẹ́ẹ̀ àwọn eléyìí. What the motherfucking nigga, man? tó bá lè ẹjọ́ ẹ máa fún wọn ní nǹkan o. Oṣù mẹ́ta ló wà nílẹ̀ báyìí. Àwọn tí wọ́n bá pọ̀ jù lórí platform yìí ni máa kọ́kọ́ attend sí. We have UK, we have Canada, we have US. Ibo ni kí n kọ́kọ́ wá? Westo níbo ìgbà kọfẹ́ wá níbo ìgbà kọfẹ́ wá. Àwọn tó bá ti pọ̀ jù ni máa kọ́kọ́ lọ attend sí. Kíkà ní wọ́n ṣe tó yẹ tó welcome. Èwo ni owó tó ní ṣe báyìí torí ọ̀dọ̀ èwo ni owó tó ní gbogbo ilé ìbàdàn. What happened? Westo US kíkà ní bọ́fà fọ̀ bẹ́ẹ̀ ṣífì là ẹ́. Kó gbé epo sórí iná. Ó bẹ èṣù lọ́wọ́ ẹ̀. Ọmọ ọlọ́run bẹ èṣù lọ́wọ́ ẹ̀. tó pé bàtí kàrímọ́ rẹ̀ bọ̀ torí tiẹ̀ mo máa lọ bá aṣọ rẹ̀ èmi ni máa fún lágbẹ̀ẹ́. ọmọ ọlọ́run ni Westo. máa fún lágbẹ̀ẹ́ ẹ̀ tó kébi ni máa fún. anybody tí ò bá ti rẹ́ pẹ̀lú kàrímọ́ ẹ fi èmi àti àǹtí kàrímọ́ sílẹ̀ ẹ̀gbọ́n àtàbúrò Westo ẹgbẹ́ lẹ́gbọ̀n padà lẹ́yìn mọ́ ẹgbẹ́ lẹ́gbọ̀n padà lẹ́yìn mọ́ kí ló dé ẹgbẹ́ àtàbúrò nìyí o lè níbi yẹn sí. ọ̀tọ̀ ni wọ́n tí mo fẹ́ sọ o mo fẹ́ ní. ó yẹ sọ ẹ tètè sọ kó tó sá lọ. ológun àti ẹ̀mí àtàkùn omi ẹ̀gbá ló kọ́ pọ̀ ẹ̀kọ́ ìgbà sáàrin ẹ̀gbá rẹwà ẹ̀gbá méjì kì í jara wọn níyàn. Westo tí kò bá family ni. Mo ní ṣe relate Mesusu family ni. Ìpínlẹ̀ máa ń sọ báyìí fún mi. Àwọn kàrímọ̀ èsù. Àwọn Èsùsù family ni. Èyí ti tún dé o. Ẹ sọ lọ́wọ́ sẹ́múdọ̀. Ẹ máa rí àṣírí family àwọn kàrímọ̀ ń bẹ̀. Èyàn mi kún wà láàárọ̀. Pápá ni màá ká àwọn tí mo ń gbé sí. Àwọn tí mo ń gbé sókè láàárọ̀ yìí mi ò rò pápá tí máa ká wọn. Àyìn kẹ̀lẹ́ tó agbára yóò lè ká láàárọ̀ ẹ̀. Àwọn àgbà jẹ́ tó lọ kókó sí àgbọ̀n kó máa wòran wọn. Nítorí ẹ mọ̀ náà ni sódà tá lè sú mi máa lè sá lọ irọ́ gbogbo àkàrà. Ẹ̀mí ẹ̀ka ti tèmi máa jẹ kàrímọ́ ẹgbà tèmi ò aláwọ̀ kàrímọ́ kò bá wà rárá. Please. Yéti 70. Nítorí ẹ̀ mo fi wá sókè. Wọ́n tún lọ tún bá wà báyìí tó lọ. Yéti 70. Tí ẹ̀gbá tí yóò bá ti kàrímọ́ lọ, tí ẹ̀gbá tí kàrímọ́ bá ní bá wà, ẹ̀yà ní bá reject. Ọmọ ẹ̀gbọ́n ẹ kò gbọ́ mi náà ń pé ẹgbà méjì wọ́n kì í jara wọn níyàn. ẹgẹrẹ ayé níyàn o Westo. ẹgẹrẹ ayé níyàn o gidi. Westo ó pé kí ni ná
Sórí yẹn ti mama. Bari jet ló sọ fún ẹ. Bari jet. Èmi ò sí níbẹ̀ o. Bá wà la máa ń pera wa. Irọ́ wọn ní bá eléyìí ti reject ẹ̀yin odi lọ́gbà wa tó sí. Ìdílé yẹn ló ti wá rárá. Yes, I did. After the I report yesterday fún ta ló lè máa mi drag yesterday nínú. Ẹjẹ́ lọ report yesterday. Westo ó yẹ kẹ́yìn náà ti máa kọ fíìmù tí yín báyìí orúkọ wọn ló fẹ́ fún fíìmù tí yín báyìí. Ṣé ti ó ti lọ mú lára fámìlì ọba ó ti fún lẹ́sùn. Mo fẹ́ lọ mú orúkọ yesterday mi mo fẹ́ mú lọ bá Papariano kó bá mi drag. Wọ́n fi bèmí àti Papariano. Ó ní fi bèmí àti ẹ̀rí. Àbí kí n lọ fún God's protection tó bá mi. Nígbà tí Papariano ti ṣe fíìmù rí, ó mọ̀. Ó mọ̀ Papariano ti ṣe fíìmù rí. Yesterday ní wòtò ọjọ́ kan ló bá drag ní kí Papariano. Àbí kí n lọ fún Ìyábàdàn. Ó ní kí ló sọ? Ọ̀dọ̀ Ìyábàdàn ni máa mú lọ Ìyábàdàn sínú abẹ́sìn. Ó dà bẹ́ẹ̀. Gbogbo àwọn tó dárúkọ yẹn kò sí sílẹ̀ drag nínú gbogbo. Sọ́yìn tí Papariano ẹ̀ ní ò bá dùn bọ̀ àtijọ́ fúnra wa jẹ́ rí. Papariano tẹ́mi platform ẹgbẹ́ ògbà yẹn ti máa ń wọ platform ẹ̀ dáadáa. Ó wá di ọjọ́ tí mo jẹ̀jà sọ nǹkan Papariano fẹ́. Ó ní kí ló sọ? Ó ní there is a name here in this comment section. Yes, her name ẹ̀. That act is not real. It's a fake person. Mo ní ẹ̀wọ̀ wèrè. Ó ti kẹ́ lọ́ba wèrè. Anyway, Bùkẹ́ lọ́ba ajọ́ ní wèrè dàrú. Good morning, Auntie Confi, Tolani, Omo, Ile-Sanmi. What the motherfucking nigga, man? You're welcome. Westo. I know my job. Westo, stop swearing. That's not good. That's not funny. I didn't say what I'm fucking nigga. Yeah, my poor English, ni mo something. That's also rude. You don't swear at people. Westo born in UK. Àti Amẹ́ríkà ta ló sọ sí F-word ló jẹ́ kọ̀ọ̀kan fún yín. Àwọn ará Amẹ́ríkà máa ń fi F-word wọ́n fi máa ń ṣomi mu ní kò jọ wá lójú. F-word ló jẹ́ kọ̀ọ̀kan fún yín, H-word ló jẹ́ kọ̀ọ̀kan fún yín. Ibi UK ni ẹ má. Wọ́n ta ló sọ sí if you use that here, ọmọ àti ẹ mọ́lẹ̀ o. Year 70. Ẹ̀yẹ́ ká sọ fún ọ pé ẹ̀yin ará Amẹ́ríkà ẹ má fi ìwà àmọ́ jẹ àmọ́ nǹkan tẹ láìkì ẹ má pretend fún wa bí. Àwọn sì ní dáadáa náà kí ló dé? H-word lè like. Bọ̀ ẹ tẹ̀ wá dúró ìkọ́kàn òye mi o. Bọ̀ ìbọn ló ń lò l'Amẹ́ríkà, ọ̀bẹ ló ń lò ní UK. How come tí Karimo Amẹ́ríkà wá ń lo ọ̀bẹ àwọn ará UK? Kí ló ṣẹlẹ̀? Economic shock wáyé. Ó ní UK ní ọkọ̀ òun ti ń ra ṣẹ́ẹ̀tì. Pé UK ló ní best shirt. Mo mọ̀ dá gbogbo ẹ̀rú ni bóyá kí n pariwo sí wa létí kẹ́lì mọ̀ pé mi ìfẹ́ kí yẹ̀sà ní mẹ̀jẹ̀ má. UK lọ́kọ̀ òun ti ra ṣẹ́ẹ̀tì. Ẹ máa gbọ́ ẹdún náà kí ló ṣẹlẹ̀ ṣé yẹ̀sà ní mẹ́ fi Karimo lálàmọ́jú ni àbẹ́wò ló dé láàárọ̀ tí ò tẹ̀ lé mi báyìí. Kí lẹ́jọ́ pàmòjú? Kí yẹ̀sà ní mẹ́. Kí lẹ́jọ́ pàmòjú? Ìgbà tó ṣẹlẹ̀ ní báwo lẹ́sìn mọ́ni ní o. Ìgbà tó ṣiṣẹ́ tó mọ̀ pé ìwọ ló sọ pé Karimo àbúrò ẹ àbí kí ló kélé ọjọ́ pera yín. Mo ní ẹ̀dá méjì ni wá kò dára wa níyàn ni mo sọ àti ìdára wa. Tó sọ pé Karimo family member ẹ. Mo ní bá a wà làwa méjèèjì. Mo pé bá a wà ní wá. Mo ní ìdèrò. Combination of kádípé ìbọn ló yìí sí irú kọfí á ti fìbọn fìlà pínkì tó wà lórí kọfí á ti fìbọn ṣì dànù látòrí TikTok irú ìgò ojúbọdá láti á ti fìbọn gba apá ìgò ẹyọkọ á ti fìbọn gbà dànù irú ta ló tún buná. ṣé yọ̀bí ló bú Karimo àbí. ṣé yéèsì ṣé yọ̀bí àti Karimo lọ́tún ní ànádà yìí. Yọ̀mí ni a lè fọ bẹ́ẹ̀ fún níbi Yọ̀mí irú Yọ̀mí yẹn á lè fi bọ́ bá àjọsí díẹ̀ apapọ̀ ìdí ẹ̀ fi bọ́ bá àjọsí apapọ̀ ìdí ẹ̀. Yọ̀mí bu. Ẹni sùúrù nǹkan tí Yọ̀mí ṣe ni pé Yọ̀mí apply kìíní ni Yọ̀mí Yọ̀mí ò bu the music ló bu àwọn àrò mẹ́ta nìyẹn
àwọn àrò mẹ́ta tó ń wá sí CCTV nìyẹn àrò mẹ́ta tó ń wá sí CCTV. ẹ má bínú o the music kan náà the music platform Karimo ilé kejì. Yes, anime. Èèyàn kan send video music yẹn sí mi. Ẹni yẹn bàbá editor burúkú editor lẹ́nu. Ó gbé Karimo sí apá báyìí. Ó gbé music sí apá báyìí. But mo ṣàkọ́ ń gbé. Ẹni yẹn ó lè di tẹ̀lé mi pé tí Karimo bá sọ̀rọ̀ Apos music àsọ̀rọ̀ tó mọ́ ánsà fún nǹkan tí Karimo sọ. Karimo máa sọ̀rọ̀ tó mọ́ ánsà fún nǹkan tí music sọ. Kọ́fí lẹ́ni yẹn kọ́fí ló kọ́ ẹni yẹn níṣẹ́ kọ́fí ló kọ́ ẹni yẹn níṣẹ́. Lẹ́jọ́ ara wọn wá. Ìgbà tí mo notice pé mò ń rẹ́rìn ó wá fẹ́ fa ukùkù ní ẹgbẹ́ kùnrin báyìí. Ní ilé ìlọ pọ̀ sí problem torí. Wọ́n wá ní Westo ó jẹ́ play fún wa kakọ̀ rẹ́rìn àní analyse akọ̀mọ́ rẹ́rìn ní kakọ̀ rẹ́rìn. Ní ilé play torí ibì kan wà bẹ́ẹ̀ tó sọ pé wọ́n ní gbogbo èèyàn sọ̀rọ̀ akólòlò náà ní ṣe kìíní kan music is my god àmì. Ṣé gbígbọ́ èyí mọ̀ pé ìtọ́ máa ń sábọ́ di music lórí ni ìtọ́ máa ń sábọ́ lórí náà. Ẹni sùúrù o iye tí ọ̀rọ̀ Westo wáyé bímọ o onígbé fámìlì ẹ pé brọ́dà ẹ ṣebí Gàmbàrí pa Fúlàní ni kò sẹ́jọ́ nú ẹ̀ náà o fámìlì ẹ ló bú brọ́dà ẹ kí wá ní. Ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ sàdéhùn tó gbàgbé bọ́ọ̀rọ̀ mi ò mọ bí tó ti rẹ́ẹ̀dì sọ̀rọ̀ nílò 72G ní ilé 7 Unfortunately, ó ti wà deleted mi dẹ̀ mọ́ iCloud password mi so a máa ní ìdá ìtì kan tó máa bá wa. A máa ní ìdá ìtì kan. Wọ́n sọ pé the music like Baba Mohbad we don't care if the music like Baba Mohbad kò ní máa aláwọ̀ kan máa wá bú àwọn èèyàn lórí platform ẹ̀ àwọn tí kò ṣẹ́ àwọn tí wọ́n ṣẹ́. Orí ẹ wo bí kò ń ṣẹjọ́ brother mi the music ẹ̀ to understand ṣe ní ìgbà ní. Kò ló number 6 ẹ̀ ni. Okay, ẹ wòye èèyàn tó ti fún mi ní long rope tó ti fún mi long rope wípé okay Westo let's see what you can do and if I'm disappointed you won't be coming here. So I think it's not a big deal for music to give panelists, speakers long rope or to give a platform the same way I'm giving a lot of people platform. Ẹ wo ọ̀rọ̀ Bọ̀dábè. Káníkà àdọ́gbọ̀fì bọ̀dábè náà wọ́n á ti fọ́kàn bọ̀ wọ́n padà wá. Ó ti ẹ̀dá another family ẹ̀ ní Nàìjà ọbẹ̀ sọ̀rọ̀ wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀yẹn tó ń sọ yẹn àbí family ẹ̀ tó ń sọ yẹn wọ́n ní he doesn't have sense at all ní Nàìjà ló kọ̀ yẹn kọ́mẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ yes anime wọ́n sọ bẹ́ẹ̀. Who is Bọ̀dábè? Mi láìkẹ́ o kí ló dé lè máa wọnú ọmọ ìlú mi rí kẹ máa kàn wọlé jáde kí ló fà ṣẹ́yìn ọmọ Ìbàdàn tẹ́ ń sọ̀rọ̀ yìí náà ṣé ẹ dá ń bàdàn ni ṣé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní. ihò dá ọmọ ìlú ẹ sílẹ̀ la ṣe gbàbẹ̀ wọlé. o ti ṣe ayé orí Ìbàdàn ti fà ẹ́ lọ́rùn lẹ́yìn. ó ti gba ìfọ́tí reset ó yìí máa gba ẹ̀ kan sí ìfọ́tí reset ló gbà yẹn. Sori ìyẹn Westo sórí tó ṣẹlẹ̀ yẹn ìyàwó mi ò ṣe o sórí tó ṣẹlẹ̀ yẹn ló ń pè ní àjẹlé ẹláké o sá lọ sóko ibo ló ṣẹlẹ̀ yẹn ò tó. ìfọ́tí reset ló gbà. ọ̀fun ẹ̀ alẹ́ ẹbí rò pọ́wọ́ wa ò tó ẹ̀. wọ́n ti fún ẹ mọ́rọ̀ jẹ́ náà. pẹ̀lẹ́ fọwọ́ra ṣé wàá lọ fẹ́ ṣe. Mi lè sì fẹ́ sọ̀rọ̀ sí o bá mo ṣe lè sọ. Ní Nàìjà ní pé tó bá ń sọ̀rọ̀ ọmọ ìlú ẹ̀ pé ṣé ọmọ Enugu làwọn pé ṣe bí Ẹ̀gbá náà làwọn so what are you saying? What am mother papa ní kàbẹ́? Wọ́n parọ́ mọ́ yín ní Nàìjà wọ́n parọ́ mọ́ ní Nàìjà máa ń gbé kí ní Nàìjà tó sọ̀rọ̀ mọ́mí kan fi ó yá ẹgbẹ́ mi sí microphone ọ̀dọ̀ Oríyọmí lẹ́wà báyìí ó yá ẹgbẹ́ mi sí microphone táwọn ọmọ ta ló lọmọ. Ẹ wá sọ̀rọ̀ lọ mi lè sọ̀rọ̀ mi báyìí. Kò ń ṣe kà ibi tẹ̀wá ẹ̀kọ́ ṣẹ́ ńlá píópíó ni torí àwọn rúùmù kan tó bá ẹ̀kọ́ báyẹn ibi tá a ṣiṣẹ́ dé àti ọ̀rọ̀ náà nìyẹn. Ọ̀nà ò lè sọ̀rọ̀ bàbá mi tó lọ́wọ́ ẹ̀ ni.
The computer. Yes, Oya gbogbo ilé mo kéèyàn. Westo ṣé mo jọ Ibo lójú ẹ̀? Yọ́mọ jọ Ibo ni mi. Kì í sọ ìgbà tó bá wà lẹ́yìn náà. Ó bá wà lẹ́yìn. Yes, àní mi ọmọ olúwo ni mi. Àìrọ̀. Ẹgbàre bọ̀dá mi. Ọ̀dà kan fi ọmọ olúwo ni mi. Báwo máa ṣe mọ̀ pé gbà ní? Ìgbà sí mi. Westo. Ẹgbàre iṣẹ́ gbàre ìwọ̀n sọ lẹ́nu yẹn. Ẹgbẹ́ Èkó ló sọ. Ṣé ẹgbà ló sọ àbí ìgbà? Ṣé ẹgbàre ìwọ̀n sọ yẹn àbí ìgbà? Aráàlú mi rèé. Ẹgbà Èkó ló ń sọ. Abẹ́rẹ́ fìlà Westo mi ti Sàámú Alájọ. Ọmọ mi ò lè lọ kéèyàn wá kílèmù pé ìkòrò òun déédéé wá ra dẹ̀ mọ́. Yes, I did. In fact, ebúkọ ẹ̀mí. Yes, I did. Wá sọ̀rọ̀ àwọn ọmọ Ìbàdàn. Bá mi fún láìpẹ́ ìyàwó mi. Tó bá ti lẹ́nu pẹ́tẹ́. Wọ́n bàtà wọ́n lè jà. Bọ̀dá mi dín Naija. Ṣé fìlà Westo yóò jọ ti Sàámú Alájọ? Ẹ bá mi ẹ wo. Ó jọ ti ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Who slap me? Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n ló jọ? Who slap me? Kí ló dé tí mi lè sọ̀rọ̀ sáwọn Ìbàdàn mọ́ báyìí? Ó ṣe máa sọ̀rọ̀ sáwọn Ìbàdàn. Your wife is from there. Àwọn àna ẹ̀. Lọ́ba mi jẹ́ ti ìwà mọ̀ ẹ̀ nínú ìpín. Ẹbí tẹ̀ ní Ìbàdàn ló wà. Màdàmú lọ bẹ́ẹ̀ gbà ló dán wá. Exactly, kọ́ni kọ́ ṣe àròjọ ló fẹ́ lọ́yàwó ẹ̀. Ní kí màdàmú lọ bẹ́ẹ̀ gbà ló dán wá Westo. Westo. Tó bá sọ ilé yìí wọ́n máa lọ ṣe. Sọ fún wọn pé kọ́ bẹ́ẹ̀ bọ omi gbóná díẹ̀ tó bá ti wá bọ̀ kọ́ mú tààrin yẹn máa ti jiná dáadáa kọ́ bẹ́ẹ̀ mú wá. Iṣẹ́ ọmọgọ̀ nìyẹn. Ó yá sọ fún ọmọdé tó dúró látẹ̀gbẹ̀. Bọ́ọ̀ yẹn bú mi, ó bú mi. Ní Nàìjíríà gbé wa débẹ̀ jàre kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti bú yín ni? Ẹ̀yin náà ti jẹ pàṣán. Ó sọ fún òun àti Kàrímọ́ gang up against mi lórí platform ẹ̀jọ́ tà ń sọ yìí ni. Really? Ní Nàìjíríà wá búlì yìí. Ó fún kúkúrò bẹ́ẹ̀ ni. Joke apart, let me be sincere about the music. No, this one I'm serious o. Let me tell you something about the music. Music ní kankan, mo dẹ̀ like it. Tí music bá ń dì pẹ̀lú ẹ̀, tó o bá tẹ̀sí agẹrẹ, kò ní wo how far you have gone with him o. Kò ní sẹ́ǹsì ni, kò ní sẹ́ǹsì. Dábì sì pé rísì tó wà sí Kàrímọ́ ṣe close nìyẹn because system kan náà nìyẹn lọ́jọ́ ń lò yẹn. This is not a joke, o serious. The music ní fẹ́ situation tó máa sọ̀rọ̀ sí Ọlọ́run is your brother. Trust me, you can say anything you want to say to anybody. Music bó ṣe wà yẹn, tẹ́ ẹ bá dé platform rẹ̀ lọ́rùn, ṣé ní gbogbo ń tẹ́ ẹ sọ pé music ṣe fún yẹn. Music ò rántí mọ́. He wants to deal with you based on the current interaction and adventure. That is it. Bá ẹ bá jẹ́ kó rántí ló máa rántí o. That's who ìwọ ṣe máa ṣe bẹ́ẹ̀ Westo ìwọ ṣe máa ṣe bẹ́ẹ̀. Ìṣe wọ́n tó ṣe máa ṣe bẹ́ẹ̀ ó ṣe máa ṣe bẹ́ẹ̀ wáyé tí wọ́n ti ṣe bẹ́ẹ̀. Stop it. Èwo ni kó máa pàjá lọ́bọ̀ fún wa kó máa kí ni. Má jẹ́ kí kọfí jáde sí ẹ Westo. Ṣọ́mọ̀ pé kọfí bí sì tẹ́lẹ̀. Mo fẹ́ gbàgbé síta kan sí gan. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń gbénu yín náà? Èmi fúnra ara mi fẹ́ jáde fún yín. Ẹ jẹ́ lọ sí second platform mi kí n máa fi yẹn drag yín lọ. Bọ̀ èmi fẹ́ bèrè nǹkan kan Westo. Ẹ má bínú o, n bá kó gbogbo yín pọ̀, ẹ pardon mi o. Ìgbà orí kan ló mú ni búgbẹ orí o. Ẹ jọ ẹ̀yin òsì tí ẹ bá bóyá nísìnyí bóyá irú láìpẹ́ nísìnyí. Thank you ọ̀pẹ wà ń bí tí yes and bá ti tọ́ mo ní question kan fún ọlọ́run bóyá yes and má gbàgbé o. So now ẹ̀yin òsì ẹ̀ irú ìtẹ̀ ṣe tàbá ṣe bíbà yín sùn bóyá mistake kan wáyé
ipe bóyá host kan feel offended tí ó sì ń bí ṣé kí máa ń ṣe ìyẹn pé kẹ get number ẹni yẹn kẹ kí ẹni yẹn pé àìló lágbájá àǹkọ́kọ́ dẹ̀ ṣẹlẹ̀ lórí platform ẹni ò like ó dẹ̀ bí mi o bóyá kẹni ọ ní the last time o nǹkọ́kọ́ dẹ̀ ṣẹlẹ̀ o ẹni yẹn feel offended lágbájá má bínú akọ̀ ń ṣeré ni o ṣé kì í ṣe bẹ́ẹ̀ ni àfi kẹ́ máa tọ kámẹ́rà fúnra yín tẹ́ bá ti lè ẹni fọkàn báyìí pew. That is a very, very good check in the bed. That is a very, very good question. To be candid, bá a ṣe ń ṣe níbì kan. Yes, Anime. Example. You understand? Example. No. Okay. Kò ní the example. Ó fi ẹ má jẹ́ kí n give example. Ó yẹ kẹ́ mọ̀ pẹ́rù ọ̀rọ̀ kì í bá ẹbí. But nǹkan tí mo ti ń rí ni. The answer to that question is that bá a ṣe ń ṣe níbì kan ìwọ̀n kálukú ló ní style ní presentation tiwa a dẹ̀ ní approach tàbí ń gbé like tàbí ń ṣe show anyone tó bá deserve not even tó bá deserve anyone tó bá ṣe nǹkan tí kò tọ́ truly ó depend lórí bàbá ṣe súnmọ́ra wá sí. I know those I can call. And I know at what point can I call them or like that I can call them. You understand? But bóyá ó wá ti jẹ́ priority that it has to be. Mi lè sọ o, èmi ò rírú ẹ̀ o. But mo máa ń ṣe nígbà kan. Mo máa ń ṣe nígbà kan. Though èmi ò rí irú ẹ̀ lọ́dọ̀ tèmi like someone calling me Westo dey ṣe báyìí. Maybe ìgbà kan rí ó ti ṣẹlẹ̀ láàrin èmi àti host kan dáadáa tá a máa ń pera wa sákèsì báyìí but ó ti stop. Mo dẹ̀ máa ń ṣe náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan dì sí i. Irú àná mo ṣe pé bọ̀dá láti lórí fóònù náà nígbà tó ń ṣe show lọ́wọ́. Mo observe kan báyìí àwọn dẹ̀ ní okay no problem ó ṣe àbúrò mi. You understand? Máa ń ṣe music náà mo ti pè rí pé báyìí. Ó tẹ̀ yẹ ká ti sọ̀rọ̀ gan but mo rí pé ńgbà tí gbàgbó sí ẹ pọ̀ tí mo dẹ̀ rí pé everybody ti take a decision wọn ó máa difficult kó má dà pé ó fẹ́ máa recruit. I avoided it because by the time tó bá dẹ̀ ọ̀rẹ́ nǹkan báyìí ṣẹlẹ̀ ẹnìkan báyìí wá sí platform ó ṣe báyìí pé tó aláwẹ̀ á dà pé mo fẹ́ instigate against ẹni yẹn á dẹ̀ mọ̀rọ̀ gbọ́jura wa lọ but whether we like it or not bá ṣe rí the music yàtọ̀ but for me I just see that kò sí bó ṣe lè like ẹ̀ tó bá rí ẹ wípé òun ò gba tiẹ̀ mọ́ music ò tẹ̀ á jáde fún ẹ. Tó bá dẹ̀ rí pé o ti padà dé o fẹ́ ṣe normal music ò tẹ̀. That means that he cannot accommodate. Kò lè báyọ̀ he cannot accommodate. And téèyàn bá reciprocate when somebody reciprocates it, so what do you call that? When somebody reciprocates it, what do you call that? It's a confusion. Unlike me, I've never done anything to the music. I've never done anything to him. Tó bẹ̀rẹ̀ sí ní bú mi tó ń ṣépè fún ìyá ẹ̀. Tó ń ṣépè fún ìyá ẹ̀. Tó ti ní fún ìyá ẹ̀. No, it is personal. See, ẹ wo there are some English that man misuse. Ẹ má sọ pé ẹ má take it personal. I'm talking about my personal self. So why won't I take it personal? Sure, you understand? So it is better you tell him the truth. If you happen to be somebody that tells him the right thing, please tell him the truth. And he has been cursing his mother, doing everything. I've never reciprocated. And Shetimba reciprocating, they will say, Ikpe mo bere. No, what do you call that? Kò ń ṣò nìkan àwọn èèyàn máa sọ pé kíní kan trigger kíní no show ẹni ẹnìkan ní nǹkan lè trigger no. Sísá kan fi ẹ má bínú calm down ẹ má bínú ìyá wa náà ní gbogbo ẹ̀yin obìnrin tẹ̀wọ̀n bí ìyá wa ní adẹ̀sọ̀rọ̀ ìyá ńláńlá aláwọ̀ ìyá mídìlì adẹ̀ láwọn ìyá kò sí ìyá kéékèèké o. Ó ní àwọn ìyá ọ̀sọ́rọ́ ọ̀pọ̀lọpọ̀ aláwọn ìyá gidigba bọ̀ kò sí ìyá kéékèèké sísá kan fi ẹ má rí àwọn kò sí ìyá kéékèèké kò sí ìyá kéékèèké. Irú àwa yìí kọ́ ìyá kí làwa ìyá mínímì. Westo ti gbọ́ pa. Ìyá bíntín lẹ́yìn ìyá bíntín. Ìyá bíntín.
ẹ fẹ́ kí n lọ sọ pé ìyá bíntín wà káwọn tí wọ́n lọ rò pé àwọn ni mò ń bá wí kán lọ gbọ́ṣẹ́ mi wò ẹ fi mí lẹ̀ o kò sí ìyá bíntín o kò sí ìyá kéékèèké o ìyá gidigba ẹ mọ táwọn Ìgbò máa ń pè ní agidigba ìyá ẹ̀rìmọ̀ agidigba o agidigba àwọn ìyá gidigba àwọn ìyá gidigba ló wà níbí. Fi question mi lélẹ̀ ìdáre màmí kí ló dé tẹ̀yin obìnrin tẹ jẹ́ òsì tẹ láti kẹ máa lo kitchen ni ẹ ti máa ń ṣe show kí ló ṣẹlẹ̀ ó pọ̀ gan. naturally wọ́n ti sọ pé kitchen lọ́fíìsì obìnrin torí ẹ̀ nǹkan tó ń prove fún wa nìyẹn. àjìnà sí kitchen a lè dúró sí ìdárúmọ̀ ká dúró sí bóyá yàrá sí kọ́ mo máa ké I want banana, I want this, I want that. Tó bá ibi tó bá jókòó sí ibẹ̀ wá ti náwó mú banana, ibẹ̀ wá ti náwó mú cookie, ibẹ̀ wá ti náwó mélòó. Best answer. So which week bẹ́yìn lẹ kọ́ káàdì mọ́ iṣẹ́ nìyẹn, ẹ̀yin lẹ sọ location tó wà máa lọ. Èmi kọ́ ó máa ń kà. Anti-justice lẹ́yìn náà. Ẹ jẹ́ kí n lajà sódà ìjà ọ̀bẹ máa bí kó. Kí di Naija máa lọ bá nǹkan jẹ́ fún mi bí ẹjẹ́ ńlájà di Naija you have mentioned one person Sister Bukky náà kitchen ló ń lò Yèyé Kudi kitchen. Mo sọ òun náà ni mo sọ pé àwọn tó fún èṣù wọ bàtà lọ́rẹ́ntéṣọ̀n nìyẹn pé má wọrí jẹ́ ká máa lọ ṣiṣẹ́ one kitchen àwọn náà fún lọ́rẹ́ntéṣọ̀n náà. Di Naija kí ló ṣẹlẹ̀ gangan last one ni after this I will mute you so. Kí gbogbo obìnrin lọ máa tí obìnrin bá ń ṣe tó. Kí ni ìjà sọ pé ìṣòro ọ̀bàtà? Kí ló ṣẹlẹ̀? Kọ́ máa pé ṣé fún Prevention Center. It's not to disturb the other family members. That's my opinion. Westo next to máa jẹ gbà lọ́wọ́ Kàrímọ́ ó máa ṣe completion to disturb other family members. Ìgbà tí Naija ń bu lórí iṣẹ́ not to disturb other family members. No, of course now. Ta ló sọ pé mò ń búyàn sí? Finance kẹ̀ ló sọ ọdún Naija. Finance kẹ̀ lè mí ò bú ẹjọ́ nítorí Ọlọ́run. Àgbẹ̀ ilé máa jẹ gbà láàárọ̀ yìí lọ́wọ́ Kàrímọ́ o. Ẹ máa retí o. She's coming for you people. Mi ò bú ẹ̀ṣánú ajé o. Ẹ̀ṣánú ajé o. Má jẹ́ kó fi ìpè tí ń gọ̀. Ọmọ kékeré ni Kàrímọ́. Ẹ má jẹ́ kó fi ìpè tí ń gọ̀ dùn ní Kàrímọ́. Exactly. Ọdẹ ló máa gbé ọ̀gá ló ń jẹba. Who is she? Òun náà wá kéré gáàsì. Let me just say something. Ẹni yẹn ń ṣe yẹ̀yẹ́ ẹni yẹn kàn ń ṣiṣẹ́ ó ti rẹ̀ ni o. No. Of course, I know. I will not even allow anybody to distract on my platform. It will not happen. Ọmọ tó bá ti já ìyá ẹ̀sìnwó wò níta tó bá sọ̀rọ̀ sẹ́mi kò lè múùfù mi. Kílẹ̀ yìí náà tún sọ báyìí ní sẹ́ à ń pa náà kan ẹ tún wú kan kí ló ṣẹlẹ̀ gangan. Mọ̀mí yé ti kò mọ́mọ́ jáyà sí òun gbà yẹn. Kò mọ́mọ́. Ẹ̀dọ́nà ṣé ẹ̀jẹ̀ ló ta ní lọ́pọlọ. Kò mọ́ pàdé lélẹ́yìn. Ìgbà ẹni Westo kan fíìmù wọn lọ́wọ́. Don't feel. I was only joking, no. I didn't take it personal with anybody. I was only cracking jokes with them. Yeah, we know. Èmi kàn sọ pé tẹ bá ti ń sọ̀rọ̀ nǹkan bẹ́yìn tó bá ti ń gbọ́. I understood you. I know. Ẹjọ́ Abigail Pọ̀sọ́lá ní comment section kò yé mi nǹkan tó kọ yìí. Ṣé Kraimọ́ ló kọ ni àbí Kẹ̀rímọ́ àbí Kraimọ́? Mímọ́ ni Yes, I name it. You are muted for now in Jesus' name. Yes, I name it. Ako bọ̀wọ̀ bọ̀yọ̀ ni. Amen. Ipò tún ní Kraimọ́ Kẹ̀rí àbí kí ló yí àníní ọmọ ẹ̀? Apábọ̀ Káyẹ̀sì àníní ọmọ báyìí. Is the spelling in Spanish? Kraimọ́. See, typographical error ni Westo ní sùúrù kò bá máa bẹ̀rù jù yẹn lọ kó máa bẹ̀rù pé kó máa ní Westo Adéjùmọ̀ come here ò bá bẹ̀rù jù yẹn ló sì máa wọ ẹ á wọ ẹ tó bá wọ ẹ máa tún fẹnu sí
Kí January. Kí January tó ẹ̀ ló máa wọ́ Westo. I will drag you. Awọ Panama orí ẹ̀ àjábọ̀. There is one thing here, understand? Mr. Kofi, there is one thing there, understand? And there is one thing there, understand? It is not about Karimo, it is not about anybody, it is about my platform. I'm just trying to sanitize it. It has not, Ìgbà sọ̀rọ̀ music kí ni mo sọ, Ìgbà sọ̀rọ̀ Karimo kí ni mo wí, Ìgbà sọ̀rọ̀ even Baba Mohbad. What did I say? I won't allow anyone to be dragged. We can hear our opinion, we can discuss issue, we can make reference, we can connect dots, we can one man pè náà ní antecedent. Sorry, network it is allow. Is network kò sí ìkíní kan tó máa kò sí kú tó máa kàn ẹ máa gbọ́ náà sísá Kofi kò sí kú tó máa pàgbà tí ò ní sí pákálapoko lórí ẹ̀gbẹ́ àgbáwo ni wọ́n ṣe sọ Yorùbá. Rárá kì í ṣe bẹ́ẹ̀. Pákálapoko lórí ẹ̀ náà máa ń bẹ̀ ẹ̀ tọ́nà sáà. Wà á ní kò sí kú tó máa pa Westo táàdì bá Panama yìí ń bẹ̀. Kò dẹ̀ síbẹ̀ ṣe máa tí fìlà lórí ẹ̀ tẹ́ ẹ̀ ní rí kòsàkòsà ẹ̀ tọ́nà sáà. It's not even an issue. It's about, people going about to say, ariwo ní bí ìyẹn máa kún bẹ́ẹ̀ bàbá ẹ̀ máa ṣubú bẹ́ẹ̀ mọ́tò máa gbẹ́ bẹ́ẹ̀ ìdíkọ́ ṣé ká tẹ̀ ní one platform tó tẹ̀ máa wà in order. So I'm just trying to avoid fracas. I'm trying not to allow anybody to be subjected to dragging on my platform. We can laugh, we can whine, Wọ́n máa ń bú èmi náà ní other platform, Temi platform and the rest, It's recently that I didn't even hear my name except they want to just make reference and say bit of it and, Babadano ló tún fi mí ṣe sticker lẹ́nujọ́ mẹ́ta tó ṣàṣọ Westo, can I ask you a question? Can I ask you a question, Westo? Something that can move them. Because I know you're a journalist. Something that can move them. Because you are a journalist, I want to ask you a question. So the journalist, ethical, gbogbo ẹ̀yin dictionary, isn't it? Can you give the definition of fracas and definition of someone trying to play antecedent? Antecedent, is it fracas? Can you give me? Because I don't understand. When people say some people are doing fracas and some people are fighting. Can you I'm with you. You can go ahead. Because when someone like me, whenever I play the antecedent that related to Mohbad video, voice notes, is it a fracas? That is not a fracas. That is remember. Yes, go ahead. Hello, sorry, I'm on the show. I will respond to your message when I'm done. Thank you. Okay, now this is it. I've always been saying it that I don't want fracas, and it is glaring why I say that. And like you have just asked me, what do I mean by fracas? It's glaring. It is just, normally, like unnecessary, attack, group of people coming for someone, trying to nail the person and so on and of course, like subjecting someone to ridicule, dragging, just like stalking someone alongside people of your like-mind, alongside people of your set or calibers, as people may call it. That can easily be interpreted as, the meaning of fracas, what fracas means. I don't want to be part of, people, like gathering people of like minds together to now descend on someone, causing quarrel, like having all this unnecessary bro fight and so on. That is what I'm trying to say. Now, when you are now making a submission, explanation, referencing someone's attitude,
comment, opinion, or what someone has said in the past, that is not fracas. That is not in any way dragging. That is you trying to say, this happened, that happened, so person said this, said that. It's just making a reference, pointing to, connecting your statement or argument to a particular thing. It's not fracas. Unfortunately, it is different from when someone now begins to, gather people of like minds together, descending on a particular person. That is a pure fracas, and that is what I'm saying, and that is what I'm trying to avoid. So, because you ask me what I understand by fracas, I think I've been able to explain it. So, if you are saying last year, October, around so time, we heard that this and that, Mohbad this, even Karimo said this on a platform, I'm quoting Karimo and so on. That is not fracas. People can go to other platforms to quote me. On Westo's platform, at so time, Prime Boy said, Spenny said, even Westo make a comment then, and now Westo is now coming to see another thing. We need to ask Westo where he belongs, what he's trying to say. That is not fracas. That is just trying to get a clarification. Because I said something before. Westo will go get better topic. It's another thing today. Or it may be the same thing before, the same thing today. And you are making reference to say Westo's West has not changed or Westo's West is changing. Whichever way you are putting it, it's not fracas, it's not even dragging. It's about you trying to balance things to know or you get a clarification. But unfortunately, you see our people, they have now crowned someone, idealized someone like a demigod, that the whole person is the only one that has the, do I call it power or autonomy? If you now call that person name back, they will call it, why even here on the platform, they're like, why mentioning that name? Why can't a name be mentioned? Mentioning someone's name should not be anything, should not be an issue. But I'm trying to understand that is it now on this justice for Mohbad that is only, let me even put it this way. Some people are trying to tell us that Karimo is the only person that has the right to call anybody's name and do anything with whatever name or whosoever he wants to talk about. The moment someone is trying to talk about the same Karimo, it's not even Karimo that is the issue or the problem. They are the people that believe that Karimo is one of us, anywhere he goes, anything, blah, blah, blah. They want to go to... Why are you mentioning her name? And before you know it... Wait. The moment they mention her name, even before Karimo... Wait, now let me land. The moment they mention Karimo's name, even before Karimo will react, you will see them saying, you are dragging her. Why are you mentioning her name? And before you know it, Karimo will not even wait for anything, will not even wait to find out the next. Karimo come back to say, and the person is, the next thing everywhere scattered. I don't know how those people behind those things, doing those things, I don't know how they reason. And if Karimo should now start calling people names, dragging people, they will not even be there to say, Karimo, hold on, no, don't go that way, don't do this. They will be the one saying, well done, Funje, never to estimate, they see background, Westo, me, I don't understand you this morning. What top people you put for background? You know. Lẹ́yìn ìgbà tó bá kà ó máa yá wòlé. Nǹkan tí ẹ̀rọ ìdìbò àgbọ̀ fún mi lọ́jọ́ kìíní àná. Because wọ́n gún ọmọ yẹn, wọ́n gún lẹ́gbẹ̀ẹ́ ni, wọ́n gún lọ́rùn, wọ́n gún lẹ́gbẹ̀ẹ́, wọ́n gún pa ni. Ó bleed to death. Mọ́mì. Ẹ ṣe mọ̀ yín sókè bẹ́ẹ̀ ṣe mọ̀ yín lẹ̀, àṣírí yín ò ní bò. Justice for Mohbad and justice we shall get. Lágbára Ọlọ́run, Ọlọ́run á wọlá ìkúnlẹ̀ àbíamọ ọkùnrin, á wọlá àbíamọ ayé obìnrin, á wọlá ariwo, á wọlá ẹkún, á wọlá ìdùnmójú, á wọlá wàhálà,
láti ọdún kan tó oṣù mẹ́rin ẹkún abiyamọ ayé ẹkún abiyamọ ọ̀run á jẹ́ kí Mohbad kó rí ìdájọ́ òdodo gbogbo àwọn ẹ̀yin tọ́lọ́ ń gba ayé lé lọ́wọ́ gbogbo ẹ̀yin ọlọ́pàá gbogbo ẹ̀yin tẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí ìdájọ́ òdodo la fẹ́ lórí ọ̀rọ̀ Mohbad o ìdájọ́ òdodo la fẹ́ o ẹ fún wa ní ìdájọ́ òdodo kẹ́ bá wa ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ torí kẹ́yìn náà wọ́n bá rí ìbínú Ọlọ́run o ìdájọ́ òdodo ní kẹ́ fún wa kẹ́ ṣàánú kúnlẹ̀ abiyamọ justice for Mohbad. Thank you everyone. Comment section tó àgbàlagbà bí a pa ló Friday Friday sọ́yàyè bá ń lẹ́sìn máa ń gbàjọ ẹ̀ bẹ́ẹ̀ wà á tán lẹ́nu ṣe máa wá sípò ó wà ní ṣọ́ọ̀bù gbàjọ láìkí sọ́dọ̀tún àwọn èèyàn gbàjọ ẹ̀jẹ̀ wà á tán lẹ́nu. Adam, are you put it on? Mr. Kayode, Mustafa Ayede. Music go on to share go. Mr. Kayode, Mustafa Ayede, right? Mustafa Ayede ti wà lára yìí. Ṣé ó ti wà lára yìí? Bàbá nìyẹn tó wá lé o. Tó wá lè sà. Ẹ láìkì Mustafa Ayede kù, ẹ láìkì wọn. Mr. Kayode. Ibi tí adè ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, òun náà ni orí ọ̀rọ̀ àdúrà. Demola ó fi fóònù mẹ́sẹ́jì Mr. Yomi Fabiyi ọ̀kan tí ètò ní pé irọ́ ni kò tiẹ̀ mẹ́sẹ́jì wọn ọ̀kan ládùúrà kọ́ àdúrà ò ní fóònù àwọn kan ládùúrà ò lè ta fóònù ọ̀kan wá fẹ́ parí gbogbo ọ̀rọ̀ náà bá ní bàbá Mohbad ò wà justice wọ́n náà ń tàn wá ní. Mo ní kí ló dé tẹ̀ fi ní wọn wà justice wọ́n ní ṣé tí wọ́n bá ń wá justice ni ṣé bàbá Mohbad ò ní lọ sí police station ibi tí wọ́n ti mú ọmọ tó ń fi fóònù tó fi ń chaati Yomi Fabiyi ebo yẹn kan ti lọ bẹ̀ kí bàbá Mohbad ó ti lọ dìlé yín lọ́rùn bàbá Mohbad ẹgbẹ́ àkọ́kọ́ mú látòrí ọmọ tí wọ́n ní wọ́n arrest Demola tí wọ́n pè ní family Wùmí yẹn kí ni nǹkan tó dé gan tí kò ṣe wù yín kẹ́ ẹ lọ yọjú sí ọmọ náà ní police. Ẹ ṣe ní àkọ́kọ́ ọmọ ẹni ká fi fún ẹkùn pàjẹ́. Ọmọ mi wà ní àgọ́ àwọn ọlọ́pàá. Ṣé ẹ gbọ́ mi sà? Bẹ́ẹ̀ni, àgbọ̀n sà. So ìyẹn ló kọ́kọ́ ń lọ àti pé justice tá à ń wá. Tọ́kùnrin bá rédò, tóbìnrin pa, kéjò má ti lọ ní. Kó má ti lọ ní. Ẹnikẹ́ni lọ tó ń lè dò. So ìyẹn ni mo rò pọ̀, ó di police station. Kò síbi tí mi ò fọ́ mu wá káàkiri mo lọ pàǹtí torí bẹ́ẹ̀ ní kéèsì Mohbad wà bẹ́ẹ̀tì pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run àti Yomi Fabiyi ó wá pè wá níbẹ̀ ló wà sẹ́yìn tòótọ́ ibi ìlàwọ̀ látàrọ̀ tá a ti ń wà ó ní wà bẹ̀ ok àdúró díẹ̀ ló bá yọjú sí mi. Yomi Fabiyi wá bá yín bẹ̀. Bẹ́ẹ̀ ni ok tún lọ́mú mi dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tó wà yìí káàdì
kéèsì yẹn so gbàgbọ́dẹ̀ ní ká bá mi mú ẹni tó wà ní kọ́sítọ́ọ̀dì wọn jáde kó wá sọ pé kò sí àdúrà ń bí pé àdúrà gan ni ó fi ọlọ́pàá mú ẹni tó wà ní àtìmọ́lé wọn. ìyá àyíndé bẹ́ẹ̀ ni àyíndé tí gbogbo èèyàn mọ̀ sí Dàmọ́lá ẹ tí kẹ́ mọ ọmọkùnrin náà bẹ́ẹ̀ ni ó máa ń sọ̀rọ̀ lórí púpọ̀ tó báyìí ó ń polówó irun láìpẹ́ gan gbogbo irun tó gbé sórí orin so ìkan nínú àwọn tó bá Mohbad ṣiṣẹ́ ni àjọmọ ẹ máa dọ́kọ̀ sí ẹ̀ máa lè bàbá tí ó lè bàbá. sá àgbọ̀nsà tẹ́lọ̀ lè mí mọ̀ sí so ó dẹ̀ ń bá Mohbad ṣiṣẹ́ ọjọ́ ń wọlé ọjọ́ ń wọ̀dé ọmọ tí Mohbad ránṣẹ́ ni so wọ́n mú jáde ó dàgbà pọ̀ mọ́ mi so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe wà sensitive tó torí pé mo fẹ́ lọ mọ́ ikú tó pa Mohbad ọ̀gá ọlọ́pàá yẹn ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní eléyìí o ó yàtọ̀ síra wọn ọ̀pọ̀ làwọn tó wà dínkù o àwọn eléyìí tó pè ní bíi òjò àfọwọ́rá ẹlẹ́dìn ló ń dá sọ̀rọ̀ ní àwọn mú àwọn eléyìí fún un tó yàtọ̀ ìtálì ká má fi kọ́ra wọn. ó kì í ó jí fóònù ẹgbẹ́ tó kọ̀ jí fóònù ẹ̀ ṣé kí wọ́n náà ta fóònù tàbí kò jí fóònù tí ó fi mú irú statement yẹn jáde ní wípé ó ra fóònù wọ́n ta fóònù fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ àdúrà ta fóònù fún òun ti ra fóònù ṣùgbọ́n àdúrà torí pé ó gàn díẹ̀ kò ipad gbogbo ẹ̀ tiktok account gbogbo ẹ̀ ló filẹ̀ sórí àkáǹtì yẹn ó gàn díẹ̀ àti ọ̀rọ̀ pé èèyàn tẹ̀ fẹ́ àwọn tó mú kó ta o ṣùgbọ́n ó wá fẹ́ tà gbogbo àwọn tí ọ̀rẹ́ tó tàbí ìjọba ní dádìbò bẹ́ẹ̀ ni ó fi ilẹ̀ síbẹ̀ so tí ẹni bá wá ń sọ̀rọ̀ wọ́n ti rí i pé àdúrà ló sọ̀rọ̀ so ìyẹn ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó mú àdúrà dání torí àdúrà kan náà sọ pé ó mú wá sí ibi tí wọ́n fi sí so èmi kò fẹ́ kẹ́ ẹ sọ púpọ̀ ṣé ẹ mọ rísì tí ìfiṣẹ́ sọ kí mi ò ṣe fẹ́ kẹ́ ẹ sọ púpọ̀ ni wípé a gbọ́ wípé wọ́n ní ọmọkùnrin yẹn ti sẹ́ndì fídíò díẹ̀ sí Yomi Fabiyi. èmi náà gbọ́ bẹ́ẹ̀ èmi ò tí ì rí iṣẹ́ wọn tẹ̀mí bá rí èmi máa jẹ́ kí ẹ̀yin mọ̀ ìgbà orí nǹkan báyìí. torípa tí wàá gbọ́ yẹn torí ẹ̀ bó ṣe fẹ́ kó jẹ́ pé ká má ti sọ kankan kọ́mọ̀ bá a. Kọlu sọ̀rọ̀ o. Gbogbo àgbáyé ó ti gba iṣẹ́ ìṣe lọ́wọ́ mi. Tí wọ́n jẹ́ wá sókè x from Safari so ẹ̀ máa lè ṣe opinion. Ìfẹ́ ọmọ ètò mi nínú yín. Tí ẹ̀yin tẹ wà ní diaspora tẹ wà out of the country bá lè máa pariwo ìjọ tí mo tún sọ̀rọ̀ lórí TikTok lẹ́nu ọjọ́ mẹ́ta yìí obìnrin kan tún play voice Mohbad. Ẹgbẹ́ ẹ̀gbọ́n mi ó lè àfẹ́tì àwọn kọ̀ọ̀kan tó bá lè máa àfẹ́tì àwọn aráàta mélòó bàbá ẹ̀. So tó bá pẹ́ mi ò fẹ́ justice àwọn yẹn kàn ń wá ọ̀rọ̀ láti wá content bí kí bàbá sọ̀rọ̀ tí Yorùbá tẹ̀ lọ́rọ̀ gidi ló fẹ́ sọ ọmọ àwọn òun níran náà ni torí ọ̀rọ̀ tí mo sọ lọ́nà ẹlẹ́lẹ̀ kan tuntun kọ̀wé mọ́ mi ohun tí yóò jẹ́ bẹ́ẹ̀ tó ní orí bẹ́ẹ̀ wọ́n ní mo sọ̀rọ̀ nípa bàbá débi ẹ̀ gbọ́. Ṣé mo dárúkọ ẹ̀yìn? Lọ́sọ̀rọ̀ nípa àlè ló pa Mohbad. Ṣé mo dárúkọ? Ìbọ̀dì tánà lè àbálẹ̀ tí wá sọ́dọ̀ yín ni sà. Ó bóyá lè máa yọjú lọ́la. Ohun tí mi ò sọ lọ́sọ̀ pé mo sọ̀rọ̀ àlè tí mò ń wá irú àlè yẹn gan-an ṣé máa gbé ó yẹ kí ọ̀. Àlè ló pa Mohbad yẹn. Ṣé bí
dáko fún wa pé ẹni báyìí o. Mo tó ń pọ̀ pé ẹni báyìí èmi náà ti gbé mi lọ sọ́wọ́ àgbẹ̀ ọjọ́ sí i. Wọ́n tún ṣe yẹn sí wọ́n tún fún mi ní petition tí wọ́n ní kí n lọ sọ $1 billion. Mi ò rí $1 billion rí ẹgbàá mi. Nígbà tí o yé mi láti Mohbad o. Ṣé pé ẹnìkan ní kí ẹ lọ sọ $1 billion? Wọ́n petition mi wọ́n ní kí n sọ $1 billion. Owó tí mi ò rí rí. Ṣé ẹ tajà fúnra yín ni? Ṣé ó ní kẹta ìta fúnra yín ni? Ẹ jọ ẹni náà ló yà mí lẹ́nu. $1 billion. Èèyàn fi máa. Àti ọmọ mi kú tó ní kí n má sọ̀rọ̀ mọ́. Wọ́n fi máa yín ṣe. Ọmọ mi kú wọ́n ní kí n má tàná mọ́. Wọ́n kàn fẹ́ pa mí lẹ́nu mọ́. Ṣé rí àwọn tẹ̀ ń sọ yìí? Èmi mọ̀ pé àwọn tó náìsì ni wọ́n. Wọ́n kàn fẹ́ báyìí ṣe é pé wọ́n fẹ́ rẹ́rìn-ín ni. $1 billion. Wọ́n fẹ́ rẹ́rìn-ín ni. Tí mo tó jọ rí. Ẹ tí ò sí kápẹ́ntà gùn tó jọ rí. Báńkì mẹ́nìjà gùn tó jọ rí. Ṣé ọdún ṣe rí yẹn? $1 billion. Dáàbì mo bá ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Èmi mọ àwọn ẹnikẹ́ni tó bá fún yín níwèé yẹn, wọ́n fẹ́ pa yín lẹ́rìn ọdún rẹ̀, wọ́n fẹ́ kẹ́ rẹ́rìn. Ṣé ìgbà míì wà téèyàn bá láìkì bí eyín ẹlòmíì ṣe rí? Ẹ̀dẹ̀ ní pọ́nítọ̀ ọ̀hún ì máa ń fajúro, ì máa ń fúránkì, ẹ̀dẹ̀ fẹ́ kó rẹ́rìn. Ẹ wàá ju nǹkan kan tó lè mú rẹ́rìn, ẹ wàá rí gbogbo eyín ẹ̀. Àdìgbò ya jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn, wọ́n fi bá ń ṣe ni. So now, mo mọ̀ pé gbogbo àwọn èèyàn ti gbọ́ tẹ́ ẹ bá wa sọ́ọ̀sìn wípé ẹ ti pàpà lọ sí police station abolongo àbí kíní kan rí dògbòdògbò rògbò. Ìkẹjà ni mo lọ. Ok, ṣé Ìkẹjà náà mú sí ni? Wọ́n gbé láti ibìkan sí ibìkan. Ok. Ó pèsè ẹ ti di pé ṣé ò bá jẹ́ wọ́n bí wọ́n gbé dé bí. Ibi tí wọ́n dẹ̀ gbé dé yìí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn tí mo bá sọ̀rọ̀ yẹn. Wọ́n ṣèlérí láti ṣe gudugudu méje ọ̀pọ̀lọpọ̀ yàyà. So àwọn ní ká má pa kéèsì jẹ́ ibi tí a bá ti ń rojọ́ tí ò ṣé pé tí mo bá ẹ̀bẹ̀ tí mo bá wá bẹ̀ yín ni pé ibi tọ́rọ̀ dé dúró yìí ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ yín lẹ́dọ̀ ó lè ṣe pàtàkì ẹ̀yin lẹ lọ sí police station yẹn ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ nǹkan fẹ́ gbọ́ ṣé ọ̀gá yìí lẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá ti police station Ìkẹjà yẹn sìn pé ẹ dúpẹ́ pé wọ́n ṣe dáadáa ẹ̀bẹ̀ kan tí mo máa bẹ̀ yín ni pé ṣé ẹ rí tí àbá ṣọ́ra àwọn anti-justice gan-an tí mo wọn fẹ́ ti fẹ́ bẹ́tà ju justice lọ báyìí o. Because àmúlùmọ́lá àwa tá à ń béèrè for justice gan tuntun wá fẹ́ burú ju àwọn anti-justice lọ báyìí. Ẹni tó náà tẹ wà nínú wọn tó jẹ́ pé ó ń sọ̀tàn àdúrà dípò ló bí dípò ló tọ́. Ṣé àwọn anti-justice? Nínú àwọn anti-justice yẹn ni àdúrà ẹni tó tẹ̀lé ẹni tó ń kọ́ nìyẹn àti bàbá ẹ̀ ẹni tí àwọn máa pa. Ọmọ tó ń pọ̀ tọ́ ọmọ tí mo bí. Tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe dájú Mohbad tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe ni pé ṣé rí gbogbo tó ẹ bá bọ̀ ẹ wò bẹ́ẹ̀ ṣe wà ní dájú Mohbad ṣé ẹ mọ̀ pé gbogbo àwa tá à ń jà fún justice fún yín ṣé ẹ mọ̀ pé ẹ dá wa mọ̀. Ọ̀dọ́ àwọn míì wà pé pé òǹkàrúgbó ń gbẹnu sí ni wọn dáwọn ìmọ̀ sí wọn. Àwọn àdánù pọ̀ jù bàbá but àwa tá a wà ní fa. Àwọn àdánù pọ̀ jù báyìí o. Ẹ̀yin náà mò ń sọ èyí tí mo tiẹ̀ mí pé ṣé ẹ̀ mọ̀ pé ẹ dá àwa tá a jẹ́ main person tá a wà níwájú a lè mọ́jú bíi 4 àti 5 lọ kẹ́ ẹ̀ mọ̀ báwo lè wọ́n jẹ́ ṣe pé ẹ lè kàwá kún àwọn actor tó wà níwájú tó ń jà fún mi. So ibi tí mo lọ ni pé ẹ ti mọ ìwà ẹnì kọ̀ọ̀kan wa ẹ mọ nǹkan tá a lè ṣe. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá rí pé kò safe kódà tó bá jẹ́ pé ní gangan ni ọba nídìí kẹ́ ẹ sọ fún ẹ̀rọ amúdání fáwọn lẹ́gàtì ní. Torí pé àwọn nǹkan bíi ń bẹ irú bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá ìpín wọn ṣe dáadáa sí. Ṣé ẹgbẹ́ tí ọ̀rọ̀ police station bá tó jáde sórí social media nígbà bá tó bẹ̀rẹ̀ sí ní gbọ́gà ọlọ́pàá tó wà ń bẹ̀ òun náà tó lè lóhùn tó ṣe mọ́. Àbí tẹ́ bá lọ sọ pé òkè ìgbà ìbá ni tó bá bọ̀ ń bẹ́ o àbí ó ní ṣe sáànù tẹ̀lé yín kẹwàá ní sáànù bẹ́ẹ̀ ni sáànù wá tẹ̀lé wa ṣùgbọ́n kíní báyìí ni wọ́n ti nígbà bá tó fa sáànù lásọ ya sáànù kó tó sádànù. Dídí kẹ́kẹ́ sọ̀rọ̀ lọ yẹn àwọn sì ń bẹ lórí ọ̀rọ̀ sáànù tí ò gba 30 million tí gbogbo ń pariwo ẹ̀ lórí social media bó ti gba 30 million ó ti gba 30 million. Nígbà tí mo wẹ́ sí gbogbo àgbáyé ẹ̀lẹ́nu ẹjẹ́ mẹ́ pé gbogbo tí bàbá yẹn gbà látìgbà tí mo ti ń sanwó fún kájà tó pé 10 million lọ́wọ́ mi. Owó tí yóò ṣáàjì fún mi yìí mo bẹ̀rẹ̀ sí 10 náà ni mo ṣe fún. So wọ́n á gbọ́ pé òun ti gba
30 billion wọ́n ní kó wá bá mi lọ́dún pé à ń gbọ́ mo ti ní 30 million tó ń gbà ó ta ló sọ bẹ́ẹ̀ èmi ò ń parọ́ mọ́yàn bọ́ọ̀rọ̀ bá ṣe rí ni mo ṣe máa sọ ẹ pé bí ṣe bá mi sọ lákàn mọ́ nínú wà báńkì statement yẹn ni mo lọ jà fún àwọn tó dẹ̀ fi pẹ́ bẹ́ẹ̀ ni kò ní yí ọ̀pọ̀lọpọ̀ láti mo máa tí mo débẹ̀ tẹ́pẹ́ mi ò ní àpò àkáǹtì yẹn mi ò ní ATM ẹ̀ mo kàn bá ń ṣe transfer ni nígbà tí wọ́n gbọ́dọ̀ jọ ń sì tí mo ní di statement of account wọ́n ní kí n lọ ṣí àpò báwọn ń tẹ statement fún kí ni wọ́n kó ti wà lórí àpò everybody bẹ́ẹ̀ mo kọ́kọ́ ṣakọ mo ní bíbí ìjẹta àṣẹ mo ṣe wà rántí pé mi ò máa ṣe àpò ibẹ̀ mo wà látàkọ̀ so mo ṣàní date by wọ́n ṣe sẹ́ẹ̀dẹ̀ sórí fóònù mi sí i so ní nǹkan ní omi ìjẹ́ kí n jáde torí mo gbọ́dọ̀ rí pé mo kéètì kìíní yẹn láti give update fún gbogbo àgbáyé pé bọ́wọ́ mi ṣe líle o funfun lẹ́lẹ́ni o dábì pa o. dábì mo bá ti ṣe pé nǹkan tí ẹ máa ṣe ni pé ẹjọ́ ẹ bá mi bá sànù sọ̀rọ̀ kan kẹ́ ẹ bẹ̀ wọ́n kẹ́ ẹ ní mo ní kájọ o anything tó bá ti jẹ́ pé social media ni ẹ ti gbọ́ ẹ sọ fún ọpá àkàràbà ní èèyàn ló pọ̀ ń bẹ́ o pé ká má tẹ̀lé ọ̀rọ̀ social media o. kó má bà wọ́n lórúkọ jẹ́ náà ni. ẹ jẹ́ kí sáànù wa mọ̀ pé bàbá ti lórúkọ ẹ tó bá dẹ̀ lórúkọ anytime ni wọ́n lè bàyàn lórúkọ jẹ́ kó má ta o. ẹ jẹ́ ká mọ̀ pé àwa mọ̀ pé ṣé dáadáa ni wọ́n ń ṣe àwọn náà dẹ̀ mọ̀ pé ṣé dáadáa làwọn gbé dání tó bá ti ń gbọ́rọ̀ social media di ó lè tẹ̀ nǹkan ní pé tó bá ti sọ nípa wọn ẹ sọ fún àwọn tábàjẹ́ ti yín ká dẹ̀rọ àdìbọ́n kẹ̀kẹ́ tó sọ bá bàbá ìkórè bẹ́ẹ̀ o ó tán kákan ọ̀rajà ìrọ̀ yìí. ẹ bá mi dìbọ́ǹkì yẹn o bẹ́ẹ̀ tí wọ́n yóò gba 30 million lọ́wọ́ mi o. wọ́n ní tíyẹ̀tì sọ̀rọ̀ mi mo bẹ̀ wọ́n 25 million náà ní kí n mú wá ṣùgbọ́n gbà tí ẹ̀bẹ̀ pọ̀ tó lè ní àánú mi ń ṣe wọ́n ní kí lọ́mú tẹ̀wọ̀n káwọn dífẹ́ mi ní kòrónà wọ́n sọ jù yẹn lọ láti gbà tó ti bá mi ń ṣiṣẹ́ àwọn ọ̀dẹ̀ kì í ṣe social media ṣùgbọ́n àwọn kan gbọ́ sí báwọn bá náà ń fetí kúrò àwọn ọmọ wọn kọ́. bàbá ò gba 30 million bàbá Sound Shitu àbí Sound Shitu wọ́n gba 30 million àwọn èèyàn ni wọ́n ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri o so láti Mohbad ibi tí ọ̀rọ̀ dé dúró ẹjọ́ àwọn èèyàn ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí gbogbo àwọn family QH radio àná ni kí n sọ fún yín pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti mọ̀ wípé ó jọ́rọ̀ tí ó jọ́rọ̀ àṣírí wọ́n ní ẹ gbọ́dọ̀ mọ orí èèyàn tẹ́ ẹ sọ fún pàápàá jùlọ nínú àwọn tá à ń sọ̀rọ̀ fún yín ṣé ẹ̀pẹ́ lómi wà tẹ́gbẹ́ tó bá gbọ́rọ̀ kò mọ bọ́ ṣe ń mú mọ́ra ó bẹ́ tàbá yóò tu gbogbo ẹ̀ jáde sìn tẹ́ bá dẹ̀ ti tú ọ̀rọ̀ yẹn sí tàbá yìí àwọn ọ̀tá tó máa lọ tọ́ra mú ni ọ̀tá tó lọ tọ́ra mú so ẹjọ́ ẹ wá bá wa sọ fún sáànù pé kájọ o gbogbo àgbáyé à ń retí tí wọ́n fẹ́ bá wa ṣe lórí ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n sì mú sí tọlọ́pàá Ìkẹjà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí ká má jẹ́ kí atẹ́gùn òfẹ́ sí jù ká tètè bá gbégbèsè pápápá ìgbésẹ̀ tó fẹ́ gbé mẹ́jà sọ social media. wọ́n ti gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. wọ́n ti gbé lẹ́sẹ̀kẹsẹ̀ bí mo ṣe débẹ̀. ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. nǹkan ṣé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ni mo lè sọ. ẹ mọ̀ tiẹ̀ sọ ẹ mọ̀ sọ òye. àwa alákọ̀ọ́ máa ń ṣe ọ̀rọ̀ gbọ́ èmi ti rí gbogbo èèyàn bí ẹbí mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òde tó. ẹ mọ̀ pé láti Mohbad ibi tá a ti rí gbogbo èèyàn bí ẹbí yín yẹn ẹ tẹ́ rí bí ẹbí yín òun ti gbọ́ tẹ́fẹ́ kó gbọ́ àwọn tó wá jọ̀ta yín náà àwọn náà tó lọ bọ́ tó yẹ àwọn náà tó gbọ́. ṣùgbọ́n ìjọba tá a mọ̀ ni pé àwa la máa borí. àmì Jésù. ṣé ẹ mọ̀ pé àwa ò gbèrò pé kẹ́nikẹ́ni ó kú àdègbèrò ìkàsẹ́nikẹ́ni ṣùgbọ́n nǹkan táwa ń sọ ni wípé àní ifá ẹ tó pa Mohbad tó bá jẹ́ kó lè bọ́ọ̀tà tó jẹ́wọ́ fúnra rẹ̀ àti ẹ̀yìn dáríjẹ̀ náà ṣùgbọ́n gbàtà àrùn onítọ̀hún a gbọ́dọ̀ wá onítọ̀hún kàn because ọmọ ìsìn ó wà nínú fíríjì tí wọ́n gbé sí àfẹ́ bòmọ́lẹ̀ láì rí ìdájọ́ òdodo. ìdájọ́ òdodo. àwọn tó dẹ̀ pa àwọn tó dẹ̀ pa àwọn tó dẹ̀ pa àwọn náà ń gbọ́ wa wọ́n dẹ̀ ń rí wa kàkà kan dẹ̀ jẹ́wọ́ wọ́n rò pa àwọn gbọ́ jù wa lọ. Mohbad fúnra rẹ̀ ò sùn ọlọ́run tó ní Mohbad ò sùn ìdájọ́ tó dẹ̀ le jù ìdájọ́ tàtọ́dọ́ lónìí. ṣé òun tó àwọn ò ti mọ̀ pé tó ń bá sì wà ní inú ilé ayé tá a wà yìí o òun àtọ́lọ́run náà jọ ń fà ó.
ẹlẹ́ṣẹ̀ ò dẹ̀ ní lọ láì jẹ̀yà ǹjẹ́ báyìí kò ló sọ yẹn ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jẹ̀yà kọ́mọ̀ jẹ́ pé díje bá jẹ́ ló sọ̀rọ̀ yẹn fúnra ṣẹ́yìn bọ́lẹ̀ sọ ṣe bí díje bá ṣe bí díje sọ. so inú mi dùn ibi tí nǹkan dé dúró mo wá fẹ́ kẹ́ ẹ lórí ọ̀fẹ́ yẹn kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ àwọn tó jẹ́ wọ́n ń jà fún justice tó ń bára àwọn jà bá ìfọkànsí. ibi tí ẹ mọ̀rọ̀ dé yẹn ṣe ní ọ̀rọ̀ tí èmi máa sọ fún yín pé bíbélì tí èmi kà ó ní ológun rẹ̀. tí ọlọ́run bá lè jẹ́ ológun àwa tá a bá ń tẹ̀lé ọmọ ogun ni wá o. ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ọmọ tó kú yẹn náà ni o. tí wọn bá máa rúgbó sí lẹ́ẹ̀kan kan báyìí wọ́n á dá ìyọ̀rọ̀ yẹn dáhùn. ẹni tó tọ́lá yẹn bá ti ń lọ sí i. bẹ́ẹ̀ ni nǹkan mi àtúntìdé gbìlà. ẹ̀mí àtúntìdé. ẹ̀yin náà wò ó tí ìjọba ti dá kòrónà dúró. kí ni kí la fẹ́ ṣe kí ni bàbá ọmọ fẹ́ ṣe àwọn òpònú mi bàbá rẹ̀ o ọlọ́kanlé o bàbá rẹ̀ o lórí ẹja ọ̀ṣẹ́ màá máa tọrọ wọn láì ní. àbí ṣé wọ́n fẹ́ kẹ́ para yín ni. òye mi náà ọmọ yẹn ló ń rú àwọn pípọ̀ yìí pé ẹ máa bára yín jà ọ̀rọ̀ yìí máa gbóná lọ. ẹni tàbí náà mi wò kì í ṣe náṣọ́rà kí ló lè fàjà ẹlòmíì tọ̀tọ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀ ẹ ṣe rí ni wọ́n ṣe bá ẹ sọ̀rọ̀ yẹn ṣé justice náà wá débẹ̀ yẹn. so àwọn ogun ọ̀run ló ń ṣiṣẹ́ kì í ṣe ogun ayé o. ó padà yé mi pé kíní yẹn because ìfẹ́ sọ ni pé ìgbà míì wà pé kéèyàn lè soríire lẹ́kọ̀ọ́ ó lè sorí búkú èlèkìtì àbí lọrin. bẹ́ẹ̀ àwa lọ soríire lẹ́kọ̀ọ́. sẹ́ni ti ọ̀rọ̀ Mohbad ìgbà olójú méjì ni. sẹ́ni a ṣe eré fún àwọn kan ṣùgbọ́n tó pinnu àti ṣe ibi kò sí bá ṣe lórúkọ tó láyé ọ̀rọ̀ máa rọ̀ wọ́n wálẹ̀ ni wọ́n á jẹ nílẹ̀ tẹ̀yìn ayé. àmín. tó bá kojú ọ̀rọ̀ ọmọ ìgbógun tì mí wọ́n pa mí lẹ́nu mọ́ wọ́n pa ọmọ mọ́ mi lọ́wọ́ wọ́n tún fẹ́ jòkó ẹ̀ mọ́ mi lọ́wọ́. ọ̀rọ̀ máa yọ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ lẹ́nu. àmín. so tí bá wà ní wọn tí wọ́n rúgbó síra wọn tó ń rúgbó síra wọn ẹ jẹ́ ká gbà ìpè spirit Mohbad ló ń ṣiṣẹ́ ṣé mo lè dá ṣe. mo lè dá ṣe ẹkọ máa wò wọ́n ràn èmi ò ní dá ọ̀fọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ o justice tó pọ̀ wápọ̀ ọlọ́run àjẹkárí. àmín. bọ́mọ mọ̀ wípé kí n dé gbogbo àwọn ọmọ ẹ̀ṣẹ́ tó lọ sí rẹ̀ lé ní kọ́ ló débẹ̀. àwọn ọmọ jábọ́ lánàá wà ní àtijọ́ sí owó ọ̀ka àgán àgán tí ò ṣe pé tí ò ṣe yẹ àwọn bí èèyàn tó jẹ́ àwọn àmì. so wọ́n ti dàpọ̀ wọ́n dàpọ̀. torí gbà míì wà tí mo máa ń rò pé gbàrán níṣẹ́ wá máa ń délé rù báyìí torí ọlọ́run. ó dùn mí gan pé àwọn tí mi ò gbẹ́kẹ̀lé àwọn náà ló tún padà yẹ̀ mí tilẹ̀ gbọ́n mi tí bàbá àrà kọ ni. ó máa ń rí bẹ́ẹ̀. alára ló kọrin yẹn ó yẹ wá wá sí mi lọ́kàn ẹ̀kọ́ fún àgbẹ̀já gbọ́. ta ni máa pè náà ó ta ni máa pè Jésù bá fọ̀rọ̀ yìí lọ ta ni máa pè ìpè kò sálábàárò mọ́ ìpè kò sálàfẹ̀yìntì báyé wá ti di rúdurùdu ta ni o mo ronú wáyé o ọ̀rọ̀ ayé yìí ó sóyè o èmi ronú mo gbéyẹ̀wò òtítọ́ ó sì láàyè mọ́ ní màrẹ́ ni mo lè fọ̀rọ̀ láyé yìí o àfiwọ́. àjọkẹ́ ló dàpọ̀ òwúṣẹ́ àrùn ó fẹjọ́ sùn pàìtọ́ o kàkà kí pàìtọ́ yìí ó lájà kàkà kí pàìtọ́ yìí ó tó lé àjọkẹ́ ṣá ní pàìtọ́ yẹn gbà o ló bá dàn ya bàbá. Èmi ìtọ́jọ́ra yìí fún ọ ta ni máa pè ìgbé kò sálábàárò ìgbé kò sálábàárò ayé wa ti di rúdurùdu. bẹ́ẹ̀ ṣe ń kọrin lọ́wọ́ sà ṣé ẹ gbọ́ mi sà. ó gbọ́dọ̀ yìí sà. bẹ́ẹ̀ ṣe ń kọrin lọ́wọ́ díje bàbá kìnnì kan wá sí mi lọ́kàn tó bá ṣe ń kọrin bí bàbá bàbá bá kọrin wọ́n ní bàbá yẹn ló pọ̀ ọmọ ẹ̀ òun tó ti kọrin o. ẹ sì yẹn lé ní bẹ́ẹ̀ ni tí bàbá bá tó rò wípé àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan náà jẹ iṣẹ́ ọwọ́ mi mi ní jẹ́ kó kó lọ́wọ́ bẹ́ẹ̀ bàbá tó rò pé jẹ́ kí n máa gba iṣẹ́ ọwọ́ mi ní ìfẹ́ máa tọrọ jẹ́ social media
ẹni tó gorí ilé lọ yẹ kéèyàn tó gorí ilé yóò gun àkàsọ̀ lórí òkè yẹn òun tó àwọn kan lé kò ní fẹ́ jábọ̀ ẹni tó wà lórí ilé lókè téńté bàbá ọmọ bá di ti pọ̀ ọmọ ẹ̀ o ó tún ti ń kan lé o. oníṣọ́ọ̀ṣì alẹ̀ wọ́n ní mo ti kan ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì ni mò ń kàn lọ́wọ́. tẹ́tẹ́ bá ti wọ́n já ṣọ́ọ̀ṣì lẹ́yìn ẹ̀fẹ́ kan fúnra yín ni. ń bọ̀ àdìgáde wọ́n wá kàn fúnra ara wọn ẹgbẹ́ ẹni ká ní wọ́n kàn fúnra ara wọn ṣé ẹ tó ní ká má kàn ọlọ́ọ̀nà kò sọ́gbọ́n tó lè dá kò síwà tó lè wù kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o bàbá. Daddy Mohbad etí ẹgbẹ́ ọgbà mú dáadáa tí ò gbọdọ̀ jábọ́ lẹ̀ ni pé ẹ má disappoint wa lórí justice. àwa mọ̀ pé àwa tá a súnmọ́ yín mọ̀ pé ẹ lè disappoint but àwọn èèyàn ti sí wa lẹ́nu pé ká máa sọ fún yín pé kẹ́ ẹ má disappoint wa lórí justice. torí ẹlòmíà sọ̀rọ̀ wá ní bàbá Mohbad ò fẹjọ́ ṣiṣẹ́ ẹgbẹ́ tí ò bá súnmọ́ yín. bẹ́ẹ̀ni. ẹ jọ àbúrò ìyá Mohbad sọ̀rọ̀ kan nípa Yomi Fabiyi. ó ní tí Yomi Fabiyi ò bá dákẹ́ kúrò lórí ọ̀rọ̀ fídíò tí wọ́n fi fóònù àdúrà sẹ́ndì ó ní irú ikú tí Mohbad kú ni Yomi náà kú o kí ni nǹkan tẹ́ ẹ lè sọ sọ̀rọ̀ yẹn sá. ọ̀rọ̀ yẹn èmi ò ó ṣe pé ojú tí oníkálukú fi ń wò ó ókè nígbà tẹ̀mí gbọ́ sí i oní àdúrà náà mú àdúrà lèmi wá lọ àti pé kárí justice ó di méjì nígbà tí mo débẹ̀ kò sí àdúrà ní nínú ẹ̀wọ̀n ń bẹ̀ ọ̀tọ̀ lẹni tó wà ń bẹ̀ ṣe gbọ́rọ̀ òkèèrè èmi ò rí ọ̀rọ̀ yẹn gbọ́ bẹ̀tì ohun tó ní kú tí Mohbad kú ní ẹ jẹ́ ká gbà pé ẹni yẹn sọ̀rọ̀ bóyá kò mọ bí ìdí ọ̀rọ̀ ṣe rí sórí ká ní pé Yomi gbéra ń sìn òun wà dúrà kiri fún another crime àbò ń wá fún nǹkan kan fún ibi ó ti fẹ́ forí bèbè nìyẹn bẹ́ẹ̀ jẹ́jẹ́ ló dúró àwọn náà pé tó ń chat pẹ̀lú ẹ̀ tó náà fẹ́ gba ransom ó yẹ kó ṣàyàn lẹ́nu náà ransom lórí ikú ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ gba 5 million ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ àṣírọ́ ni èyí ní ìjàdúrà òun ti kéde bí àjàmọ́ ó lè gbọ́ tó ń fi ìtara sọ̀rọ̀ ọmọ ìgbòho dájúdájú ọmọ mi nínú kò tẹ̀sí ọdún lè fọmọ ẹ̀ sí fíìtì oní kí kọ́mọlágé máa bá mi lè àbí tírépà kó tẹ̀lé lẹ́yìn. ìyẹn ni pé bá nọmọ mi ò dénú ọlọ́mọ ń gbà mí. kò dénú ọlọ́mọ èmi mo bì. àjọmọba tó tì sí náà ni wọ́n kàn fẹ́ kọ̀ yín ẹ̀ sí mi mo sọ fún yín bí mo ṣe máa yín sọ̀rọ̀ ẹ̀ láti gbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú àti ìjọ sọ̀rọ̀. ó burú jáì ó burú díẹ̀. wọ́n kó oúnjẹ tì í wọ́n fún ní gbogbo nǹkan kó má bàa lọ sọ́dọ̀ bàbá ẹ̀ ẹ̀jọ̀ kí ló ń bò. ṣé kò tó fura sí. bẹ́ẹ̀ni. kọ́mọ bá bàbá ẹ̀ sọ̀rọ̀ àmọ́ tí bàbá mi fún ni. àbí àwọn bàbá bébí rẹ̀ ní àwọn òwú rẹ̀ bébí tó wà lẹ́yìn àti rẹ̀ tó ní wọn lè ké màdúrà mọ́. wọ́n ti wà lè mọ iye ọmọ tó ṣẹ́kù dáa o láti bò báyìí Karimo ti di top striker lórí social media báyìí kí ni nǹkan tẹ̀lé sọ pọ̀rọ̀ kan ní. èmi mọ̀ pé lẹ́yìn Jésù kò sẹ́ni tí Jésù lé dànù kí Jésù wá tó kí o ti sori burúkú tilẹ̀ máa lọ o lè sori ire mọ́. ok sọ ẹni tó burú jù tó bá lè gbàgbọ́ lójú kan náà Jésù àgbà sọ pé àdáni ẹ̀ṣẹ̀ ẹ̀jì ebi tó bẹ̀ pé ó sì máa wúlò ó sì máa dà. Bí àwọn kan máa ń bẹ bàbá ò lè jẹ́ báwọn sọ̀rọ̀ kò jẹ́ ṣe kò sí mo jí ẹ̀sọ́ jẹ́ pé mo kó èèyàn mọ́ra wọn mo ti máa ń jìnnì. Kò sẹ́ni tí ò lè dúró ó lè yí kiri lọ́la ó jẹ́ èèyàn gidi. ṣé kásá ti Karimo lè kó mọ play gbogbo bí ṣe ń play bọ́ọ̀lù ṣe káàkiri. kó máa ṣe gbogbo bó ṣe wù torí ọmọ tí mo bá jẹ lónìí. torí tí mò ń gbọ́ ni pé top strike òun sáà ń bá gbogbo yẹn jà lọ káàkiri tiẹ̀ ni wọ́n ní sáà ń jà kiri tiẹ̀. mo pàdé lórí ìlú. ló ń lò ó kè é mo ti ẹ̀ ń èmi náà mo rí ẹ̀kọ́ kan náà àwọn nǹkan tẹ̀ ń sọ yẹn. náà ọmọkùnrin Demola yẹn ṣé lóòótọ́ ni pé ẹ̀gbẹ́ òwú mi ni. mi ò mọ díìpù nípa ẹ̀ ṣùgbọ́n tí òwú mi ló fi dọ́dọ̀ ọmọ mi ẹni tí òwú yóò bá dẹ̀ gbà sí kẹ́ kò lè bá mò bá ṣiṣẹ́. so ẹ̀yin wàá mọ bí tó ti wá owó lè jẹ bí ẹ̀ ó lè má jẹ bí ẹ̀.
ọ̀gá jẹ bí ẹ̀rọ ṣùgbọ́n tí wùmí ò bá gbẹ̀ síṣẹ́ o ìbá mo bá ṣiṣẹ́ o. ẹ̀yìn asán oṣù pẹ́ńbẹ̀ ṣùgbọ́n ilé ìpẹ́ńbẹ̀ kó wọ́n tó ra mọ́ sí ibùkún tó ń lọ́ṣọ. ó ti parí. nítorí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ ìwọ̀n tá ń jẹun tá ń mu ṣùgbọ́n bá ti kú dé sí i ṣé lè kóúnjẹ tá ń jẹ nígbà yẹn ṣe máa mú wọn lára ìyẹn lè rí náà fi ń ta fóònù. ókè ọmọ jẹ kí ọ̀rọ̀ dé òde ọlọ́run ló ní màmá rí ọ̀rọ̀ sọ fún àwọn èèyàn ní bá a ṣe tó kọ́ fẹ́ pa lẹ́nu báyìí kó tó òun máa gbógun tì wọ́n. àmì làdúrà ìbọn tẹ́ fọ́ gbàgbé pé mo sọ̀rọ̀ gan fún yín o pé àwọn tó bá ní kẹ́ ẹ mú 1 billion wá ẹ̀rí pé tẹ́ ẹ bá wo bẹ́ẹ̀ ṣe pé 1 billion yẹn tẹ́yìn kẹ́ bá wo bẹ́ẹ̀ ṣe pé 1 billion ẹ̀rí kó jọ nígbà tí yẹn ṣàwàdà. ìyá mi já ni o. àìmọ̀jà yà ni ó já àwàdà lọ́jọ́ lójú tèmi o àwàdà ní 1 billion níbo àwọn náà mọ̀ pé ṣẹ́rẹ́ tó bá ju òkúta tó bá jù sórí fáànù lé yín ọ́fíìsì tó ní ló sọ̀rọ̀ ìyẹn náà fi ní ẹ tó ju òkú sórí òrùlé tẹnu onílé ló fẹ́ gbọ́ wọ́n fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan ní nípa kan máa sọ ni pé ẹ̀yin kan máa sọ̀rọ̀ bó ṣe fún yín ẹ gbà sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà yín torí mi ò mọ ẹ wo agbọ́ròyìn kan tó go viral lẹ́nu bí ọjọ́ méjì sẹ́yìn ẹnìkan tí ẹ ló jí adìẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tọ́dájọ́ kú fún. Tí ẹ dájọ́ kú fún nígbà tí èèyàn jí adìẹ tí wọ́n dájọ́ kú fún. Ẹ tó wá pa èèyàn là ń wá kiri báyìí o. Wọ́n bá wa wá rárá. Tọ́ ẹ bá dẹ̀ ṣàkíyèsí ẹ tó jí adìẹ yẹn. Bóyá nǹkan tó fi sọ ni pé ẹ ń bá ti jalè nǹkan báyìí ni kẹ́ ẹ ṣe fún. Àwọn wà ní bẹ̀rẹ̀ pé kí ló jí? Wọ́n kàn máa tírìtì ẹ̀ bíi pé olè ọjà olè. So tí wọ́n fi lè dájọ́ ikú fẹ́ tí ó jáde ẹ̀ tó lè pa èèyàn làwa ń sọ ẹjọ́ tó bá wá mẹ́ tó pààyàn kí ló yẹ ká ṣe fún nígbà bá dájọ́ ikú fẹ́ tó jáde ẹ̀ tó bá pa èèyàn ó yẹ ká jù sọ̀rọ̀ láàyè ni bí ká jù sójú sọ́mọ̀. àmọ́ síbẹ̀síbẹ̀ àwa mọ̀ pé Mohbad ò lè sùn ẹ dúpẹ́ lọ gbogbo àwọn fáànì lọ́wọ́ gbogbo àwọn tí ó ń tẹ̀lé yín because bí àwọn kan ṣe ń kúrò báwọn ò ṣe justice mọ́ lọ́pọ̀lọpọ̀ tó ń replace wọn báwọn kan bá ṣe ń kúrò lọ́pọ̀ tó ń replace wọn ẹ dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn tí ó ń tì lẹ́yìn generally kí ayọ̀ náà lórí ètò. ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń fẹ́ justice tọ́tẹ̀ ń gbàdúrà fún mi pé ìbéèrè la máa sọ ẹnu yẹn kalẹ̀ sí. àmín. ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wọn àtàwọn náà tó tún yọ mí lẹ́nu ẹ̀ ti jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wọn. bẹ́ẹ̀ni. ọpẹ́ ni màá dá lọ́wọ́ wọn because 80% ẹ̀dá láyé tí wọ́n wá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó sì. bàbá àgbẹ̀ mú mímọ́ tí mo lù sí mi ò dájú pé mo. ọpẹ́ ni ìyá ló gbà o. wípé gbogbo ayé wọn kọ́ bá mi dá sí ọ̀rọ̀ ọmọ mi ọpẹ́ ni ṣé èèyàn ti ń lọ nílẹ̀ yìí ọjọ́ ti pẹ́ mélòó ló pẹ́ dé eléyìí kí bàbá mi gbógun Ọlọ́run. bẹ́ẹ̀ni ó ti lọ sọ́dún kan àtàwọn wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. bẹ́ẹ̀ni. sá kíkọ́ oníkálukú kọ̀ ṣọ́ra ní orí ọ̀rọ̀ justice for Mohbad kọ́ máa wò pé ordinary ni kí ni bàbá ìwé ṣe ní bàbá kápẹ́ńtà ni. tí bá ní tòmátì tí mi ó ṣe àyè Ọlọ́run tó rán mi iṣẹ́ tó pè mí tó ní kí n bí ọmọ yẹn tó fi ogún òdì mi bú ọmọ yẹn Ọlọ́run yẹn ní agbára láti ṣe ìkọ́fẹ́ nìyẹn o. bẹ́ẹ̀ni ká kíyèsí o àwọn tó sọ pé kí ni bàbá yẹn ó ṣe. àwọn tó fẹ́ pa mí lẹ́nu mọ́ nìyẹn. abẹ́ kàdàdà Abíọ́lá fẹ́ fún yín ní 1 billion ni. ẹ wo bóyá màá sẹ̀ǹdẹ̀ sí bẹ́ẹ̀ ló ti owó ìbò ní ẹgbẹ́ àti òbí àti ẹni mo ṣe o mi ò sọ tó jọ bẹ́ẹ̀ o mi ò sọ ní ti o mi ò dárúkọ ẹni bọ́dí o. ẹ dúpẹ́ lọ́wọ́ fáṣí kọ́ ní ẹ̀dúpẹ́ lọ́wọ́ lọ sá. ẹ ṣe gan mo dúpẹ́ lọ́wọ́ ọgbẹ́ yìí ti kí ẹ̀sìn méjì o mo ń bọ̀ lábẹ́ yìí o ọwọ́ yìí ló pèsè báyìí o ayé ti wà o kí wọ́n ti wá ṣètò lórí rédíò èmi àti DJ. ayé ti DJ Banks DJ Banks. Ẹ bẹ̀rẹ̀ ni bàbá. Ó ní mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Dájú tó báyìí, ọyọ ṣé báyìí. Mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn yẹn fúnra ara yín pé ẹ ń bá fẹ́ sponsor yín wá bí kẹ́ ẹ sọ fún ọpẹ́ ẹ ti rẹ́dì. Ọyọ sọ fún ọpẹ́ ara yín báyìí. Torí pé ẹ jẹ́ kan nínú àwọn olólùfẹ́ mi, èmi náà fẹ́ fi ìfẹ́ wọn sí níbẹ̀ yẹn. So
ẹnikẹ́ni tó bá fẹ́ kí n wá láti àkókò yìí ti di bóyá February láàrin February this one 15 mo rẹ́dì láti wá síbẹ̀ ẹnikẹ́ni tó bá fẹ́ kí n wá tí wọ́n bá lè sponsor mi láti wá síbẹ̀ yẹn káàdì ìfọ̀rọ̀jọ́ mi tún rọrùn. ẹni èèyàn nígbà kan la fẹ́ kán wá tẹ́lẹ̀ tí wọ́n lè wá ni mo ṣe ní kán fẹnu ara wọn sọ́ọ̀sìn wọ́n ti sọ fún mi lẹ́yìn tẹ́lẹ̀ wípé tí a bá rẹ̀ tó fẹ́ sponsor àwọn wá síbí sìn kàn tí tó fi wá síbí irú ẹni pé kọ́mọdédọ́mọ oníṣòwò rẹ̀ wọ́n wà bíjò ní tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad bó ti jẹ́ pé ojú ogun fẹ́ ń jọ yẹn bọ̀ sí ọ̀rọ̀ tá à ń sọ yìí Mrs. Abraham lọ ọ̀nà parí ìjà yẹn bẹ́ẹ̀ ni so bàbá Mohbad ti sọ sí pé àwọn náà wọ́n ti fẹ́ wá pé tábàárẹ̀ tó wù lọ́kàn láti sponsor wọn wá wọn làwọn ti ṣe tán so láti Mohbad á jẹ́ pé ká máa retí justice lágbára náà. Era boa opinião. Vou botar o botão. Tirar do seu olho. Music, é coito. Àwọn pọ́ǹtì bíi mẹ́rin márùn-ún wà tẹ́lẹ̀ ká discuss about. But ẹ̀yà kọ́ discuss lórí pọ́ǹtì bíi final aims wa gan lórí ibi tá a wà yìí gangan. Kí ni aims wa gangan? I need justice fún àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé wọ́n arrest ọ̀bọ̀ yẹn sìn kí ni ibo ni final destination wọn tó ń lọ bí bàbá yẹn sọ pọ́ìntì kan níbẹ̀rẹ̀ nípa àwọn ọlọ́pàá yẹn sọ pé ọ̀rọ̀ fóònù yẹn kò connect mọ́ ikú ọ̀bọ̀ yìí fídíò tí wọ́n ní wọ́n rí yẹn tí wọ́n máa ṣe mọ́ investigation fídíò yẹn wọ́n sì lè rí mọ́ ìbá fídíò tó máa gbé wa débi tá à ń lọ bọ̀ ọlọ́pàá sọ pé òun ní lọ deep àwọn dẹ̀ sọ according to information tá a gbọ́ àwọn ọlọ́pàá náà ni ló jẹ́ pé àwọn náà ní social media tí wọ́n wo gbogbo wọ́n náà channel tí wọ́n focus sí lórí tí wọ́n wo gbogbo nǹkan tá à ń ṣe láì tó máa sọ pé àwọn ní lọ deep nípasẹ̀ fídíò yẹn kí ẹ̀kọ́ òun gan ló máa leak to nǹkan tá a fẹ́ àyẹ̀wò wá ìjọ sọ pé àwọn ní leak to fídíò yẹn àwọn ní leak case yẹn mọ́ ikú tó pa ọ̀bọ yìí pé impersonate nìkan làwọn fẹ́ dúró lórí tí ó yẹ pé ó yẹ kí àwọn tí ó yẹ kí wọ́n connect mọ́ra wọn tó yẹ pé ó máa leak to final destination ibi tá à ń lọ gan mi ò bóyá nǹkan tí mo sọ ní ìpínlẹ̀ ẹni tó bá lè sọ sí lórí ní lórí panel lè sọ̀rọ̀ lórí ẹ̀ ká tó bọ́ sí another point ara nǹkan tí bàbá yẹn sọ. ọ̀pẹ́ bàbá náà padà wá sọ nígbẹ̀yìn wípé àwọn lọ́ọ̀yà wọn ti gbé gbèsè wípé gbogbo ẹ̀dẹ̀ máa níyànjú tó ti yẹ yín ẹ jẹ́ ká mọ̀ wò ó gbà tó gbogbo fídíò iṣẹ́ rí ká ní wọ́n bá sẹ́ni fídíò yẹn sí àánú pé bí wọ́n ṣe sọ ó máa rí bẹ́ẹ̀ bọ̀ pẹ̀lú fídíò yẹn kò sọ́sẹ̀ tó fẹ́ fi wẹ̀ ẹ́ according to barifadẹ ṣe ṣe lánàá ó ní àwọn tí wọ́n ti bà orúkọ wọn jẹ́ gan ti competition lé wọn lórí mọ́ bẹ́ẹ̀ nítorí ẹ̀ mú fún bóyá Naira Marley gan ti competition lé wọn ọ́ àbí fine boy ó ti competition fún wọn mọ́ bẹ́ẹ̀ according to barifadẹ sọ pé gbogbo àwọn tó ti borúkọ wọn jẹ́ nípa ọ̀rọ̀ yìí àwọn náà ti gbé ìgbésẹ̀ lé wọn lórí bàbá náà dẹ̀ sọ pé lọ́ọ̀yà àwọn náà ti gbé ìgbésẹ̀ lé lórí ọlọ́pàá dẹ̀ tó ti àwọn lọ́rùn pé kìíní kẹ́ríbi tí wọ́n ti sọ fún bàbá yẹn pé wọn lè líìkì ẹ̀ papọ̀ ọ̀tọ̀ ni kẹ́ríbi kejì tí Yomi mú kìíní yẹn lọ gan ìyẹn gangan àwọn máa tè kánná bọ gbogbo bí fídíò yẹn gbogbo tó sẹ́ǹdì sí ibi tí kìíní yẹn ti wá gbogbo ẹ̀ làwọn yẹn máa tọwọ́ bọ̀ ìyẹn ACID yẹn tó ti yẹ yín iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n lò iṣẹ́ táwọn gbà wọ́n ti máa lọ báwọn yẹn síwájú o ẹ ti mọ̀ pọ́nlọ́. níṣòro Mr. Yomi náà mi ò bóyá wà lórí show Mr. Yomi níjẹta. kí lẹ wí. ṣé wo show Mr. Yomi níjẹta. bẹ́ẹ̀ni. Mr. Yomi repeat the same thing náà nítorí nǹkan táwọn ọlọ́pàá sọ nìyẹn. ìṣòro náà ni. bó ṣe kó rí náà nìyẹn. bó ṣe máa rí ẹ mọ̀ pé àwọn yẹn. kóòtù àti táṣí wá sí ní kóòtù ìgbà yẹn máa ń mú wọnú kéésì Mohbad títí máa lọ́kọ́ rí náà nìyẹn.
gbà tí ọkùn Yomi dẹ̀ ti jẹ́ kó yé wa pé àwọn ò gbà pé eléyìí àdúrà ni o tòun gbà wọn bá jọ fà á tí ẹ náà wò. kó má jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn kó má jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn fẹ́ mọ àìdí kankan tó fẹ́ mọ kọ́bà kankan. ẹrù ẹ má ti jẹ́ ká máa blame àwọn ọlọ́pàá that is why ẹ wò tẹ bá ṣàkíyèsí dáadáa Mr. Yomi sọ statement kan ní pé wọ́n ní pé kí wọ́n yé ní pé kó má sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ ní orí social media bàbá náà dẹ̀ sọ the same thing ẹ jọ ẹ báyìí ká máa sọ̀rọ̀ lórí kéèsì yẹn deep báyẹn ó lè yẹn bàbá sọ ṣàìbí náà sọ. mo fẹ́ sọ ọ̀rọ̀ kan sì pé ká máa tibẹ̀ máa yìn wọ́n ká má máa lásìsì wọn mọ́. ẹ bá ṣe kàmọ́ sáré wọn máa sọ pé wọ́n ṣe agbára láti ṣe kankan ọ̀dà àwọn náà wọ́n ṣe ẹ jẹ́ ká máa àwọn náà ló máa ṣe náà ká mọ̀ sọ̀rọ̀ ọlọ́gbọ́n wípé gbogbo tí ó yẹ kí wọ́n bá wa fojú sí kí wọ́n mọ bá wa fojú sí ìyẹn ni ẹ jẹ́ ká máa ṣe. láti ibi àbọ̀ ṣe ní táìmù yìí gan ẹ wò ṣe táìmù yìí lọ́sẹ̀ tọ́rọ̀ yẹn táìmù yìí gan onígbà tó ó ṣeé ṣe kó ti níyànjú jù báyìí lọ bọ̀tí àǹfààní tẹ́lẹ̀ lọ́ọ̀yà bàbá ní sọ ń sìn pé àwọn lọ́ọ̀yà wọn ti gbégbèsè tó dáa àwọn ọlọ́pàá ti sọ fáwọn fi lọ́kàn balẹ̀ ẹni tó sọ̀rọ̀ yẹn fún ó ṣeé ṣe kọjọ́ rẹ̀ sí wọn tó ti yẹ yín. àwọn ọlọ́pàá gbọ́dọ̀ fún mi sayọ̀ mi ní pé kó má sọ. ẹ jẹ́ ká máa sọ kákan máa sọ pé à ọlọ́pàá bá a jẹ báyìí yóò ẹjọ ẹ má jẹ ká pé ìlú àti ọlọ́pàá jẹ àsìkò tá ẹ rò nǹkan tá nídìí báyìí ni pé nǹkan tá nídìí báyìí ni pé kí èyí ló máa play àwọn old kìíní yẹn èyí tún lè ráwọn pọ́ìntì mú jáde téèyàn tún lè ṣe lórí oyè so báyìí sìn àní láti máa bíèmù àwọn ọlọ́pàá àbí ká máa bíèmù anybody ẹjọ́ ẹ jẹ́ ká fọnù ẹ jẹ́ kí gbogbo wa ká pa ọkàn sọ́nà kan please. ìmíjì kí o ẹ wo orú tẹ bá níbi kékeré ibi tí bàbá sọ pé àtàwọn ọlọ́pàá ti àwọn hospital fún Wùmí ní àgbè lọ yẹn káwọn ọlọ́pàá náà gbọ́ pé wọ́n fún white police tó máa lọ fi tọ́jú ọmọ yẹn sí mọ̀ ìkẹ́kẹ́ àwọn so ó ìyẹn wà òkè ìpè wọ́n bí ọlọ́pàá fún ẹgbẹ́ láìpẹ́ òní ó ní àǹfààní àwọn ọlọ́pàá náà máa rọ wọn máa pé ọlọ́pàá ló fẹ́ yẹ ẹjọ́ mà ó tó di pé ọlọ́pàá gbìyànjú wọ́n tó mọ ọjọ́ ọlọ́pàá ọsibítù ti fún wọn níwèé pé ẹyẹ gbé lọ sí báyìí doctor report ẹni ẹ jẹ́ ká máa wọ́n tó di ẹ jẹ́ ká mọ ènìyàn kò sẹ́ni tí Nàìjíríà ò kọjú sí ta ní òrìbí tó wó wà tí ò ní gbà bẹ̀ ọlọ́mọdé àkú gẹ́gẹ́ bí mọ́mí fún mi ṣe sọ ẹ̀mọ́jẹ̀ kan pa wá tó ìyẹn ní kẹ́jẹ́ ká máa sọ Yomi náà dẹ̀ ti ní ká máa yìn wọ́n wọ́n ti dáadáa bàbá náà dé sọ pé ká máa ẹ̀wọ̀n náà tó máa padà dé oríṣà wa la máa ṣe ọlọ́pàá ló máa ṣe àwọn náà wọ́n máa ṣe ẹ jẹ́ ká máa lo bákan mọ́ ẹ jẹ́ ká máa gbàdúrà pé tá a mú ìkò ní bọ́ àwọn tí ó dìde àánú Ọlọ́run Mohbad yóò gbé wọn dìde àwọn ọlọ́pàá yẹn náà ni ó ṣe nínú àwọn ọlọ́pàá yẹn náà ni ó ti ṣiṣẹ́ agbára Ọlọ́run wọ́n máa ń rẹwò dání òkín rẹ̀ ó ń rẹwò náà ó rẹwò Abíọ́lá kú àjàlá trafo ó rẹ̀ náà ó kù náà tó máa rẹwò wọn ó máa níbì kan tí àwọn tó wà lẹ́yìn wọn ò ní ti yọjú mọ́ ẹ wo orí fídíò yẹn sìn àwọn tó wà lẹ́yìn wọn tó wáyé pọ́mọ yẹn ṣe bíi kíní kan tó sẹ́yìn bíi méjì tó clear ni ó ti máa rẹ àwọn olówó wọn ó ti máa rẹ àwọn tó wà lẹ́yìn wọn Yomi dẹ̀ kan ní ká mọ̀mọ́ sọ pé èèyàn kan wà lẹ́yìn wọn mọ́ owó ni wọ́n ná mo dẹ̀ rántí pé Mr. Friday náà dẹ̀ sọ bẹ́ẹ̀ nítorí owó ni wọ́n ná tó ti yẹ yín owó bá ti síwájú owó ni kẹ̀kẹ́ yìí rere Nàìjíríà ọlọ́mọ yà wá lápò. àti ilẹ̀ ní Mr. Friday ti máa ń sọ fún wa náà. tó owó ni. ìdí ẹ̀ máa ń bí wọn nígbà yẹn nígbà sínú ìpínlẹ̀ ọ̀hún ìpè oníbàwọ̀ mi. pé ẹ mọ̀jà mọ́ ní Naira Marley ẹnìkan no àti pé inú ilé yẹn ní sílẹ̀sì yẹn ti ṣẹlẹ̀ ẹ jẹ́ ká mọ̀ tẹ̀sán mọ́ inú ilé yẹn. àwọn ọmọ máa ń gbé lápájá ló wá láti ta. ẹni tó máa ṣe gbọ́ láti àwọn Naira Marley náà.
Mọ̀mídé Sọlá ẹ máa sọ agbúdọ̀ máa check balance wọn agbúdọ̀ máa check balance wọn. Ẹ máa gbọ́ títì èmi rí pé bí a ṣe ń lò yẹn wọ́n tún lo àǹfààní yẹn. No check balance no agbúdọ̀ máa check balance wọn ẹ má wọ oge sọ ká wá dákẹ́ lórí ọ̀rọ̀ wọn báyìí no èyí gbúdọ̀ máa fún wọn lẹ́kọ̀ọ́ ẹ má wọ Mọ̀mídé Sọlá a lè dákẹ́ lórí ọ̀rọ̀ wọn. Yes, like you don't feel like you're from. Oh, that big bang. Oh, that big bang. Well, now about zero. Think, there are two Nigeria, ní pẹ̀lú àjẹ or anybody lórí panel. Ta ló lè fún bàbá ní 1 billion petition? Kò bá bó mention pé báyìí ló ti wá. Tẹ bá gbọ́ bẹ́ẹ̀ sùn sí dáadáa, ó ní pé àwọn tọjọ́ sí episode of give me 5 minutes. Ẹ lè kọ̀ sínú ọ̀rọ̀ yẹn. Ẹni tó bá wà lórí panel lè sọ ẹni tó bá mọ ní tí irú petition ti bàbá yẹn ti wá. Ọ̀dọ̀ bàbá bébì ni. Ta ni bàbá bébì? Àmọ́ bàbá bébì ò lè yọjú náà ni. Ok, bàbá bébì ló wá. Bàbá bébì ò lè yọjú. Fún bàbá 1 billion. Má yẹn kú ọ̀rọ̀ bàbá yóò jáde mọ́. Ó dà pé PS ó fún Bukky ó fún Comfort ó ṣàpò gbogbo wọn jọ bẹ́ẹ̀ yẹn náà ọ̀dọ̀ PS nìyẹn ti wá 1 billion yẹn o. Ọ̀dọ̀ PS wọ́n rí fóònù tiẹ̀ tí mo rí. Ìtọ́dọ̀ bàbá bẹ́ẹ̀. Kí ló ní wọ́n ṣe? Kí ló ní bàbá Bìlá? Kí ló ní bàbá Mohbad ṣe? Wọ́n lè bọ́lá ìjẹ́ ìná kó lè mọ́rú nǹkan tó jẹ́. Bàbá yẹn gbò mẹ́sàn-án gidi báyìí ló fi ń bọ̀. Bàbá náà ní káwọn máa sọ̀rọ̀. Pé káwọn máa sọ̀rọ̀. Jí ìgbéèrò pé wọ́n bá òun lórúkọ jẹ́ lóòótọ́. Ẹ mọ̀ pé ńgbà tí wọ́n sọ pé fún wọn lówó ṣe gbogbo ẹ̀. Òkè ṣé bàbá bu ni? Bàbá ò bu. Bọ̀dé àwọn tó ń bu ó mọ̀ pé bàbá náà wà. Nǹkan tó fi kó bàbá mọ̀ nìyẹn. Ṣé bàbá mọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn gan ṣá? Tọ́ bá ti rí tọ́ bá jọ sọ̀rọ̀ rí tí wọ́n bu ni wọ́n ò bu náà. Bọ̀ tí ò bá kó wọn pé kọ́rọ̀ lè dùn. So báwo ló ṣe fẹ́ ṣe? Ṣé Bukky ni ó dá lóhùn ni àbí Comfort? Bọ̀dé mú pé bàbá wà ní Nàìjíríà. Sọ Ọlọ́run dẹ̀ ṣe bàbá máa ń wìn ní kéè torí bàbá ò bú rí. Mo bàbá sọ pé orí ẹ̀ dàrú rí. Àbí mo wọ́n ti sọ pé olówó ṣe dé kan rí. So kò sọ̀rọ̀ nínú rẹ̀. Ó ní àwọn èèyàn ti sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹja sílẹ̀ tó bá yá ohun tó kọ́ náà ni ó lọ yá. Okay. Àwọn pọ́ǹtì míì tí wọ́n ń dúwà náà tẹ́lẹ̀ mi náà ti lè discuss ṣe. Àwọn tí mi ṣe rí bọ́. Ó ṣe wà ń bẹ̀. Ẹ ká lè sọ̀rọ̀ lórí. Pẹ̀lú mi lè àárín ńlá pọ̀. Ọba àtẹkọ́ tí mo ti ń sọ̀rọ̀ ṣàárò fún ọ̀pìn. Mọ̀mídé Sọlá a lè fọwọ́ 1 billion yẹn sílẹ̀ o. Fi sílẹ̀ kẹ̀. Nǹkan tí mo ń bẹ̀rẹ̀ náà nìyẹn. A lè fi sílẹ̀. Dáwà fi sílẹ̀ because bàbá sọ ní pé àwọn ti rí tọ́jọ́ sí tó yìnbá ìtòun sí alágbọ̀n àwọn náà ni wọ́n ṣe báyìí tí wọ́n ní pé kọ́ sílẹ̀ a lè sílẹ̀. Ẹgbẹ́ ti wà ń punch. Ó ti ẹgbẹ́ ti wà ní gbogbo every year tó tẹ̀. Ìṣèlú tí wọ́n ṣe gbòtà alágbọ̀n yẹn náà nìyí. Ẹni pé ẹgbẹ́ ká pariwo síta. A lè gbé léyìn ẹ̀ ilẹ̀kẹ̀. Ìgbà tán pariwo ta lágbọ̀n yẹn di music. Ìgbà tán pariwo ta lágbọ̀n yẹn ìgbà yẹn náà fi bàbá yẹn lọ́rùn lẹ̀ pé kí bàbá má wà mọ́. Ọ̀pọ̀ wa ní kí bàbá máa wá sáìn lójoojúmọ́ ni kó máa wá report. Ẹ mọ̀ pé bàbá wa tún sinmi tí wọ́n lọ mọ́. Ìgbà tí gbogbo ìran ti pariwo pé nǹkan kò gbọdọ̀ ṣe bàbá yẹn. Ẹ ká ṣàlàyé kẹ́gbọ́ dáadáa. Nígbà tí wọ́n invite bàbá nígbà yẹn, wọ́n detain bàbá, wọ́n bíìlì bàbá ni. Gùrẹ́zì òun ló ṣe ṣọtí olójú àṣọtí fún bàbá. Wọ́n ò sọ gbogbo ilé fún wa. Yàtọ̀ sí bí a bí ó yàtọ̀ fà 2 months. Ẹ̀jẹ̀ ń gbọ́. Lè dákọ̀ lọ́wọ́. Anybody tó wá ní ìdájọ́ rárá
the music ṣé nítorí ọ̀rọ̀ pẹ́ẹ́sì ẹ náà ni àbí nítorí ọ̀rọ̀ mi. Nítorí ọ̀rọ̀ mi ò tiẹ̀ mọ̀ bí mi ò lè sọ bí a ti pẹ́ẹ́sì yàn òtùkọ́ tí ó yẹn pé bàbá ní pé àwọn àlè ọjọ́ kìíní tí wọ́n gbé àwọn lọ sálágbọ̀n àwọn náà kì í ṣe tán báyìí. Káwọn búkìjì ṣe káwọn búkìjì ṣe tí wọ́n pariwo wọn síta ẹ̀mí ọjọ́ tó fẹ́ dìde wọn yẹn ni òní dìde wọn ó wá ṣe lóògùn òun wá tẹ́kẹ́ ní bòdì mọ̀ tó bá pẹ́ ọjọ́ yẹn tí wọ́n ṣe ti sálágbọ̀n ni wọ́n ti káyọ̀ wà lóde ní ẹ̀wò tó fẹ́ dìde bàbá yìí ni o. Wọ́n wá pariwo wá fún wa ní pé olùkọ́ káwọn padà wá lójú kan báyìí káwọn ṣe kéńdọ̀ kí nìkan ọjọ́ ìlú orí tí bàbá dáàsọ ẹni bẹ̀rẹ̀ ti ṣe yó aṣọ tí fún bàbá. Wọ́n pariwo ẹ̀ síta nínú náà. Bàbá sì ní kéèsì ní lọ́wọ́ wọn ni bàbá sì fún ìlọ́wọ́ wọn ni ó kàn release bàbá on bail ni. lórí mátà yẹn náà. Yes. lórí mátà pẹ́ẹ́sì lórí mátà yẹn the music yẹ. Mo sọ fẹ́ anybody. Wọ́n sọ fẹ́ anybody lọ́jọ́ ìgbọ́n báyìí ló ṣẹlẹ̀ ní tẹ́lágbọ́n lọ́wọ́ yìí o. Wọ́n wá àgbìsì gbogbo kó tó ní káwọn ṣe. Bàbá tó yẹ kó ti ọmọ. So ẹ̀yin ò lè sọ igi reason báyìí kí kéètì yẹn fi arise nílé. No, wọ́n ní pé àwọn ọlọ́pàá tíṣà wọn nísìn ìsílẹ̀jẹ̀ last week ló jọ́sẹ̀ méjì sẹ́yìn ó lè jẹ́ ìyẹ̀ta lè lè jánà. Àwọn búrúdì ti parí ẹ̀wọ̀ ó ti arrest bàbá yìí o wọn ò sọ fẹ́ anybody títí lọ́ fi ṣe ṣe everything. Bàbá yẹn sì ní kéèsì lọ́wọ́ wọn ni wọ̀lẹ́ta láì. Bàbá bá lọ́wọ́ sáyìn tẹ̀lé náà. Wọ́n ti gba ẹjọ́ síjọ́ yẹn pé bàbá sọ yí pé àwọn àlè tó pa ọmọ wọn ló wà nínú pẹtíṣàn tó wà ní ọwọ́ wọn yẹn. Ó ní ìgbà yẹn fi síjọ́ yẹn. Nǹkan tó sọ nìyẹn bàbá wa ní sẹ́wọ́n dákẹ́ lórúkọ rí sẹ́wọ́n kórúkọ wọ́n dẹ̀ mẹ́nu ìwé lójú òkè yẹn gbà. Ẹ mọ̀ pé ó yá ok tí Mr. Friday bá ti wá ń sìn Ọlọ́run ẹ wò ṣe Mr. Friday bá ti wá káwọn búkìjì ṣe kí wọ́n tó lọ ọgbẹ́sì ní pé bàbá ń lọ sálàgbọ́n ní ọjọ́ Monday. Mr. Friday sọ fún mi láti ìrọ̀lẹ́ Sunday ní pé ó ti petition bàbá o ní pé ó dẹ̀ máa di bàbá mọ́lẹ̀ ni o. Mr. Friday wá ní pé ká tètè lọ máa pariwo fáwọn èèyàn ní pé tó bá ti ń lọ ní ọ̀la yẹn o kọ́ lọ pẹ̀lú àwọn press kí wọ́n lọ pẹ̀lú àwọn press. Mr. Friday pariwo ó ní kó máa dìde bàbá yìí o mo fọlọ́ máa ṣẹlẹ̀ rí títà tó wá ti dé bí báyìí. Má yẹn pariwo ń gbà yẹn níbi ẹ má dá lọ ẹ lọ pẹ̀lú press o ẹ lọ pẹ̀lú kíní o wọ́n dáhùn. Ẹ má dá lọ. Okay. Ilé ẹbí Mr. Friday gan ní ó bí wọn ń gan bí ok ó yá gbọ́sẹ̀ gan gbogbo táìmù gbà táwọn bókìjì sí tó ṣe ń parọ́ fáwọn èèyàn ní pé kìnnìkan ọjọ́ ẹ̀ gangan ní ọjọ́ mọ́ndé yẹn tí wọ́n ṣe ti dìtẹ́ bàbá báyìí ní Mr. Friday gan ti pè mí nípa ti dìtẹ́ bàbá yẹn ní pé but ká máa sọ síta ní pé ká máa wò ní tiwa
everything somebody ẹjọ ẹ má ká fún bílíọ̀nù yìí ṣe ẹjọ tí wọ́n mọ̀ pé nífẹ̀ẹ́ bàbá yìí ẹjọ ẹ jẹ́ ká pariwo síta ń sọ ẹ má jẹ́ ká lọ fojú commonize ní pé kò mí nà rédíò kìíní kan. Wọ́n gbọ́dọ̀ ìpìlẹ̀ ìgbésẹ̀. Yá bẹ́ẹ̀ sọ. Mo ní lọ́ọ̀yà àwọn lọ́ọ̀yà ń kó ètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ kó ètè kàńtà $1 billion. Yẹ́sà ya ẹ̀kú kàńtà tí wọ́n ṣe ní punch ẹ̀mọ̀ kúkú yà spread káwọn èèyàn mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀. Wọ́n máa lọ gbé bàbá yẹn ó lẹ́gbẹ̀ẹ́ sí mọ̀ Nàìjíríà. Ẹ̀wọ̀n tí Stampede bá ti dúró báyìí sùn ẹ̀ máa gbọ́ orúkọ tí mo sọ tí Stampede ṣe sọ nìyẹn délé lọ́jọ́ yẹn. Kò sí imagine ọ̀tọ̀ níbi tá à ń lọ ọ̀tọ̀ níbi lọ́tún lọ ń gbé jáde. Iná so ṣé ibi tó ti ọmọ fáwọn èèyàn ẹni bí ni wọ́n ok ẹ wá lọ ń wá mistake bàbá yẹn níbi tí bàbá yẹn ti sọ ẹ bá mi lọ́mọ mi ò dénú ọlọ́mọ àbí kí ni wèrè yẹn níbi tí wọ́n ti fẹ́ kó ẹ̀wọ̀n sí bàbá yẹn lórí bí mi jáde káwọn èèyàn mọ̀. Ọ̀rọ̀ yẹn clear mi ò rí kókó bàbá ti sọ̀rọ̀ wọ́n dẹ̀ yanjú ẹ̀ tó mi ò rí kókó kankan tó bàjẹ́ nínú gbogbo ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ náà declare ó yé ẹ mọ̀mọ́ já gbọ́dọ̀ yín bẹ̀rẹ̀ ká mọ̀ gbọ́ parí. èyí tó yẹ ká sọ ló ń bọ̀ ọ̀rọ̀ yẹn ó yé náà. ètò ló ń dájú bàbá yẹn. bàbá ṣe pé bàbá padà sọ pé ṣé bí wọ́n ń ta àìjẹun àjẹyó wọn ló fẹ́ jí kán ta fóònù ṣé bàbá gbòòrò ti máa ń gbàgbé bẹ́ẹ̀ yẹn gbèsè bá àjẹun àjẹyó wọn ló jẹ́ kán ta fóònù so bàbá ti sọ̀rọ̀ yanjú ń bẹ̀ yẹn náà gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin yẹn gbogbo ẹ̀ ló clear so kò sí pé kínní tẹmọ ó ní ká níyọ̀mí ń wá sí nǹkan míì sí lọ́rùn tí ò jọ mọ́ ń pa ẹ̀ àwọn lè sọ pé bóyá ó fẹ́ rògbò ẹ̀ bọ̀t ọ̀rọ̀ tó ń sọ yìí ọ̀rọ̀ ń pa ẹ̀gbẹ́ ẹ̀ náà ni àwọn dẹ̀ náà pé Yọ̀mí kọ́ ló pè wọ́n àwọn náà sẹ́ǹdì sí àwọn ó sì ti gbogbo kíní yẹn ló dẹ̀ wà ní evidence so kí ni wọ́n fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yẹn ló yéye yéké náà mi ò rí ibì kan tó kù sí bẹ́ẹ̀ o àbá padà parí gbogbo ẹ̀. ẹni consider ọ̀rẹ́ lọ Mr. Tunesco àbí. Yáyà ibẹ̀ yẹn náà ni ibẹ̀ àárín yẹn náà ni wọ́n máa dájọ́ ọ̀bálé lórí bíi pé bámi ọmọ mi kò dénú ọlọ́run so báyìí jẹ́ kókìlẹ̀ sí wọn mọ́tò. bámi ọmọ mi kò dénú ọlọ́mọ bàbá ti sọ̀rọ̀ yẹn gbé láti bẹ̀rẹ̀ tó kó di kankan tó ṣe pàtàkì. bàbá yẹn bọ́ bàbá yẹn ní pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti Yọ̀mí Fábíyì kí bàbá yẹn kí ni kó tún ṣe ó ní pé bí akẹ́bẹ́ replay kìíní ẹ̀ ó sì náà pọ́ǹtì kan tí bàbá yẹn tó sọ ẹ̀ play ẹ̀ ní middle play ẹ̀ ní middle sir. dájú mo bá jẹ ẹ̀bẹ̀ tí mo bá wá pé àwọn nǹkan mi ń bẹ irú bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá ètò yín káde rádìò. ẹ̀rọ àdìbò kẹ̀kẹ́ tó sọ pa bàbá ìkórè bẹ́ẹ̀ o ó tán kákan ajá irọ́ yìí. ọ̀rọ̀ 30 million yìí náà Bukky Jesse ló sọ lórí láìwẹ̀ níbi 30 million yìí. ẹ tó bá tẹ̀ ti mọ̀ yẹn ẹ tó bá ti mọ̀ yẹn tiẹ̀ wíyẹ kí o gba àwọn tó ń fọ́lù ẹ̀ gan ni orí wọn ọlọ́run àwọn ló yé ṣá mi ò ní láti gbé wọn. 25 million ló pe lọ́ọ̀yà Bukky dẹ̀ ló sọ kò sẹ́nibọ̀dì tó sọ ó ní 25 million ní lọ́ọ̀yà 30 million ló pọ̀ tọ́pì ọ̀dà tó ní tí bọ̀dá yẹn dẹ̀ ń sọ yẹn mú ìwà ń sọ bí 15,000 àbí 50 million ló pe autopsy wáì tó òbùkún wáì tó òbù mọ́
o mọ iye tó ń ṣe ní ìfọ̀ ètò jáde tó parọ́ pátá pé ìwọ ló kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ àwọn ní 50 million wọ́n sọ̀rọ̀ 30 million bàbá sọ̀rọ̀ 10 million ní lọ́ọ̀yà àgbà wọ́n sọ̀rọ̀ 25 million kí ni ìtumọ̀ yẹn. irọ́ làwọn yẹn kàn blog. the music ẹ̀jẹ̀ ilé dídí kírẹ̀dì ó sọ yẹn pé ọ̀rọ̀ tí yóò bá ti ṣe ẹ mọ́ gbé fún yàn dé pé wọ́n máa sáré tọ́ ń ta ó ní wọ́n ń ta sí. torí bá ti rí báyìí ó ń gbé bọ̀ nìyẹn. ẹ wò tó mẹ́sẹ̀jì ẹ̀ ẹ wò tó mẹ́sẹ̀jì ẹ̀ ṣe àti ọ̀dọ̀ àbúrò tó wá onífídíò ara lẹ́kan Mohbad onífídíò. ẹnìyẹn tó bá ti pọ́pù sìn pẹ̀lú rògbòdìyàn tó ń lọ yìí bí ò sọ nǹkan kan mọ́ ṣé kò ṣeé ṣe pé kó tún bá sọ̀rọ̀ padà láti máa kọ̀ntínú ó ti sáré gbé bọ́ síta. ó nìkan lọ̀rọ̀ ẹ̀ yé àtàwọn tó ń kọ́lẹ̀ ọ̀rọ̀ tí ní kò ní fáná kò ní dé fáná kò ní kàn pé ní mátà. ọ̀rẹ́kùn yẹn ọkọ lọ́wọ́. kò ní kàn pé ní mátà láti sáré wọn gbé. ẹ máa gbọ́ èèyàn sọ fún yín ní pé òun máa fún yín lákàntó ó ní pé ṣùgbọ́n tí bá ti yá àwọn ibì kan táwọn ṣe kíní tọ̀kì nìkan àwọn máa ẹ̀fẹ́ mi fún tówó yẹn ṣe jẹ́ èdè sì tókù sí èdè sì ń gbọ́ èrò tó ń parọ́ tó yẹ fún fún ọmọ múlẹ̀ rẹ̀. mi ò gbàdúrà tó ń pàdé rúbú jésù yẹn ní obìnrin wọ́n lóun jọ o mo ẹ̀ṣẹ̀ mọ́ wá. èmi ṣe bẹ́ẹ̀ láìkí iṣẹ́ tó wà láyé ẹ̀yẹn the music mo ṣe bẹ́ẹ̀ láìkí iṣẹ́ tó wà láyé ẹ̀yẹn lórí full package. ṣé iṣẹ́ làwọn iṣẹ́ ìròkùn láti ṣe fi ṣe iṣẹ́ ọlọ́mọ àjẹ́. mo ní bẹ́ẹ̀ sọ fún mi dọ́kan ní pé iṣẹ́ yẹn wípé ẹ èèyàn tó lè fún mi dọ́kan èèyàn tó lè fún mi dọ́kan. ó lè ṣe náà ta ló sọ bẹ́ẹ̀ ó lè ṣe náà. tó bá wó lọ ó lè fún yín náà wáyé tí ò lè fún yín. oko lọ. ó lè fún yín nǹkan tẹ́ bá fẹ́ ẹni tí tẹ́ bá fẹ́. ọsàn tó fù tó dúró déédéé. ìwọ aládùúgbò yín èyí máa gbà ó fi yín jù. èyí yẹn náà máa gbà ó fi yín lọ́dún yìí. ẹ wá gbé mi lọ. èyí máa pàdé yín èyí máa pa á. èyí náà ló ti máa kíìsì yín èyí máa pàdé yín. kíkẹ́ ṣe dáa kíkẹ́ ṣe dáa. Ẹ bá gbé ní kúrú gẹ́gẹ́ ẹni tẹ́ máa parí jẹ. Tẹ́kọ̀ọ́ máa lọ ṣe mistake wọ̀. Yóò àgbọ̀ bẹ́ẹ̀ níbi tí ó mọ̀ gbé. Sọ́ọ̀tì ló wá fi tẹ́kọ̀ọ́ Yorùbá fọ́ sọ́ọ̀tì ló wá fi. Di mísíkì bọ́lá tún ti rí ọlọ́múlọ́fọ̀ eléyìí. Kí ló fi gbé sókè tẹ́lẹ̀ tó wà lọ́fún? Ìyàwó Mr. Bíi. Ìyàwó àbúkíá. All this destroyer, you cannot call the book a remote platform. You cannot know what I'm for here. This is your laughter. The music is going to introduce and you see what so, I'm not worried. To continue, let me put the disclaimer out that Oriyomi innocent. Okay. Go on. I know that Oriyomi himself, Oman Father Christmas, and he mentioned that woman control it. So having known that, why not proper planning for it to wajo? It don't jowo gan one jacket. Ele to wajo be. But another thing is, it could be that Oba won lojiji. Ipe ìgbà tí àwọn míì mọ̀ pé bàbá Oriyomi máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ okay, let me use him, let me use this avenue. Nínú gbogbo fídíò tí mo rí so far àwọn short video mi ò rí ambulance ẹyọ kan nínú
nínú what's it called event center yẹn àbí kí ni mo fẹ́ pè mí ò dẹ́ ṣe ambulance mo kàn gbọ́ ẹ mú mi wá pure water ìgbà tó mọ kan face ẹ mú pure water wá. This here is another video here. I don't know if you can see it. Read dada. Even like this, you can't see it. I mentioned greed. Now, anyway, fún àwọn ẹlòmíì tó máa fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, me I feel that bóyá stadium ibi tó ti mọ àwọn yẹn and key government. And you believe that? You think they should announce the number so that they should cause problem? They will never give the accurate number, lie. Then there should be government presence. Congo. See ìjọba mọ̀. A máa drag ẹ̀ kó lọ́wọ́ bàbá. Kí bàbá ló sọ́tọ̀, ká drag ló sọ́tọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀kì ẹ̀ náà fi sẹ́ẹ̀dì orúkọ ẹ̀ ni. So ó dẹ̀ mọ ẹni tó sẹ́ẹ̀dì ẹ̀. What is this again? So that's just it. So wọ́n ní mo ṣe ní pé tó bá ní okùn mà tó bá gbọ́ kínní yẹn dáadáa. It is not as if bàbá yẹn support it. Can you understand? No, àti ẹ̀ àníbọ̀ bá ń support ẹ̀. Based on the narrative kan tó gbà níta mi. Can you understand? Please mute to Kenny. Kenny CPO. I can't even mute me. Okay. He's muted. Fine. Okay. So, I feel that key job must because 5,000 children, parents 5,000, no, 5,000 children. That is 10,000 you are expecting total. Because let's talk about 5 years, àbí 6 years. Wọ́n kò tí wọ́n pé kọ́ máa lọ sí ibi ìkíní. Ẹlòmíì, bàbá, ìyá, àwọn family wọ́n máa náà jọ máa padà, náà máa jọ débẹ̀. So I think that 5,000 crowd is, they should expect like 10,000. Wọ́n kàn fọkàn sí tó bẹ́ẹ̀ ni. Bóyá bá Oríyọmí lójijì because I know Oríyọmí to be, he is good at what he does. So but kọ́lọ̀ ń fọ̀rùn kí àwọn tó ti kú dẹ̀ ní kí àwọn èèyàn kí wọ́n try. Ebi ń pa wá kò yẹ gbogbo nǹkan tá expect àrí but at the same time ikú kọ́ ló yẹ ká máa lé mú. Èmi ò rí normal human being tó máa feel pé ikú ló kàn lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan sì wà dáadáa tó ti lè ṣe nínú ayé. So káwọn parents kí wọ́n try. Báni wàá ṣe lọ sùn sí school secondary school àbí primary school nítorí pé wọ́n fẹ́ fún ẹ ní peanut ṣé wọ́n fẹ́ fún ẹ lọ́jọ́ iwájú ni it is well. Well, it is what it is. Very unfortunate incidents, honestly. It was not expected, but it has happened, and it's quite unfortunate. It's because of hunger. If you are Nigeria, tàbá sọ pé Nigeria yìí nǹkan ṣẹlẹ̀, evidence lè rí yìí o. Nǹkan ṣẹlẹ̀ o. Nǹkan ṣẹlẹ̀ Nigeria o. You can see it. Ẹ wo bó ṣe gbé ọmọ ẹ wo èrò lórí kíni. So sad anyway. I don't know anyone who wants to say something in regards to that can say it because it's uncalled for. And let me just go back to the news while we wait for
another speaker. Okay, let me quickly give my submission. I said it yesterday on my life. I highlighted some points. Queen tó fi jẹ̀bi because there is a jẹ̀bi náà because that has been the norms in Nigeria. So ti kí kankan sí. Then I can take a cognizance of pé kí ló lè jẹ́ effects, kí ló lè jẹ́ advantages and disadvantages of anything tí bá fẹ́ ṣe. We don't think of the future. So now, Queen Naomi, when she wanted to embark on that project, she has, she not taking some factors, she has not considered some factors, and she has not put them in place, like that be health sector, that be Kiyoba ambulance, then security, then think about the accommodation. Ibi tó fẹ́ lò, can it accommodate every of those children? Because ní Nàìjíríà tí a bá sọ nípa fẹ́ ṣe party kí ni pé bá mo fẹ́ ṣe birthday sí so kí n sọ pé let me say I want to invite like 20 people. I should just fún ara mi I will be expecting like maybe 40 to 50 people, and because it has been the norms tá a bá fẹ́ ṣe nǹkan bẹ́yẹn a máa sọ pé oye èèyàn báyìí but atuman because èmi náà máa wà tí wọ́n bá ti ń dáná àdúgbò tí a bá ti ń package nǹkan bẹ́yẹn a máa pé we are expecting like 100, so we are going to make provision of like say 200 packs. So kìíní yẹn òun ni Naomi òun ló wà lọ́pọ̀lọ́ Naomi as in tí ó ṣe wo pé as in kò tẹ́kì kìíní yẹn kò ó wò pé kò ní ní ìdẹ́ pé children so kìíní gbogbo arrangement ẹ̀yìn ó pọ̀ kò wò pé kóun provide good atmosphere for those children because tẹ́kọ̀ fẹ́ ṣe dáadáa ní ó yẹ kó wò pé àwọn medical facility ó yẹ kó wà níbẹ̀ because in case of anything àwọn ọmọ kéékèèké dẹ̀ ni àwọn ọmọ tàdé ń sọ yìí àwọn less privileged kìíní tà ń sọ yìí ọmọ míì kò jẹun sùn lálẹ́ àná àárọ̀ ìgbọ̀nbẹ́ wọn kàn fún lẹ́kọ̀ọ́ jẹ so by the time tó bá máa fi gbọ́ ọmọdé bẹ̀ ọmọ lè lọ collapse even nǹkan tó bá sí stampede gan ọmọ lè lọ collapse so ó yẹ kí medical something yẹn ó yẹ kó wà available pábánbárì ẹ̀ ni wípé kò tún á fi tó àwọn bí àwọn alága council bẹ̀ yẹn bí àwọn bíi local government chairman yẹn kò fi tó wọn létí definitely ìjọba ò mọ̀ sí nǹkan tí wọ́n fẹ́ ṣe tó jẹ́ gbà across the border because this queen ń gbé ní bóyá bí Ondo state tàbí bóyá ó dẹ̀ ṣe ń gbé nífẹ̀ẹ́ I don't know but from one state to another ó ilé di ẹrù di gbogbo ẹ̀ kán kóra wọn lọ síbẹ̀ yìí and greediness in the part of the parents greediness èló ló fẹ́ fún yín ọmọ mi gan máa sick á gbé ọmọ yẹn kó lórí bẹ́ẹ̀dì á pọ̀ sẹ́yìn á máa lọ ṣó ti eyín mẹ́ẹ̀ so gbogbo ẹ̀kọ́ wọnú ara wọn ni kò nǹkan tẹ̀mí african lẹ̀ ní pé gọ́ọ̀mẹ̀ntì wọn nígbà tí fa lọ rẹpẹtẹ pẹ̀lú Naomi wọn nídìí pé bóyá wọ́n bá ṣẹjọ́ lọ rẹpẹtẹ because Naomi was trying to do her own part but ó kàn jẹ́ pé ó rí bó ti ṣe rí ni so it is their fault gọ́ọ̀mẹ̀ntì ni tí ó bá sí ebi ní Nàìjíríà tí ó bá ṣébi gbogbo kíní kò ní máa ṣẹlẹ̀ ó gba àwọn bí àwọn èèyàn ṣe ń kú just anyhow yẹn kò lè máa rí bẹ́ẹ̀ yẹn máa wà reduced ẹ wo adúrú in fact the next time tẹ́lẹ̀ bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ there are some factors you need to put in place irú bí tó ń lò yẹn èmi fi pé bóyá ó kéré because you should be expecting like 10,000 30 sọ pé 5,000 yẹn 10,000 ni
They should have made provision for accommodation to máa bá bí open field kan. The strategies they fẹ́ lò láti lè fi distribute kìíní yẹn tí òfin ní sí pé máa tira yín ẹ máa kọlura yín. Because in Nigeria there is no orderliness. Lè sọ pé kọ́ máa tó sí like developed country kò sí ní wọn bí yín dá pé kẹ máa sọ pé ẹ ṣe wọ́lùkọlù pé ẹ tó ẹ máa tò ní ó dìgbà tó bá tó kàn ẹ́. But in Nigeria no, I'm always find the amawa shortcuts. We always look for shortcuts. So there's no orderliness. Kò sí ẹ tó máa control. Ṣé ọlọ́pàá tẹ máa pè wá gan tẹ́pọ̀ gangan máa ju kó gba 5,000. Ọlọ́pàá fún ara ẹ̀ àlọ́ náà fẹ́ gba 5,000. So wọn ò lè ṣiṣẹ́ perfectly. So I just feel pé kí government they should just come sọ ní ọba kan dẹ̀ fi woman yẹn lè because that woman has done nothing wrong or it's just that kò put some factors in place. So that is just it. Thank you. All right, Sister. Before the next speaker. Okay. But before the next speaker, I want to clear two things. One, it is not in any news that there was any intention to share for 5,000 naira. They call it fun fear. And being a fun fear, few items, gift items, maybe biro, maybe pencil, maybe eraser, maybe crayon, maybe exercise book. I'm coming. I expected to be given to these children. Now, because of so much expectation, and maybe because of the campaign that Naomi has campaigned on radio, trying to, win the media, headline, like trying to get headline for herself, saying 5,000 will be given, 5,000, children will be given 5,000 naira or something. That is the reason why the crowd was so much. There is nowhere in the news that they said they wanted to give 5,000 naira to these children. They just put those children at risk. Westo is breaking it down. Yes, it's deeper, of course. So they just use that word to gather the audience, just trying to win the headline, just trying to be on newspaper. That is exactly what that initial advert was meant for. It was fun fear, and I can read it out. But before I read it out, I want the next speaker to talk now. Mommy Ajoke, you wanted to add something. Please do that. Ẹ ṣé. Nínú fídíò kan níbì kan mi mo bí tí mo ti gbọ́ níbi tí Oríyọmí náà ti sọ̀rọ̀ wípé àwọn kan ti wà ń bẹ̀ láti alẹ́. Then nígbà tóun tún fẹ́ máa lọ tóun ṣí gate wọ́n tún wá wọlé. Ní ìlú tí I just played the video now. I just played the video now. Go on. Nílùú tí ó ní òfin tí nǹkan dẹ̀ ní ètò. Ṣé ó yẹ kí wọ́n allow irú ìlú òkèèrè sìn ẹ lè sọ wípé bó ti ń kórí ẹ fẹ́ wọ inú ibi tí wọn ì tí ì ṣí tẹ́lẹ̀ ń sun bẹ̀ mọ́jú àbí pé wọ́n wá ṣí gate wọ́n ní kán fi wọ́n lẹ̀ kán wọlé kán ṣe fún kíni ìyẹn lòun náà ṣe pèdé wípé ojú àánú ń gbà mí maybe it's part of it tó fi ní ojú àánú because kò yẹ kó allow èèyàn kankan kó ready nọ́tọ̀ títí ibẹ̀ bá ready. Kọ́ dẹ̀ check wọn. Ordinary ẹni tó ń ṣe party tí ò tó nǹkan, I've said it yesterday, wọ́n máa ń provide adequate security pé ìwọ tí wọ́n bá invite ò lè wọ ibi báyìí. Wọ́n ní wọ́n máa push wọ́n máa rush wọn. Nǹkan ò tí ì tó nǹkan náà ni because wọ́n tó ń ṣe nǹkan tó wọ́n bá invite ò lè wọ bẹ̀ because wọ́n ti máa ṣe sílẹ̀. Mommy Ajoke, sorry to interrupt you. Someone has been typing since saying they're supposed to call the police early. I think I agree with Sister Confi saying even the police will be the one rushing to want to get all this exercise book in the nylon. So to have to this they will be the one that wants to be the first to collect their own. Tí gbogbo wọn ṣe ń pariwo lórí rédíò yẹn tí wọ́n tún lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó wà lágbègbè ṣé kò tí sí government presence náà bẹ́ẹ̀ ni
Are they supposed to go to the headquarters? No, there is no government presence here. Okay, you know what? Let me read this. Let me read anyway, Tinubu orders Pope as ex-queen detained and death rise. So what to be Tinubu orders Probe? Yeah, Probe as Ooni's ex-queen detained, death rise. Ó wà lórí Punch. Then onígbọ̀dẹ̀ ti sọ pé wọ́n support àwọn victims tán tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí Àtíkù gbogbo wọn. Naomi ṣé wọ́n ṣe ń fẹ́ra wọn ni? Ex-queen detained. Anyway, I was asking that question because of the particular conversation. What if the ex-queen see? Matter. So what if the tell gbogbo wọn? Let me read this. Let me read this. Get things right. Okay, let me read it. The Oyo State Police Command has disclosed that 8 persons have been arrested over the stampede at the children Christmas fun fair at Islamic High School, Bashan, Ibadan, on Wednesday. The command spokesperson, that's the command spokesman, Adewale Oshifeso, in a statement on Thursday said at least 35 children have been confirmed dead. At least, that means minimum of 35. That is, it is even more than. That is the English. At least 35 children have been confirmed dead, while 6 others are critically injured on various medical intervention. Oshifeso added that the organizers of the event and former wife of Ooni of Ife, Olori Naomi Shikuola, principal Islamic High School, Bashan, Ibadan, that is Mr. Fasasi Abdullahi, Genesis Christopher, Tanimowo Moruf, Anisholoja Olabode, Idowu Ibrahim, and Abiola Oluwatimileyin have been arrested over the incident. Those arrested, did they want to kill them? What do they want to do? Sequel to the stampede, okay, before that, he said the case has been transferred to the homicide section of the State Criminal Investigation Department in Yagonku, with the Deputy Commissioner of Police in charge leading the investigation. Sequel to the stampede incident recorded on Wednesday at the Islamic High School, Bashan, blah, blah, blah. Ibadan, whatever, organizing the foundation of, okay. The person included, that is those that they arrested, included event sponsor, event sponsor, Prophetess Naomi Shikuola, age 31 years. So, almost 31 years in Iyawoba, former wife. Anyway, Fasasi Ibrahim, age 31 years. 31 years. That is age 31 years. Then the principal of that school, 56 years. Genesis Christopher, I don't know who that is, but that one is 24 years. Tanimowo Moruf, that is 52 years. Anishulaja Olabode, that is 42 years. Idowu Ibrahim, that is 35 years. And Abiola Oluwatimileyin, that is 25 years. So the youngest among them, okay, it's not even Naomi. So Naomi is 31. So far, 35 minors have been documented dead, while 6 others are critically injured. In furtherance of the above, the case has since been transferred to homicide, whatever. So also, residents around the axis are advised not to panic, as they will witness high level of patrol and visible police presence to prevent hoodlums from taking advantage of the unfortunate situation. So they just want to be displaying police uniform and patrol and
to prevent hoodlum. They even security vote. Finally, Oyo State Police Command sympathize with the family and loved ones affected by the tragedy and assure the good people of the state that justice will be served accordingly. That's Westo Sọpáyé ni Ṣálí Sọpáyé wà ń bẹ̀ ni. So Westo torí àwọn èèyàn tó fẹ́ oríṣiríṣi pé wọ́n fẹ́ lo àwọn ọmọ ṣe fíìl pé kò bá ṣe planning. But are you saying that the people that were marching the kids are the ones ayeloni, or are you not looking it from the angle of hunger in the society? Witness bomb blast the bomb blast ìgbà yẹn ní Ìkọ̀tún ṣé Ìkọ̀tún ni that bomb blast àwọn èèyàn bọ́ ṣe ń tẹra wọn mọ́lẹ̀ I witness it o bọ́ ṣe tó bá ṣe ń sáré bẹ́ẹ̀ bọ́ ẹ máa ń tẹra wọn mọ́lẹ̀ yẹ mo kọjá ń bẹ̀ àjọ sáré kọjá ní we are staying in Mafoluku then so kọjá ń bẹ̀. ẹjọ mo fẹ́ give submission mi. tragedy kìíní yẹn wọ́n máa tẹra wọn mọ́lẹ̀ wọn ní mọ̀ they will know they will not. ẹjọ mo fẹ́ give submission but kí n tó give submission yẹn mo fẹ́ ka listen sí interview Naomi mo dẹ̀ fẹ́ ka listen sí part of àwọn tí wọ́n wà lórí ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀ àwọn ìyá tọ́mọ wọn lọ tó wà ń bẹ̀ tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ mo fẹ́ ka listen sí ọ̀rọ̀ méjèèjì yẹn mo mọ̀ pé wọ́n tó ṣẹlẹ̀ yìí I have it here I want to play it so I don't want to judge but I just want us to like ká bára wa sọ̀rọ̀ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ because me I don't want to judge this is not time to judge this is not time to point finger. Okay, yes, Anime, thank you for bringing that. Prepare it, you are going to play it. However, before you play it, please, I have to jump protocols here. I have a government representative here. I'm not saying he has come to represent the government. He might be representing himself, but for what it is, I'm going to be pinning him down as one, a media personnel, and as two, a representative, of government, should I say an appointee, an active player within the youth circle, and of course, within the government circle. So Prince Ifekayode Akimbodi, you are welcome to the show. I just have to do a quick one because I know you don't always have the time. And I know that what interests you or what might have interested you to join the live is because of the title, Ex on his wife in trouble. We are talking about the incidents in Ibadan. Would you like to say something quickly, or you want us to play the voice note first? Over to you, sir. Good morning, Westo. Good morning, everyone. First and foremost, I think that I'll be very comfortable if you just define me by who I am, my job, and my profession. I'm a broadcast journalist, and I'm a public relations expert. Appointment in government is more like a call to service. It does not define who you are, what you studied, and who you've been doing all of your life. So it's for people who do not have a second address. And I'm sure that you know that many years ago, when I graduated, you came in and then studied the same course that I studied in the same school, which of course is what you are doing today. We are all communication graduates. That being said, well, màá kọ́kọ́ gbàdúrà ní Yorùbá pé Ọlọ́run má yẹ kí àdánù bá wa, kò sẹ́ni táyé ò lè mú. I think that what happened is as a result of the pandemic hunger in Nigeria. It's very terrible. It's beyond spiritual. It's the level of hunger that we have in the country. Of course, I've taken my time to do content analysis of the events from the moment the woman announced it, from the moment Adilibo announced it, and from the account of everything. The event has not even started when this crisis started. The event, and in fact, the truck bearing the gift couldn't even access the venue. You know, from the preponderance of what I have read or I've heard or I've seen was that the woman naturally she's been doing these things everywhere and she wanted to make it bigger by coming to Ibadan. And Ibadan is the largest city in the whole of West Africa. Some said second is the largest. And then the program was to start by 8 a.m. the following day. But some people had gathered. In fact, there was a particular woman who said, as at 9 p.m. a day before the event, over 2,000 people had been there inside the cold.
So by 6 a.m. in the morning, and they said they tried. The organizers tried. In fact, they said there was a particular woman who was giving them number one by one. And it got to a point before 8 a.m., the whole place was, was bunkered. There was no space anymore. That Oriyomi had to be announcing frequently that people should stop coming. They said some people were jumping the fence of the school to access the place. And that when Oriyomi came and he saw the crowd, Olori ni pe kilo de. And then before you know it, the whole place went. And the tragedy is that because people were determined and are hungry, a lot of people do not have 1,000 naira. Even if you Google, less than 2-3% of Nigerians have up to 500,000 in their accounts. That's those who are working. What about those who do not have means to survive? So some people will go there, bring their sister, bring their cousin. So if they take 500,000 in multiple places, they will have a lot of money. Give them succor, gives people money. He settled, a lot of, issues. But he underestimated his own popularity. Maybe if he had considered that his own brand was bigger than what he was doing, because that in our job, there's what they call elements of believability in your brand. He has become, more like the voice of the downtrodden of the society because of his kind of programs. And then it touches on human angle. Any story that touches on human angle that identifies with the poor, you are going to have this kind of thing. Because they're not, look, if you want to try the level of poverty, come to Abeokuta, or even on your own page, just write, give away by 6 p.m. That's even those who are educated. Now, what about those who cannot feed? So, with the way it is, I want to say that they should conduct investigation, and as much as possible, the victims should be compensated. And, going forward, less things will be learned, and we pray that such things will not occur again in the near future. That's my opinion. We lost their life. Compensation. All right, thank you. Before you finally submit your ban, I would like to know that, you just talk about, supporting, and, I know the state where you are representing from is just a neighboring country, neighboring state to your state. As in any way, your state, through the government you are representing, be able to render any. What has possible reason and linking me with states? I am just freelancing around on the social media space. Yes, I am a media aide, but my job description is not to come here. And then there are people who handle the government that I represent. I am in broadcast and electronic media. But that's not to say it's not even about government, like I said repeatedly. Individually to people. It's not about the government. If you know 1 or 2 people who need help, you can reach out. 1,000, 2,000, 10,000, 5,000 can go a long way. And like I said, we don't have to wait when there is a tragedy. Individually, we know what we do. This Christmas, I know, it's not my own is not about Christmas. I'm sure you know me reasonably well. It's not even about Christmas. Sometimes people say, I will need savings, need plan for Jawaju. God who gives me and I spend it. This is my heart. He will make my ways and my future straight. People cannot feel this madness. Oh, she will, I told you, rubbish. So it's just what it is. I don't know. The government might do what they want to do, but of course it will be the government. They reach out to the government of your state, and I'm sure that at the level of southern governors, they will reach out to each other. It's about humanity. It's not about to blame Ooni's wife or Oriyomi. No, it would be unfair to blame them. They can't wake up one day and say they want to go and kill 30 people. It's not. No, this is spiritual. Yes, I know that it's spiritual, which controls the physical. But I don't think that would be their intention. I'm not speaking for them. I don't know either of them physically. But I know that when he knows the implication. So you think that they wake up, they'll go and do Ogowo or do whatever name of Okiki to kill 30 people. Now, is this Okiki that they have now? Even if they get out of this, they can't be the same again for the rest of their life. The fact that a lot of people died on their name is a permanent stay for the rest of their life. It's even more than the punishment that they might get. So it's not going to be fair to start saying,
They want to know. That's our own Yoruba thinking and African thinking. Kò sẹ́ni tó fẹ́ gbọ́ orúkọ burúkú o, because so àwọn tó ń ṣèkà wọ́n ń ṣe lọ́sàn-án. Àwọn Yorùbá ní òru là ń ṣèkà. So I don't think that will be their intention. With the brand that Yomi has built, with the spirituality of Naomi and her background to the wife of Ooni, who also bore the role of Ooni, I don't think that is possible. I'm not saying it's not, but I'm just saying from my own inside, I don't think it's possible. All right, finally, to avoid further occurrence, for those who might be having the same intention to relieve people, to reach out to people, to touch people's life positively and so on, and they don't want to experience this, what will you advise them to put in place before embarking on, things like this? What is your advice to avoid? That there is a lot of deficient of institutional discipline in our society. You see, we like to cut corners in Nigeria, the law. It's not about government, it's about individuals as well. The tragedy is that we are not disciplined as a people. And I'm sorry to say that we are not disciplined as a people. When I go to bank and I see queue, and then some of the managers say, they want to come down, I said, no. Those who are on the queue are also human beings like me. I'll queue. If I go to ATM and people say, I will. Look, it's not about what, because I'm here. Ask about me. You will see where there's a street light, and because there are no car in the front corner, I've seen people taxing them on my corner. They will not wait for the light to pass them. Okada will not wait for the light to pass them. And if there's an accident, you say it's government. One is that everybody should imbibe discipline. We need discipline. Ìkejì ni pé bá ṣe ní kò dá tó yìí náà, a ní láti ní ìtẹ́lọ́rùn. Ẹlòmíì lówó, ó lọ sojú kòkòrò ní o. Ẹlòmíì, I know people that have things now, but because they want to collect everywhere. Ẹ̀rí tó ti ní kọ́ kọ orúkọ èèyàn méjì, ẹlòmíì àyí kọ́nà á fẹ́ kọ orúkọ èèyàn mẹ́rin. Oríyọmí sọ níbi pé nígbà táwọn èèyàn ń ṣubú, wọ́n rí pé àwọn èèyàn ń ṣubú, and people are still falling under. Wọ́n tún ṣe ń gorí wọn lọ. Wọ́n lọ́ọ́ ti láti lọ gbé igi at some point láti máa fi ná àwọn èèyàn. Bó ṣe ń lé àwọn èèyàn, àwọn kan tún lọ fò fẹ́ǹsì wọlé. They don't help us. It's sad. I'm just not happy. It's sad. Do you think the presence of police or security agency would have saved this case? They have been security. They said they bring the military with armor tank. We know ourselves in this country. We know ourselves. You see, there are no pretenses here. This can happen to anybody. It could happen to government. It happens in advanced country as well. Immediate about discipline. Because see what I think what the woman has done that I think is that woman fún ara ẹ̀ mọ̀ wípé poverty tó bá jẹ́ mẹ́wàá ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti di 20 ní ìsinyìí ìwọ́n tó wá lọ sórí rédíò tó sọ̀rọ̀ nípa gba 5,000 ó yẹ kó expect kí ọ̀sà ṣẹlẹ̀. ní pé wọ́n wá gba 5,000 ó ní wọ́n expect 5,000 children kò dárúkọ owó. I think some said that I think per child was 5,000. No. What I've been trying to read. I bet they are expecting 5,000 people in God for provision. I heard that. The other she did. Okay. I heard it. But whichever way it is. So that advert has been, is the one that the advert actually, prompted people to want to come for the money. Which I call it. It's not about our own advert. It's the scholarship. Torí Oríyọmí ní Ìbàdàn lénìí. I've been in the broadcast industry in the last 30 years. I can tell you for free that when it comes to community broadcasting, Oríyọmí is the biggest brand. Because of this, all those kind of all these paternity scandals, So then I want to he identifies with the poor of the poor. In fact, when Seyi Makinde had issues with his re-election, it took Oríyọmí to master Ibadan to win a second time for Seyi Makinde. Check. Okay. Check. So, but then it is, we can discuss as all you like. We have learned our lessons. Going forward, we can only pray. Even if your platform can offer any form of support, we will support. If genuinely people want to support, we will support. No matter how little,
maybe those who are in hospitals who still need some level of support because ẹni tó ti kú àwọn tó ṣì ní support ọlọ́mọ ẹ̀ka kúkú òjijì lọ́dún tuntun so àwa náà bímọ kò sẹ́ni tó gbàdúrà kò fojú sunkún ọmọ ẹ̀. Mr. Prince Ifekayode, can I ask a question or like a submission as well? Please go ahead. This is a red flag to our government. This is a red flag for the children and elderly in that country. And I was one of the platforms when someone just come in and said, my father is working with welfare. I said, there's nothing about welfare in Nigeria. If they implement welfare for the children and elderly, this will not happen. And for the government to tell everybody to get NIN. NIN is a very good thing that they can use to control the greedy people. Because I knew that even if you want to collect your passport, or motobile or money NIN, they collect Nigerian passport. Our government, our politicians need to use the NIN for the children and elderly to be giving them some tokens every month. Because this is a red flag. This shows that there is something wrong in Nigeria. People are hungry. People are suffering. This is a message to our president, Bola Ahmed Tinubu, to do the needful for the children and elderly. And our politician can curb it to 2 children in one family. But 2 children, the same thing applies in UK now. They will not pay more than 2 children. That will be okay for the elderly and the children. The same thing applies to the elderly. When I went to Nigeria, I see some elderly 95 years old, 80 years old. Mama it's like a Korean dada. I want you to look at Mama is 95 and she's still working. And I bought some guinea 5 years, like 50s. I gave that woman 5,000. That woman was crying. Come on, this is a red flag to our government. They need to do the needful for the children and elderly. I don't care about adults. Sherry ọmọ kékeré. Bá bímọ mẹ́wàá ní family wọn méjì ní kan sanwó fún. That will help. Ẹjọ́ torí Ọlọ́run, we need to call our government out to do the needful. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, and some people will park like 20 cars in a compound and showing up on social media. I'm sorry to say this. Just let me mute my mic. Thank you. I want to thank you because you spoke from your heart. It shows the level of compassion and the humanity that lives in you. As an individual, I have limitations. I have not held any elected public office. I have tried a couple of times. I have not won any election. So there is limitations what I can do. I'm just a media person. I'm a journalist. I'm a BRS part. What we are doing is what we are going to do. Advocacy. But sorry, I have to say this too, that in the past, the little I know in the past 18 years or more, you've been part and parcel of government. At what level? When you were a student, I was what policy level in the student sector that I handle. And I'm very proud that, but to the governor, youth and students, you are doing well. You're a testament of what I did as a young person. So a lot of you are doing well. Those who are doctors with PhD are doing it. Those who are also in government. Olamide Lawal today is now holding the position I held 18 years ago as secretary to the governor. Adeyemi is also there. He's also doing well. So I can begin to count. So as I am growing, you're also growing. And you're also doing wonderfully well. But we didn't give you problem when we were, when you talk with me, don't let me talk. We are in the public space. So when
Where's Adejumo? Don't let me talk. Wasiu Adejumo, don't let me talk. You troubled me. You gave me one law. I'm not talking. You are an activist. Maybe they don't know. You were an activist. You troubled me. You gave me plenty one law, but I was able to manage all of you because I was very patient. And I'm still very patient. So don't come and tell me that you don't trouble me. All of you troubled me. But because I was very smart and matured. So àṣírí ẹ̀ tú. Westo. Only talk money Westo. If me and Westo agreed that okay, don't worry Westo, I will solve it. By tomorrow, once I've gone to organize his boys, they are already protesting. And Westo check it better by. Not by me. But we thank God, and he's also learning. He's still fighting for the people. And because this is what he's been known for, you see, there's one thing about activity. He's still fighting for the people. He's not doing it like a digital space. But then, Westo come, I'm sure that they don't know your name is Wasiu. I've opened your name now. Your name is Wasiu. That's mean of that Westo. Sorry that I've exposed your name. Somebody said if you saw àṣírí òun, the Naija is asking. The Naija come up. What's àṣírí going on? I know the name. I will tell you about him. Anyway, thank you all. I appreciate you. I appreciate everybody. I pray that Olori for Agbakoso. But then, like I said, the Naija is Deola. He said his name is Deola. Adeola was the Adeola Kono. Which Adeola? No, it's not Adeola. I will relate with you because you are online. Let's do what we need to do. Being a leftist, it's not everything we let them know. Let them see us. Let them see us as a dove. Then when they come for us, they get the lion in us. So it's good that way. So they don't know sorry for letting it out. They might be no. Anyway, thank you everyone. God bless you. I appreciate you. Prince, hold on. That person is saying is the same Deola you know. Tó bá jẹ́ Deola tèmi o. I know the Deola we are talking about. It's not the Deola we're talking about. It's a Deola you know as well, but I don't want to give too much information regarding that. Let's leave it at that for now. All right, no problems. All right, thank you. All right, thank you. Thank you. God bless you, brother. I know you still be here. Deola don't sọ̀rọ̀ mo ti mọ̀ o. Àgbàlagbà làwọn eléyìí ọmọ alájà. Deola London. Of course. Please, let's leave it. Hold on, for now, please. Leave him. I cannot say anything. Anyway, Alabosi. All right, it's okay. God bless you. Deola, bye-bye. Barrister Olua. Thank you. We move on. Anyway, everything is saying I don't understand. I've only asked questions regarding to the case, and he has answered to the best of his knowledge, and let us just leave it at that. We move on. So all the ones he's been saying, I'm hearing that for the first time, I'm a gentle boy, and we move on. You are not a gentle boy. We know you. Faja level, we know you at Westo. You are not justice for Imole. Àwọn méjèèjì ń bára wọn jà ní comment section. Wọ́n ṣe pé kí ló ṣẹlẹ̀ mo èmi náà ti ń kọ́ṣọ́ wọn látẹ̀kọ̀ what's going on? Ẹ má jẹ́ ká jù í sólóògùn. Barrister Olúwa. Justice for Imole and Barrister Oluwatosin. Both of you should come up. Let the both of them come up. Yes, there's space. We are not going to allow fight here. We are not going to Justice for Imole, come up. Justice for Imole, come up. Let's settle whatever that is happening here. Thank you very much, Westo. Thank you. I appreciate you for this. Madam Barrister, please, before you talk, no derogatory comments. I'm not even here to explain anything. I came up to it's not like that. I came up to express myself about what Westo is talking about Ooni. I'm not here to talk about anything. That account is a fake account. I don't respond to fake accounts. If the person is actually real, let the person send request. Come up here and let's engage because I don't understand. I'm not in for that. I'm not in for such. I don't do such. If the person is ready, you can come up and send requests. Let's have a conversation.
Okay, that being said, I've been ẹjọ trying wo to. èmi ló yẹ kí n sọ̀rọ̀ mo ní sùúrù Ó fún yá, ìgbà tó sọ̀rọ̀, yes, I need it. Ó yá, in fact sọ̀rọ̀, báyìí yes, sọ́nù I need àtọ́sí it. mo tẹ̀ tí n bá ti play àwọn nǹkan tí mo fẹ́ play tán ẹ máa sọ̀rọ̀ máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ kí n tó give submission mi náà. All right, yes, I think I'm interested in that audio. Go on. jọjọ má interested tí mi ò bá gbára mi lé o máa jẹ́ kí n play ẹ̀ so jàre bí mo ń sọ lọ so tá a bá play ẹ̀ then we at least a máa rí nǹkan tó ṣẹlẹ̀ a máa gbọ́ nǹkan tó sọ tá a fi sọ pé maybe 5k is involved or 5k is not involved àjọ máa gbọ́. Ìrọ̀ márùn-ún bẹ́ẹ̀ ni àmàlẹ́ ṣètò fún so. Nílẹ̀ Ìbàdàn, èló ni wọ́n fi wọlé àwọn ọmọ tí ń bọ̀? Èló ni kí wọ́n mú dání? Èló ni wọ́n fi wọlé? Lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́? Bẹ́ẹ̀ ni. Ní kí gbogbo ọmọ ọmọ bọ̀ ẹgbẹ̀rún márùn-ún? Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ ohun tó wá sí mi lọ́kàn láti máa ṣe fún àwọn ọmọdé. Especially àwọn ọmọ gan tó jẹ́ wípé lásìkò ọdún báyìí, wọ́n lè má sí owó púpọ̀ lè má sí lọ́wọ́ òbí láti lè mú wọn dùn. Ọmọdé dẹ̀ ṣe pàtàkì fún orílẹ̀-èdè torí gbogbo nǹkan téèyàn bá máa dà láti kékeré ni. Mo fẹ́ràn ọmọdé gan ni, mi ò wá nílé bí ọmọ ẹgbẹ̀rún márùn-ún. So nítorí náà, gbogbo àwọn ọmọ tí mo bá tọ́jú làwọn ọmọ mi. What foundation? Bẹ́ẹ̀ni, we foundation women in need of guidance and support. Àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. Tábàdẹ̀ sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, kò sí bí ọmọ òṣèlú síbẹ̀. Kò sí bọ́rọ̀ ọmọ òṣèlú jẹyọ. Ọmọ ló máa ń jẹ́ kí obìnrin kó làágùn jù. Kí ló dé tẹ̀sí wá rò pípé nílẹ̀ Ìbàdàn ẹgbẹ̀rún márùn-ún ṣé bẹ́ẹ̀ ti máa ń ṣe gbogbo ibi tí Ìbàdàn náà ẹgbẹ̀rún márùn-ún. Bẹ́ẹ̀ni, Ìbàdàn torí pé àwọn òpin Ìbàdàn jẹ́ ìlú ńlá ní gbogbo South West Ìbàdàn láti jẹ́ ìlú tó tóbi jù. So nítorí náà a túbọ̀ gbé sókè bọ̀. A ti máa ń ṣe náà bíi 5,000, 4,000 la máa ń ṣe ní gbogbo ìlú láti ń lọ. Aago mélòó ni kí àwọn ọmọ kí wọ́n ti mọ̀ dé ní àárọ̀ náà? Aago mẹ́wàá àárọ̀ la fi sí. Aago mẹ́wàá àárọ̀. Aago mẹ́wàá àárọ̀. Aago mẹ́wàá àárọ̀. So gbogbo àwọn tó bá dẹ̀ bí wọ́n bá ṣe wọlé sí ni tó bá ti pé bíi 5,000 yẹn a lè má lè accommodate àwọn ọmọ tó bí àlè ọmọ kankan lọ àwọn ṣe mọ̀ pé ó ní ojú nǹkan tá a ṣètò sílẹ̀ kó má bàa di bí àpọ̀jù bẹ́ẹ̀ lọ. Islamic high school ní Ìbàdàn nìbàdàn. Bẹ́ẹ̀. Ṣé ti gbọ́ pé ẹgbẹ̀rún márùn-ún 5,000 làwọn ọmọ wọn ò gbowó lọ́wọ́ ọmọ kankan. 10 o'clock. So they are not promising to give anyone money. At all, it's just food. As in eléyìí àwọn church yẹn leléyìí longer ones yẹn a lè máa tán food oúnjẹ nìkan wọ́n máa jẹun ó dẹ̀ ní pé it will be fun fair that àwọn tó bá wá ní special talent that tí wọ́n bá lè showcase talent wọn that there is room for scholarship. At all, money is not involved. Now that is one. Now this is another interview. You can play that again, please. Or maybe you have another one you want to play. Let me play it again before I play the second one. Mo fẹ́ play. Okay. Ìrọ̀ márùn-ún bẹ́ẹ̀ ni àmàlẹ́ ṣètò fún so. Nílẹ̀ Ìbàdàn, èló ni wọ́n fi wọlé àwọn ọmọ tí ń bọ̀? Èló ni kí wọ́n mú dání? Èló ni wọ́n fi wọlé? Lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́? Bẹ́ẹ̀ ni. Ní kí gbogbo ọmọ ọmọ ẹgbẹ̀rún márùn-ún? Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ ohun tó wá sí mi lọ́kàn láti máa ṣe fún àwọn ọmọdé. Especially àwọn ọmọ gan tó jẹ́ wípé lásìkò ọdún báyìí, wọ́n lè má sí owó púpọ̀ lè má sí lọ́wọ́ òbí láti lè múnú wọn dùn. Ọmọdé dẹ̀ ṣe pàtàkì fún orílẹ̀-èdè torí gbogbo nǹkan téèyàn bá máa dà láti kékeré ni. Mo fẹ́ràn ọmọdé gan ni, mi ò wá nílé bí ọmọ ẹgbẹ̀rún márùn-ún. So nítorí náà, gbogbo àwọn ọmọ tí mo bá ń tọ́jú làwọn ọmọ mi. What foundation? Bẹ́ẹ̀ni, we foundation women in need of guidance and support. Àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. Tábàdẹ̀ sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, kò sí bí ọmọ òṣèlú síbẹ̀. Kò sí bọ́rọ̀ ọmọ òṣèlú jẹyọ. Ọmọ ló máa ń jẹ́ kí obìnrin kó làágùn jù. Kí ló dé tẹ̀sí wá rò wípé ilẹ̀ Ìbàdàn ẹgbẹ̀rún márùn-ún ṣé bẹ́ẹ̀ ti máa ń ṣe gbogbo ibi tí Ìbàdàn náà ẹgbẹ̀rún márùn-ún. Bẹ́ẹ̀ni, Ìbàdàn torí pé àkùngbé Ìbàdàn jẹ́ ìlú ńlá ní gbogbo South West Ìbàdàn láti jẹ́ ìlú tó tóbi jù. So nítorí náà a túbọ̀ gbé sókè bọ̀. A ti máa ń ṣe náà bíi 5,000, 4,000 la máa ń ṣe ní gbogbo ìlú láti ń lọ. Aago mélòó ni kí àwọn ọmọ kí wọ́n ti mọ̀ dé ní àárọ̀ wa? Aago mẹ́wàá àárọ̀ la fi sí. Aago mẹ́wàá àárọ̀. Aago mẹ́wàá àárọ̀. Aago mẹ́wàá àárọ̀. So gbogbo àwọn tó bá dẹ̀ bí wọ́n bá ṣe wọlé sí ni tó bá ti pé bíi 5,000 yẹn a lè má lè accommodate àwọn ọmọ tó bí àlè ọmọ kankan lọ àwọn ṣe mọ̀ pé ó ní ojú nǹkan tá a ṣètò sílẹ̀ kó má bàa di pé àpọ̀jù bẹ́ẹ̀ lọ. Islamic high school
nípa ṣòro nìbàdàn. Bẹ́ẹ̀ni. Èrò márùn-ún. Bẹ́ẹ̀ni. Tí a máa lè ṣètò fún. So yeah, that is for that. Now one So, of the before the play the women of second one, Ghana. in this one, it is glaring that they did not promise any child 5,000 naira cash. They are only waiting for them to come for funfair and they will be giving some gift item. Let's move on. Thank you. Olori Naomi ló ń fẹ́ ṣe ọjọ́ ló ń ṣe ayẹyẹ fún àwọn ọmọ kékeré wọ́n dẹ̀ ní bó ṣe máa ń ṣe lọ́dọọdún ní gbogbo òní. Orí ẹlẹ́rìí sáà ọlẹ́yẹ 5,000 lòun nílò ọlẹ́yẹ 5,000 ní. Wọ́n jẹ́ pé ó làwọn ọmọ tó ń fẹ́ ṣé ń àwọn ẹ̀gán tó ẹ bá farabalẹ̀ ní. Gbogbo ẹ̀dá àríwá yìí àti tó 5,000 rẹ̀ àìtó 5,000 rà torí wípé ìfarabalẹ̀ gbogbo wa olóúnjẹ kórìí báyìí ni wọ́n sì fi ń dé àlẹ́bí tí wọ́n lè rọ sọ́mọ̀ òfin ìṣẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti ọmọ ẹ̀ láwọn òṣèré fẹ́ ọmọ wa téèkì náà pẹ̀lú ooru. Ẹ gbọ́dọ̀ àtẹ̀rẹ̀ sí wa ẹ̀jẹ̀ múra ìjà sí gbogbo àtọwọ́ àtàwọn àtọmọ wa kú tá a tó lẹ́kọ̀ọ́ táwọn wákàtí. Láti wọ́n yí kọ́sí ẹ̀ṣẹ̀ lọ́mọ táwọn wá bá náà ẹ̀jẹ̀ ní ó gbẹ̀ṣẹ̀ rọ́mọdé wà náà àwọn ọkọ̀ kan ti kú báyìí. Wọ́n ti kó wọn ṣe ìgbà. Anybody wey to agree. Ṣé a ti gbọ́ àbí ẹ̀ṣẹ̀ fẹ́ túbọ̀ ẹ̀kejì yẹn gbọ́? A máa tún gbọ́ because ó dàrú mọ́ mi lójú o. Mi mọ̀ bóyá àwọn tó kù wọ́n understand ẹ̀ o. Àwa o, ẹ tún máa compensate àwa tọ́mọ wa kú. Irú ọ̀rọ̀ wèrè wo nìyẹn? Ta ló sọrú yẹn? Tó tún ní kọ́ compensate o. Ọmọ tó kù ọmọ ẹ̀kú ò tẹ̀ sí ìbàràjẹ́ rárá. O ti sáré sọ̀rọ̀. What kind of people is that? Ṣẹ́yìn náà rí, ṣẹ́rí àwọn èèyàn. Let me play it again. Ìbàdàn, kò sígbà tí ní bú yín. Ṣáàjẹ̀ ń wọ ẹgbẹ́ kí n tún máa lọ jẹ Olori Naomi ló ń fẹ́ ṣe ọjọ́ ló ń ṣe ayẹyẹ fún àwọn ọmọ kékeré wọ́n dẹ̀ ní bó ṣe máa ń ṣe lọ́dọọdún ní gbogbo òní. Orí ẹlẹ́rìí sáà ọlẹ́yẹ 5,000 lòun nílò ọlẹ́yẹ 5,000 ní. Wọ́n jẹ́ pé ó làwọn ọmọ tó ń fẹ́ ṣé ń àwọn ẹ̀gán tó ẹ bá farabalẹ̀ ní. Gbogbo ẹ̀dá àríwá yìí àti tó 5,000 rẹ̀ àìtó 5,000 rà torí wípé ìfarabalẹ̀ gbogbo wa olóúnjẹ kórìí báyìí ni wọ́n sì fi ń dé àlẹ́bí tí wọ́n lè rọ sọ́mọ̀ òfin ìṣẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti ọmọ ẹ̀ láwọn òṣèré fẹ́ ọmọ wa téèkì náà pẹ̀lú ooru. Ẹ gbọ́dọ̀ àtẹ̀rẹ̀ sí wa ẹ̀jẹ̀ múra ìjà sí gbogbo àtọwọ́ àtàwọn àtọmọ wa kú tá a tó lẹ́kọ̀ọ́ táwọn wákàtí. Láti wọ́n yí kọ́sí ẹ̀ṣẹ̀ lọ́mọ táwọn wá bá náà ẹ̀jẹ̀ ní ó gbẹ̀ṣẹ̀ rọ́mọdé wà náà àwọn ọkọ̀ kan ti kú báyìí. Wọ́n ti kó wọn ṣe ìgbà. Anybody wey to agree Yomi and Olu. I say Ibadan people. Ẹni bó ṣe sọ pé nǹkan ti kú yẹn gan ni ẹtí wò dáadáa kẹ́ bó ṣe sọ pé ìdóde expect pé kí ni tọ́fẹ́ ṣàfẹ́ ṣe ìṣàkẹ́kọ̀ọ́ náà wọ́n ṣàbá lọ wọ́n ṣàbàdà compensate ìyẹn ní kókó ẹ máa gbọ́rọ̀. I can even say that this one is the one that killed his own child by himself. What is the meaning of that? As if you have been waiting for the child to die. Is that not crazy? That person should be arrested immediately. Ọlọ́run ló mọ iye ẹni tí òun fúnra rẹ̀ ti máa lọ tẹ̀pa as a revenge pé òun ti lose ọmọ. Look at that statement. Please, you can continue. Ọmọ kékeré. Let me not give my own submission now. So, Oluwatosin, give your own submission. So, King local. King was there before by Okay. Ẹ lè máa bá a sọ̀rọ̀ ẹni ẹ máa ní láti rọra attend sí wa ẹ máa compensate wa àwa tọmọ wa kú. Next person. Ọmọ pé wọ́n ti ṣe meeting àwọn tọmọ wọn kú because the way it sound as if there is a meeting for àwọn tọmọ wọn kú. Mo kí gbogbo yín o mo observe the whole protocol the host which is. Thank you King. God bless you King. Mọ̀mí Yéètì gbogbo wa tá wà bí mo kí I greet everybody yes and amen mo greet gbogbo yín o all the warrior of Mohbad mo kí gbogbo yín o. Ṣé rí àbùkọ̀ ní kò dé so
Sherry, this issue of Naomi. Sherry, what I study, got me my own personal opinion. What I study about this case, this issue, only way I study poverty. Sherry, poverty gives birth to greediness, greed. Who told him of me? Mafi biaye temi. What happened to me? Mafi she example. And then Madefi Sherry nǹkan tó máa ń fa àwọn àti pé àwọn nǹkan tó máa ń fa ẹ rí pé nínú nǹkan tí wọ́n sọ yẹn madam tí nínú voice note tí wọ́n play yẹn ẹ rí pé yẹn sọ pé àìní sùúrù yes nǹkan tó ń pè ní poverty gangan fúnra ẹ let's look at the of poverty only the state of being extremely poor thousands of family are living in abject poverty. Only the state of being inferior in quality or insufficient in amount. State of being inferior in quality or insufficient in amount. Sherry, gbogbo àwọn tí ẹ rí tí wọ́n ń bẹ ọlọ́mọdé àríjà poverty o. Lóòótọ́ àwa tá a wà outside the country tá à ń gbìyànjú wọ́n ti lọ ṣe kíní yẹn the same thing ló máa ṣẹlẹ̀. Bó ṣe Enugu the same thing ló máa ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá gbé pálí bí ọ̀kan ni o. Pálí tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ ṣe give away ní wọ́n máa jàgbà wọ́n fà ìlàtọ̀. That is the level of poverty. Òótọ́ ni mo sọ fún ilé ni that is the level of poverty they are suffering and that poverty òun lè fi rí tí Oríyọmí ń sọ fún wa wípé ẹnìkan ti gbà ó wá tó again wọ́n tún ní fún mi kó o lè fún àwọn tí ò ní kó o ní fún un that is what give birth to greediness. Poverty yẹn ti so wọ́n lómi aṣọ tó ń bá wọn rìn kékeré. Poverty. Now let's go back to Dubai once again. Sharing Dubai, indigenous rights. Indigenous rights. You have to go, it's like Mommy Yeti, you have to come through Mommy Yeti. Nígbà come through Mommy Yeti wá fún mi ní terms and conditions. Àwọn wá lọ sí lọ sí káì. Wọ́n pa wá kú ní Nàìjíríà yẹn o. Àwọn they have leadership problem. Then oṣooṣù gọ́ọ̀mẹ̀ntì ń fún àwọn ọmọ nílùú lówó wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́kọ̀ọ́ àwọn people wọ́n béèrè lọ́wọ́ Mr. Prince. Ṣé ọ̀ nígbà tí ó dídí bọ̀bọ̀ bínú yẹn ẹgbẹ́ tó lọ́wọ́ tó kó jẹ tí ẹnìkan ṣoṣo a single person ó pé adìyẹ ẹ fún ní 40 yẹn ẹ tún dájọ́ okú fún òyàn ẹ ní díẹ̀díẹ̀ mo wá ń sọ lórí platform rẹ láti lánàá ẹ jọ níwájú ọlọ́run ọba àtẹnìyàn ẹ̀jẹ̀ mélòó ló wà nínú billions of títí bọ̀bọ̀ ọmọ Benue yẹn tó kó jẹ gọ́fìnà former governor yẹn kó jẹ. Ẹ má jẹ́ dáadáa ó bòdodo mọ́lẹ̀ náà that country jó lọ ẹ̀yìn ni there is a poverty there is a problem. Pọ́tàjì ẹnìyẹn kò jẹ. Ẹyọ kan péré ó ní Pop Daddy gan-an wọ́n ṣe Pop Daddy tó ń sọ wípé àlọ́tọ̀ ìrírí àìná. Kẹ́tọ́ jùlọ ẹ má bínú mo fẹ́ fi example country tẹ bára yín hàn yín. Mi mọ̀ bóyá ẹ lè rí ẹ má bí ẹ má continue. Where is it? Ló bá tán. Ṣẹ́ẹ̀rì yín báyìí. Kúndà. Ṣẹ́ẹ̀rì báyìí. Ṣẹ́ẹ̀rì já. Ló bá tán ẹ tún wò mí náà ibo ni mo tún já sí i. Iṣẹ́ bá tán. Ẹ wo mú mi yé kàn.
àti underwear àti bọ́tà ni òun fi ń rescue àwọn èèyàn Borí lọ́jọ́ yẹn ọ̀sìn pé ìgbọ̀n sí máa orí yọ. gbogbo nǹkan tó bá sọ fún yín ẹ fi ṣe oṣù kẹ fi ṣe àdín kẹ fi pa. bẹ́ẹ̀ jẹ́ kó ẹ̀lì sí ẹ o má ṣe wọ́n ràn wọ́n rà. Ẹgbẹ́ mi. Owó olóko ni ṣẹ́rí ara kan tá a sọ dẹ̀ no good medical care ṣẹ́rí kan sọ. Wọ́n ní bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ gbogbo Nàìjíríà tó ní Ìbàdàn. Ambulance okay ní Dubai one boy was working with me. Mo wà nínú hòtẹ́ẹ̀lì mo bá àwọn customers ìsọ̀tàn fẹ́ lọ lálẹ́ ọjọ́ wọ́n fẹ́ padà sí Nàìjíríà. Wọ́n ní kí n wá fún àwọn kí n prepare kí ni receipt kí ni fún airway bill gbogbo àwọn cargo táwọn máa send sí Nàìjíríà. Àwọn boys mi ló wá ń bá wọn prepare àwọn cargo yẹn. We have like I think be like 20 something bags. Bí gígan ni o. Àwọn aṣọ bàtà tí wọ́n fẹ́ kó wá sí Nàìjíríà. Àwọn Moschini gbogbo àwọn Italian kit tí wọ́n fẹ́ kó wá sí Nàìjíríà. Offices tó ń tà offices ẹ máa gbọ́ o. Àwa wà lórí òkè. Bọ̀bọ́ kan tó bá mi ń ṣiṣẹ́ lóòótọ́ kò níwèé. Most of them ò níwèé. Mo dẹ̀ tún máa ń ṣiṣẹ́ ní court because wọ́n máa ń pè mí ní kọ́ọ̀tì láti máa bá wọn ṣiṣẹ́ interpret àwọn ọmọ Nàìjíríà tó máa ń jalè tó ti máa tì mọ́nú jéèlì yẹn tí wọ́n á pè mí ní kọ́ọ̀tì high court wọn kí wọ́n máa ṣe interpreter fún wọn bẹ́ẹ̀. So mo wá wà lórí òkè pẹ̀lú àwọn customer láti Nàìjíríà àti láti London tó wà ń bẹ tàjọ sọ̀rọ̀ tí mo ń fún wọn ní àwọn bíìlì wọn. Ẹ máa gbọ́ o mo kàn déédéé gbọ́ ariwo ni mo bá sábọ́lẹ̀ láti orí òkè hòtẹ́ẹ̀lì mo ariwo èrò. Àṣé one of my staff ló ti ṣubú lulẹ̀ ló bá dákú bí mọ̀ pé ó ní sickness lára ṣe mọ̀ láti Nàìjíríà ló ti gbé ó ṣẹ̀ṣẹ̀ dé ni tán mo wá bá mi láti Ìbàdàn ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Within 3 minutes kò ní ìwé o kò sẹ́nikẹ́ni tó ní ẹ̀ lọ́ra àwọn staff àwọn tí ò ní ìwé pọ̀ nù wọn anyway. Within 3 to 5 minutes èrò ó ti pọ̀ ń bẹ̀ yẹn bọ̀ ẹ̀ dákú collapse. Mo fàǹfàǹ kọ́kọ́ yọ́ mẹ́ni o bí bọ́ ẹ ṣe collapse báyìí torí ó ní sickness lára èmi gò mọ̀ within 3-5 minutes gbogbo títì wọ́n ti blọ́ọ̀kì títì fire brigade gan náà tún wá láì ṣe panápaná àwọn tó máa gbọ́ síjì wọ́n ti gbogbo wọn wá ọlọ́pàá wọ́n ti blọ́ọ̀kì gbogbo wọn ti sọ̀rọ̀ láì ṣe gba ogun Iraq war ní wọ́n wá sí rí gbogbo ẹ̀ náà ti blọ́ọ̀kì gbogbo òdu bí wọ́n ṣe ṣe England western world with civilized world nìyẹn. Ẹ wo ìṣẹ̀lẹ̀ nílùú Ìbàdàn wọ́n ti blọ́ọ̀kì gbogbo eré abẹ yẹn pátápátá wọ́n ti máa blọ́ọ̀kì ẹ̀ wọ́n ti gbọ́ oxygen wọ́n ti rescue àwọn ọmọ ẹ̀ lè ṣe wọ́n put things in place then ìyẹn ní kọ́kọ́ irú event bẹ́ẹ̀ yẹn there must be wọ́n ti mọ capacity tí bẹ́ẹ̀ yẹn máa wà. Àdúrà wọ́n wà in good ọlá mi mọ̀ mi yé ti ṣe ń wò mí ràn ni. Yes, I mean, ti dákun bá sẹ́ǹdì kìíní sórí fóònù mi kí n wò. Mọ mi yé ti tó fọwọ́ yí fánù tó fún bẹ́ẹ̀ mo kàn ń pariwo gbogbo ṣé ń wò mí ràn ni. So now what am I saying ni pé things are not in place ní Nàìjíríà we are suffering people are suffering ṣe rí poverty àti kàlẹ́ ẹ̀kọ́ poverty gangan. Mo ti sẹ́ni nǹkan tí mo ń play fún ẹ you don't display it ni mo ṣe ń ṣù ẹ lọ́dọ̀ mi. Ó wà ní WhatsApp ẹ. Òun ló bí greediness. Tẹ bá rí ẹni tó bá greedy trace life ẹ rí pé there is a poverty traces of poverty kó jẹ́ wípé ìyà ti jẹ pọ́nbélé sí lára. Ó wá wò pé the little tí mo ní mo ní láti máa ní sí ni mo ní láti máa ní sí òun ló ṣe àwọn Tinubu ló ṣe gbogbo wọn gbogbo the whole nation poverty ni. Wọ́n sọ pé owó lówó kan láàrin òtòṣèlú poverty ló yọ wọ́n lẹ́nu. Now let's go back to my own personal life.
in orderliness tán sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà tí mo kọ́kọ́ máa move sí UK ẹ máa gbọ́ o mo wá fẹ́ lọ sí mo wà ẹ̀bẹ̀ rí tó ń fọwọ́ yí fan poverty ni ẹ̀wò ẹ̀yin náà ẹ̀wò bó lọmọ ṣe máa fọwọ́ yí fan tó máa ó ti wà ó ti state ó ti wà fully ìṣẹ̀lẹ̀ ìtìjú gan ló jẹ́ tí wọ́n máa ń rí irú ilé ní western world ṣé ilé yóò máa jẹ́ tìjú ó fò sórí bẹ́ẹ̀ kíní ìyàwó ayé fi ìṣẹ́jú kan àtúndúró àtúlọ yìí níná ẹ lè méèkì iná kẹ́ ẹ tún ṣe èyí wọ́n ń sọ fún mi wípé poverty yẹn ò ní continue ẹ lọ sóṣogbo ẹ lọ dọ́ kíní yẹn wò lóṣogbo àwọn èèyàn tún máa kú tẹ́ bá lọ sí Òṣogbo ẹ lọ ṣe àwọn èèyàn tún máa kú it's madness ó lè ṣe complete a whole day kò ní bá màmá ẹ lọ́pọ̀ mi á lọ máa róòlù fáànù ọ lọ máa sùn it's poverty now first time mo wá sí London tí mo ṣẹ̀ dé London wọ́n ní mo fẹ́ lọ ṣe training wọ́n ti fún mi lẹ́nu àyè mi ok mo fẹ́ lọ ṣe training ẹ máa lọ fún postmort ẹ máa gbọ́ kẹ́kọ̀ọ́ wípé ṣẹ́rí bọ́ì tó róòlù fáànù yẹn mo fẹ́ ẹ máa gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ báwo lè yẹn ṣe máa gbọ́ tú a lot of things ní bọ́ọ̀ láti mú kúrò nínú ilé ayé ẹ̀ bó ṣe wà yẹn nígbà tó bá máa fi jáde kúrò ní Nàìjíríà nǹkan tó ṣẹlẹ̀ síbi nìyẹn òun ni mo fẹ́ fi sọ̀rọ̀ nísìn ṣẹ́rí nígbà tí mo wá lọ sí postmort. king ẹjọ ẹkẹ tó bẹ̀rẹ̀ story yẹn please ẹjọ jẹ́ kí sáyé go let me just go and so I can calm down mo láti pọn mo pull off mi mo pull sẹ́gbẹ̀ kan ẹjọ. okay all right. okay yeah I got for everybody Westo dúmí èèyàn fọwọ́ yí fáànù ó sòsò rí bẹ́ẹ̀ wọ́n wá ní pé Ebola ń pa àwọn èèyàn kiri kò wá mú wa láfíríkà ṣẹ́ni tó ṣe wẹlé Ebola máa wà wá ẹ̀ mọ̀ pé Ebola go ní sense Ebola mú akọ tó ń fẹ́ dí pẹ̀lú ṣẹ́jẹ̀ tó ti mọ̀ gbogbo láàárọ̀. Yeah, I got for everybody. Yeah, points only might get the same thing with everybody, but at least I will be able to touch Olori platform Westo for a very long time. That's how everybody so. Shadi, when it comes to the issue of Queen Naomi, yeah, she has a very, very good intention because this is not the first time to think she only match she capacity because I've been following her. Even though Instagram, event, she did one in 2023, she did another one in 2022. I think she did in 2019, Palace Oba and everything. But when you look at the capacity, which yeah, she has a very good intention, but she doesn't have adequate planning. Which I believe got to the problem you're going to yeah, Oriyomi, everywhere you're going around the media to tell them that's what she wants to do. She never said she wants to give people money. And thank God, yes and amen has already clarified that. Because but no. From the interview, she never said she said this is the fun fair for kids. Only program here ma bẹ̀rẹ̀ ní 10 o'clock only because so only then tó bá ti get the amount of people táwọn fẹ́ àwọn máa tilẹ̀kùn only but táwọn èèyàn bá dé earlier so ó ti fáwọn èèyàn ní green light pé they can come early but at the same time why would people come there at 5 o'clock in the morning why táwọn èèyàn wá síbẹ̀ ní a day two if tó bá tẹ̀ wá jẹ́ pé lóòótọ́ even tó wá jẹ́ pé lóòótọ́ àwọn èèyàn wá síbẹ̀ nìyẹn wọ́n ti bẹ̀ ó jẹ́ as an event planner tó bá pé ó ní event planner tẹ wà ní station yẹn ó jẹ́ kó tó máa bẹ̀rẹ̀ sí ní prepare ẹbẹ̀ yẹn ní a day 2 or 2 days 2 tó ti máa prepare that venue tó fẹ́ lò yẹn nígbà tẹ́yìn tẹ wà níbẹ̀ tẹ ti rí the outcome pé àwọn èèyàn ti wà bẹ́ẹ̀ ní a night before their responsibility to humanity is to the earth itself ni pé now ego tá a rí mi bí báyìí wọ́n ti dé látàlẹ́ yìí o you need to come on ground àbí bóyá àkìlà fẹ́ ṣe that is when she needed a security personnel to be involved. diaspora tí mo wà yìí tó bá fẹ́ ṣe big event báyìí kò ń ṣe pé bóyá
èdè tún náà lọ ti máa ń prepare nǹkan tó fẹ́ ṣe but àwọn èèyàn ti máa wà on ground ètò máa wọ̀ ètò máa máa àwọn ọlọ́pàá àwọn ushers ètò máa oríṣiríṣi tó ẹ pọ̀ mọ́ wà ń bẹ̀ tó máa put things in place tó bá yẹ pé wọ́n tètè fún ní information tó bá yẹ pé òun gan fún ara ẹ̀ wà aware àtàlẹ́yìn ẹ̀ ló jẹ́ káwọn security personnel ti dúró and when you look at the main thing gan láàárọ̀ wọn ṣe planning kankan rárá because ìwọ tó expect ọmọ 5,000 tó fẹ́ wá síbẹ̀ and she said it in the video wípé ọmọ làwọn fẹ́ àwọn ò fòbí except àwọn ọmọ tó bá jẹ́ pé bóyá minor tó jẹ́ pé from 0 months ti bí àmì tí wọ́n lẹ́sẹ̀. She even said from age 0 to 13. She said that in the interview. Yes, she said it in the interview yẹn. Only age 0 to 13. Only but àwọn torí pé ọmọ yẹn ṣì jẹ́ minor. Àyìnbá náà àwọn ọmọ kan tó yẹ pé àwọn parents wọn ò lè fà wọn nìkan sílẹ̀ tó máa wá tó máa ní láti gbé wọn wọlé. Ó ní àwọn nìkan làwọn fẹ́. Tó bá pé irú situation báyẹn ni what she should have done ni pé ṣebí entrance yẹn ó jẹ́ kó ṣe bí àbí like 3 entrance síbẹ̀. Ọmọlẹ́fẹ́ gba ìdè fọ́nfẹ́ ló pè. Ó náà ọmọ yẹn máa wà ń bẹ̀, ó máa jẹun, ó máa ṣe games, ọmọ mi máa win the scholarship, which is a very good thing she wants to do. It's just the procedure, the planning and everything that she doesn't do well. I don't know what is wrong with the network. Always kaput. You go look for another network if I don't tell you. Ní àwọn gbogbo èdè yẹn that's 0 to 13 years ọmọ mélòó lọmọ ọjọ́ orí 13 years sẹ́yìn fẹ́ sọ pé kó dá lọ bìkan so òbí gbogbo wọn máa tẹ̀lé wọn fẹ́ máa sọ̀rọ̀ yìí lọ. Bẹ́ẹ̀ni nǹkan tí mo ṣe ń sọ nìyẹn pé ibi planning ibi entrance yẹn gangan ni kínní àwọn ọmọ tí wọ́n kéré gan tó jẹ́ pé wọ́n kéré wọ́n need the support àwọn òbí wọn ibi tó máa wà ọ̀tọ̀ ni ibi táwọn ọmọ máa wà ọ̀tọ̀ ni ṣe to understand this lọ́wọ́ ẹ̀pọ̀ fẹ́ jẹ́ kó wọlé okay let's just leave it tó ti ṣẹlẹ̀ báyẹn okay àwọn èèyàn rí lè tẹ̀ mọ́ pé poverty ẹjọ́ má bínú àníyàn kan sọ pé wọ́n rí lè tẹ̀ pé Dubai. When we are talking about when we want to compare, we are trying. In everything we want to do, we are always ready to compare Nigeria with other sinner countries, sinner climb. About so population, educated population Dubai, see population. Nigeria. Nǹkan tẹ́ni ẹ̀mí kan nìyẹn mo rí kọ́mẹ́ǹtì yẹn ẹni yẹn sọ pé ṣé poverty yẹn náà ló fa ìwà tí wọ́n ń hù ní Dubai táwọn ọmọ Nàìjíríà sì ń hù ní Dubai ṣáà mọ scandal ọmọ Nàìjíríà ní Dubai. That is what I'm saying. That is what no. Kò ń ṣe ni ẹni mò ń sọ Mr. Ọkú King tó ń sọ̀rọ̀ Dubai. Àwọn ni mò ń tọ́ láti sọ pé ṣé sometimes nígbà míì àwa èèyàn nílùú òyìnbó tèmi wà. Which kind of internet be this now? It's the leaders, it's the government. We're quick to judge everything on government. Yes, government have their own to do. Are you doing your own as a citizen? There is what they call citizen rights, citizen responsibilities. Are we doing it? Are we in your ear? No, I'm not seeing me. Come follow rules and regulation níbẹ̀. But about Nigeria, because I think this Nigeria is a lawless country, you will do it anyhow you have. You want it. You will do it the way you want it. And everything will keep saying the government. Hey, Joe, yes, this is a very large platform. So, but sometimes, yes, things happen. They might not be on their news. I agree with you, ma'am. But why can't the leaders put things in place?
Any suru. That's Why can't they put things in place? That's the question. We are having a leader. Any suru sir, any suru ma binu. Ṣé gbogbo bita wà yìí náà? Kò ṣe pé ìjọkọ̀ náà nílùú wọn build tó building. Wọ́n ṣe díẹ̀díẹ̀ náà ni. Wọ́n ní tẹ́ bá gba ọmọ tẹ́ bá gba kíní lọ́wọ́ ọmọ. Ẹ̀yin tẹ́ àwọn kan náà lè máa sọ pé ohun tẹ́ fọ́mọ yìí kí ó tóbi jù. Ẹ̀yin kan náà lè máa sọ pé ohun tó mú fún yìí ti kéré jù. Ẹ̀yin náà lè máa sọ pé àwọn fẹ́ pa wá ní kí ló tó mú tó àwọn èèyàn gangan fún àwa ní problem ara wa. Nígbà tí China ẹ ti pọ̀ jù ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí òótọ́ náà. Nígbà tí China fẹ́. Owó tó ń kó jẹ ti pọ̀ jù ẹ jẹ́ fọwọ́ bò òótọ́ mọ́ rẹ̀. Bọ̀bọ̀ gómìnà yẹn ká dúró owó yẹn jẹ ẹ tún release ẹ tún free ẹ wọ ẹ jẹ máa fò tó jàre ẹ jẹ́ ká dúró lórí òótọ́. Ẹ má bínú sà ẹ má bínú. Wọ́n ti pa Nàìjíríà àwọn pípé yẹn pọ̀ tó kò lábùjẹ́ wọn lọ yáwó ní World Bank wọn. Owó tó ń kó jẹ ti pọ̀ jù ẹ put this in place. Tẹ bá dénú airport wetin you think of for us. Ẹ jọ fà ẹni sùúrù sà ẹni sùúrù dà. Any solution, I'm not a government official. I don't work for government. But what I'm saying is, gbogbo wa land gbogbo everywhere ní shortcomings wà. Wọ́n kówó jẹ. Ìgbà yìí pé gbogbo nǹkan tá à ń sọ yìí náà ni alófin àfọ́lọ́ òfin. Ẹni tó bá kówó jẹ, tó bá mú, tó bá tì mọ́lé, àbí tó bá ṣe, tó bá go the right route. Tó bá fi sẹ́wọ̀n àbí tó bá ṣe anything. Òfin máa mú, but alófin àjẹkófin yẹn work. Òfin will never work. Òfin will never work for Dangote. Òfin will never work for governor of man to go billions of kini jẹ yẹn. Òfin will never work for Ọ̀tẹ́dọ́lá. Òfin will always work for me and you. Òfin work for Baba Mohbad. Okay, Òfin work for Baba Mohbad. Let me ask you one question. Sàyẹ́nì sùúrù náà ṣé máa pẹ́ bàtà ẹ̀ sọ̀rọ̀ mi interjecting. Ẹ kọ́ mi gbà tí mo sọ̀rọ̀ náà ẹ kọ́ mi ní. Òfin máa dájọ́ fún mi àti ó dájọ́ fún 14 years wọ́n dẹ̀ fẹ́ lọ pààyàn lórí adìyẹ kan ẹ̀dẹ̀ wà ní ayé yìí. Ẹni sùúrù sà náà ẹni sùúrù sà tábà sọ pé òfin ò ní work ẹjọ́ ta ló fi fẹ́ mú ṣe báwo èèyàn náà ló fi máa mú we need to put but ṣé afẹ́ lọ jà ní àbá afẹ́ cause war kó fi tó work ni. Ṣé bá máa sọ náà ni àwọn èèyàn máa ṣe náà ni but not you cannot just be saying òfin ò work. Mọ́mì have you done it? Mọ́mì ẹ̀gbọ́n jẹ́ gbogbo nǹkan tí Nàìjíríà dá lónìí jẹ́ gbogbo nǹkan tá à ń kọjú sí à ń dojúkọ lénìí ṣé ní gbogbo làálàá wa lénìí I bet you from my own angle èmi máa sọ pé àwọn ìjọba wa àwọn ló sọ wá di bẹ́ẹ̀ o àti ìlú tẹ wà ẹ lè dalẹ̀ sílẹ̀ ẹ lè dalẹ̀ síta o àti túmí ìlú tẹ wà ìjọba wọn ò lè dáná o. ẹni sùúrù o ok ẹjẹ má bínú ẹni sùúrù yes and ní akíkpọ̀ sẹ́ni sùúrù ẹjọ́ mà ẹni ìlú tí mo wà ẹni wọn lè dalẹ̀ síta. ẹni sùúrù mà we are still saying the same thing ẹni ìlú tí mo wà ọ ní wọn lè dalẹ̀ síta ẹjọ́. Ṣé ìjọba ló ń dalẹ̀ síta ní Nàìjíríà bí àwọn èèyàn gógó fúnra wa? Ẹ̀jọ̀ ṣé ìjọba provide ibi tó máa dalẹ̀ sí ní Nàìjíríà? Ṣé ìjọba provide ibi tó máa dalẹ̀ sí ní Nàìjíríà? Anybody ṣe lè dá síbẹ̀. Ẹ lè dá síbẹ̀ níbi tẹ wà. Bọ̀ nítorí pé mọ̀ pé ẹjọ́ ẹ jẹ́ kí n sáré sọ kiri. Nítorí tí ẹ pẹ́ mọ̀ pé ìjìyà wà fún ẹ̀ṣẹ̀ tẹ bá ṣẹ̀ fún ẹ̀rí fẹ́ ṣe é. Okay. Ẹjọ́ mọ èmi disagree o. Ìjọba ìlú òyìnbó máa provide ibi tẹ́ máa dalẹ̀ sí. Ìjọba ìlú òyìnbó provide ibi tẹ́ máa dalẹ̀ sí. God bless you. Ojú máa gbà yín sí láti ṣe wà tí ò láti wù wà tí ò dáa. Wọ́n tuntun fẹ́ from 2025. Orí ìjọba lè ní ṣe kúrò kébí láti wá sọ̀rọ̀. Ẹjọ́ mọ́mí yín ká ẹ jẹ́ kí n dá ilé ìwọ̀n kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ jẹ́ kí n dá ilé ìwọ̀n kẹ́ ẹ sọ̀rọ̀. Ọrùn á tún wọn mẹ́tò dáadáa èyí jókòó láàbùrọ̀ ẹ̀ wá ń sọ kínní ẹ̀ sọ pé kínní. Ẹjọ́ yes ma. ẹ jẹ́ tèmi náà fèsì sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn nǹkan tí àǹtí yín ká sọ ẹ̀ mo fẹ́ fèsì sí. Ṣẹ́rí ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Irú èèyàn tí èmi àti yín tá a jẹ́ òun ni àwọn olórí wa ká take that fact ká dìímú ìyẹn wà lẹ́jẹ̀ ká gbé ẹsẹ̀ gbé. Now ìkejì eléyìí ṣẹ́rí ọ̀rọ̀ ilẹ̀ tẹ́ ń sọ yẹ even ilẹ̀ ọ̀fẹ́ mo rántí nígbà tí mò ń dàgbà tí mo gbé ládùúgbò kan ilẹ̀ ọ̀fẹ́ lásánlásán kakọ̀ gbé ilẹ̀ yẹn I'm talking about ayé amọ́sùn lélẹ́yìí o ilẹ̀ ọ̀fẹ́ ibi tán ní pé ká lọ máa gbé sí tó jẹ́ pé a ṣe ń ṣe pé ká lọ gbélẹ̀ sí títì ilẹ̀ ọ̀fẹ́ ni ẹgbẹ́ sí títì kíjọba gbé ṣé kí n sọ fún yín my beloved sister people will not carry their ilẹ̀ to that place at evening tí àwọn mọ́tò yẹn máa wá gbé láàárọ̀
ìyẹn ò dùn mí o èyí tó wá dùn mí ni pé you will see some ẹranko mẹ́jẹ̀ kí n lo english kó má bàa drop mi lórí tiktok ẹ máa rí àwọn ẹranko tó jẹ́ pé they will carry their ilẹ̀ to that place tó bá ti wá gbé débẹ̀ wọ́n wá dà sílẹ̀ lẹ̀ wọ́n á yọ kúrò nínú àpò tí wọ́n dà sí wọ́n á yọ dà sílẹ̀ lẹ̀ wọ́n á wá gbé àpò yẹn lọ ṣé kì í ṣe wọ ẹranko nìyẹn kí ló dé tèkẹ́ láti lọ yes and amen yes and amen yes and amen ẹ jẹ́ kí n fún yín ní instances kan. ṣáájú mi ṣe mọ̀ pé nǹkan tí yes and amen sọ yìí ṣe mọ̀ pé wọn lè ṣe mọ́ sí ní àwọn areas kọ̀ọ̀kan ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ amúkùn amúkùn ẹrù ẹwọ́ ìsàlẹ̀ oníbòkè lẹ́wọ̀ ẹ bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ they are just starting to introduce all of this and pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a bá sọ bàbá ṣe ń fìtì náà wọn ó náà ṣe máa gbọ́ not we praising them now because they have not even done anything. Keep boss ẹ dẹ́kun fún yín ní instances kan mi ò kí n ṣe àmọ́ ẹni sùúrù ibi tí mo gbé I live in Surulere in a like okay àwọn tó bá mọ Surulere dada I live in Shita ládùúgbò wa tó ṣètò yẹn I remember vividly then nígbà yẹn àwọn oníbìn ọmọ àwa síbẹ̀ ọmọ ní pé ká wá dalẹ̀ sí kinní ọmọ sọ fún yín pé ẹ má dalẹ̀ sí kọ́tà o ẹ má ṣe gbá ẹ má ṣàwo a ní àwọn èèyàn pẹ̀lú tó ṣe wọ́n ń gba bíìnì yẹn lọ́wọ́ wa tó táwọn èèyàn ò ní gbé bíìnì wọn bọ́ta tí òjò bá rọ̀ ṣe wí kọ́tà tí wọ́n jìn tó ṣe jí kọ́tà yẹn mo ṣọ́ pé tómi bá ṣe kò dẹ́ kó dé ìdajì kọ́tà yẹn débi pé fẹ́ ṣe sí àdúgbò tójò bá ti wọ̀ báyìí àwọn èèyàn máa kó ilẹ̀ yẹn wọ́n máa lọ dà sínú kọ́tà yẹn tó yẹ pé èmi when I was young I'm part of my community ní ṣíta yẹn ní Surulere tó ṣe wà yẹn a máa organize events a máa ṣe I'm one of them percent tí mo fẹ́ sọ fún yín ni pé ṣé rí àwọn èèyàn gangan fúnra wa we are the reflection of the government we have and I will continue to be saying it we can do better ẹni tó mọ̀ pé òun máa dalẹ̀ sí òun ò lè dalẹ̀ sí lóyìnbó but ó mọ̀ pé tóun bá dé Nàìjíríà òun máa dalẹ̀ sí Nàìjíríà náà. I was in Nigeria few months ago. Mọ́mí Júlẹ̀ máa gbọ́. Àwọn ètò kan wà tí ó tẹ máa bá lé àwọn ètò kan wà tẹ fi máa dé. Ó jẹ́ pé ìdájọ́ òbí kò dùn mọ́ pọ́pọ́ ènìyàn dá. You won't even try. Mọ́mí Júlẹ̀. Ṣé mo ìlú òyìnbó wọ́n ti fi òfin yẹn sílẹ̀ wọ́n ti fi everything sílẹ̀. Ṣé mo pé even this issue the issue help tó tàn sí disaster yìí do we actually know that? Okay, fault wọn ni wọn provide enough security I agree with that ṣe mọ̀ pé even tí security bá wà nílẹ̀ ó lè máa stop pé káwọn èèyàn sì lè kú ìyẹn wà ní then two even táwọn security bá wà nílẹ̀ if the security are beating them because wọ́n ń wọ ewúrẹ́ wọn ò gbọ́rọ̀ it will still be wọ́n pè wá lọ fìyà jẹ wá ní wọ́n pè wá wọ́n lọ nà àwọn ìtọ́jú ìbá Nàìjíríà ó bá jẹ́ pé church ó bá jẹ́ pé church crusade so it's just a nonchalant thing and negligence and not sure wà nílùú tó ṣe pé a máa lè débẹ̀ tí gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn Ọlọ́run ṣe sọ̀rọ̀ ní ìsìn àwọn èèyàn nǹkan tí mo sọ nìyẹn pé I need láti take responsibility as a citizen as well. Yes, you are right. I need láti take responsibility as a citizen as well. Ẹmọ mi jí mi ẹ jẹ́ ká sọ báyìí ẹ jẹ́ ẹ ṣe báyìí mo ti gba tiyín mọ́ tèmi but ẹ wá gba tèmi ẹ wá reason sí tèmi náà gba ọ̀rọ̀ mi yẹ̀ wò what I'm saying ni pé ṣe rí there's a lot of way tí government lè fún iná ẹ ṣe iná tì. There's a lot of weight. You go to the put to things. Please, one second. That was the day I was driving. Iná ọtí ṣe náà fún wa sí so iná fast wa. Mọ́tò ọlọ́pàá kọjá ó já iná. A lot of people follow them without phone. Kò ṣe ambulance ló ṣe mọ̀. Tó bá jẹ́ ambulance ni you will say okay. Can you imagine? Mọ́tò ọlọ́pàá ló jáná fún rẹ̀. Gbogbo àwọn onímọ́tò kékeré follow ẹ̀ ni. So are you not telling me that ìwọ kan? Ó kọjú lọ síbi kan ò ní tẹ̀lé wọn nítorí rí like ìjọba like àwọn ọmọ ẹ̀yìn mọ́tò ọlọ́pàá jáná àwọn aráàlú lọ. Ìnìkan akọ́kú ṣé pé irú àwọn nǹkan báyìí ò dáa lọ Stampede tó ṣe wọ́n sì gbé kékeré yẹn sì wà lẹ́ẹ̀dí sí sọ̀rọ̀ mi yé yín so nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò síbi tí issue tó ṣẹlẹ̀ sí Naomi tí kò dé ṣẹlẹ̀ kò tí kò dé ṣẹlẹ̀ kọ́ lọ́ọ́ má jẹ́ kí ìfọ̀ gbogbo ṣẹlẹ̀ sí. Tábọ̀ ní Nàìjíríà ẹgbẹ́ àwọn leaders wa mọ́ mi tú mi kàn put this in place. Ṣọ́rọ̀ mi yìí Nàìjíríà bí mo ṣe study our followers
àwọn ọmọ tí mo sọ fún lẹ́ẹ̀kan followers ní pé kí a jẹ́ àwọn tó máa ń bẹ̀rù gan àwọn Nigerians àwọn followers àwọn ìdílé kọ̀ọ̀kan kí àwọn leader àtọ́ bá wípé báyìí ni firing squad nǹkan wọ́n wá ṣe báyìí o jail for life ẹ̀wò ìdílé ara máa ń súnkì wọ́n máa ń bẹ̀rù Nigerians máa ń bẹ̀rù gidi gan ṣùgbọ́n ní ìsìn ayé social media la wà yìí tí àwọn ìjọba wọn àìsàn tó bá ṣe nǹkan míì ṣe àbí tó bá ti mú fóònù some people with different narratives they will give different narratives out and the tó bá ti bá sórí social media we are always with our emotions and sentiments amatiku orí tí mo wà mo fẹ́ fún yín chances kan nìjẹ́ is a particular case kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé ọmọ Nàìjíríà ni ọkọ yẹn ó fẹ́ òyìnbó yẹn ni àwọn ọmọ ìyàwó yẹn ni wọ́n pa máà nìyẹn ṣẹmọ wọ́n pa wọ́n pa lásán wọ́n gé wọ́n gé sí bíbí sí kagura wọ́n ju ẹsẹ̀ sí ìgbò wọ́n jù káàkiri yìí ó ti over 14 years bẹ́ẹ̀ ni mo sọ fún yín bẹ́ẹ̀ ni mo sọ fún yín kéèsì ti over 14 years. Eventually ìgbà tó máa padà gẹ́ẹ̀tì tó máa padà DNA bóyá egungun àbí kọ̀ọ̀kan ṣálọ̀ légungun yàn tó rí inú kọ́tà àbí kọ̀ọ̀kan lọ sí gẹ́ẹ̀tì náà pé má nìyí ni ìgbà tó ṣe investigation wọ́n rí pé àwọn ọmọ ìyàwó yìí ni wọ́n ṣe bó ṣe mọ̀ pé lóyún ìtawà yìí náà sìn ó ṣe gbogbo ẹ̀ náà ló lófin pé kọ́ pa wọ́n tó máa ṣe wọ́n máa ní bí wọ́n lè ní call of life imprisonment ẹlòmíì after 25 years wọ́n máa fi wọ́n lẹ̀ wọ́n ti lọ nìyẹn wọ́n ti pẹ́ gbé náà nìyẹn wọ́n tètè mo fún fàyọ̀ fún mi pé ṣẹ́rífì ìlú tí wọ́n fi kò ṣẹ̀ṣẹ̀ but àwọn èèyàn Nigerians bóyá torí population ta jẹ́ ni o bóyá I don't even know emotions wà pọ̀jù fún gbogbo nǹkan àyè tí tó China nígbà tí China mọ̀ ọ́ wà nílé fún gbogbo ọ̀sán wọ́n fi divide yẹ wọ́n fi dá what I'm saying, they are not doing anything. Ṣayí sùúrù ṣayí kèsì mo bá ṣayí kèsì mo bá di èmi máa sọ anyway bá ti sọ̀rọ̀ máa òyìn pé kò sí tó we just need to win it ẹnu mú àwọn òjò náà we just need to be saying it party die down oh my justice but one thing about this whole thing tó ń ṣẹlẹ̀ láti ẹ̀tàtẹ́ mi kọ́ ẹ̀ ó sọ ni pé ẹ fi bàbá lọ́ba sílẹ̀ ẹ má ẹ̀ ìsìlẹ̀ tí bàbá ní ihun tí bàbá lọ́ba lè ṣe àwọn ìjọba mọ tó yẹ kó wọ́n ṣe ibi tí ó mú sẹ́kẹ̀sì bá ti ṣẹlẹ̀ ilé yẹn gbọ̀ngàn lásán ọlọ́kọ̀ọ́kọ́ sí ilé ẹ̀ the next gbogbo àwọn tó wà nílé yẹn ló yẹ kó wọn kó wọn ṣẹ́ anything okay now with this kind of pé kí bàbá kọ́ mú kọ́nà àẹ́sì àdúrà bàbá lọ́bọ̀ tí ì ṣọ̀rọ̀ sọ that's the interpretation làwọn èèyàn wọn understand because when I was listening to that voice note lórí uncle àti lánàá I was saying when people were hammering on pé bàbá yóò wá justice mo rò pé báwo làwọn èèyàn gbọ́ Yorùbá sí ṣé interpretation ló ṣòro fáwọn èèyàn. ìgbà tí bàbá sọ pé àwọn ọlọ́pàá wọ́n sọ fún òun nígbà táwọn dé station ni o pé ẹ rárá o pé báwọn sọ pé ọ̀rọ̀ tó jí fóònù pẹ̀lú kéèsì Mohbad sọ bẹ́ẹ̀ wọ́n náà ọlọ́pàá sọ fáwọn pé no bàbá ẹ má lọ ọmọ ọ̀tọ̀ lọ wípé there is difference between olè rárá criminal. I know you like it. So I noticed that whenever I'm on platform, you are not always up. Any moment I'm not on platform, I'm not on. Is needed at Olori Ebi's. Yes and amen. I've been sending requests for long. Westo ni ogbe mi sókè o. Westo ni ogbe mi sókè. Westo, the advice, Emma Bino will come back to that. The advice I will give you, the advice I will give you, don't go to Olori Ebi platform now. Call Brother Lati, Kejo Soro, Egba Taburu, Lata Show. Don't mind that one with the don't mind them. Don't mind them. So, yes and amen. Shori, yes and amen. Let me say this. Mo máa ń notice yín. Èmi yìí sì mo ebọ́lẹ̀ tí mo rí lókè mo ní I must talk today mi ò ní idea. No, wọ́n gbé mi síbẹ̀ ni o. Sending requests for long. Wọ́n gbé mi síbẹ̀ ni o. And back to our post yìí. They just like
to hear the dirty linen ó lè jẹ́ guy tó gùnkè tó sọ Mo pé ti òun wá fún sọ̀rọ̀ wọn ní pé òun wá app. fẹjọ́ bóyá pé òun wá pé Yes, òun I didn't ṣàkíyèsí mention ìwọ̀n go. láti ọ̀bẹ tì. Mo ti fún wọn ní app Westo. káwọn host tó ti dey communicate tí ò ní Àti sí mo rí any ẹjọ́ character. ẹjọ́ máa. Bọ̀bí dà pé. Ẹjọ́ máa, hold on ma. Westo, I came up because of you. You've been here how many hours? How many hours? It's long. Ó ti pẹ́, ó ti lọ fà. 320 hours. How many hours? From what I can see here, it's 19 hours, 44 minutes. Well, if everybody here loves you, they'll be telling you to go to bed by now. Go to bed. No, you You are should so not go to correct. bed. Not that you are correct. I have said that I'm going to be here for 3 days. So, I don't àwọn tó ń mọ ilé mi wọ́n mọ̀ pé Westo bó ṣe wà yẹn. Back to continue on so far on they don't need to come online to hear the dirty linen outside, but they chose to because of personal vendetta. There is an app, don't they look? Somehow discuss everything, WhatsApp or anything like that. I've given it to majority of them. Sister Molire, I think for goodness sake of record. Ẹ wo ẹ má gòkè wá sọ pé kí Westo pa life ẹ o bí Westo ṣe wà yẹn kò sí nǹkan tẹ́lẹ̀ sọ kò lè change mind ẹ̀ ìgbà tó bá àwọn tó fẹ́ lọ ló máa ẹ má dára yín láàmú torí Westo ẹ̀yin fúnra yẹn máa mọ ẹ máa gbádùn ayé yín. Not because of what anyone has come to say, but because I also have a target. I have an assignment I need to fulfill. Even the owner of the assignment is on this show. As a matter of fact, the owner of the assignment is panel, like on the panel, is a panelist, you know. But and it's going to take me some movement, some journey, and so on. I'm just looking at time because I time myself. So because I'm coming home, 19 hours 44 minutes. How many minutes? Local 20 hours. That should be about how many? 15 minutes. Less than 15 minutes. Like 15 minutes. Okay. Let me round it up at at 20 hours. 12 hours. So that it can be sealed up. And Yimu. I have to complete the person's Give assignment. my submission and get back to what I was saying because I saw people that Before want to you leave this continue, level. I want my gifters. I want to receive gifts. I don't try. If I don't receive gift, nobody will come. Send my gift now. If you are not sending my gift, nobody will come. No gift. Yeah, so like I was saying, in the tower, once she censor, not fit plan. Nigeria, ó ti pẹ́ tán ti ṣe censor last. Ẹlòmíì ní ọmọ 16 láwọn state kọ̀ọ̀kan. Censor tán ti ṣe last yẹn, ó ní wọ́n fi ń bọ̀ wá. So kì í ṣe pé bóyá kìíní, we can't just be putting them down. Ìlú tá a wà, aláwọn ọmọ ìlú tó ń sọ́fà lójú méjèèjì. Tí wọn gbádùn tó wà immigrants. Wọ́n dẹ̀ ká sára because kò sẹ́ni tó máa listen to them. Ṣé citizens ló máa organize census ni? Kí la wí? Ṣé citizens ló máa organize census? Ṣé bọ́n ní board tó ń organize census? Everything can be the president. Ìdí nìyẹn tí president ṣe láwọn ìsọ̀gbìn The náà. money comes from the money for census. Ìgbòho ti máa wá. It is government and I don't have answers to that, but what I'm saying it is is government planned program. There is nothing citizen can do about it. When they are ready, they do it. When they are not, they leave it. It's government program. So the thing is, Ibadan táwọn ọmọ yẹn ó wá bó ṣe wá ni. Nobody pray for it. Ibẹ̀ yẹn kéré. Assignee mi tó bá dé màá mú ẹ débẹ̀. Kéré ju 5,000 people lọ. So we can't just be putting all the blames on the leadership. Our citizens, no, we have to share the blame. It's not like we're perfect. It's not nothing to do with census. It's not like we're perfect. We have a lot of blame. Wọ́n sọ pé nǹkan ò work. Tí ọ̀pọ̀lọpọ̀ wa bá lọ síbi tó yẹ kí nǹkan ti work, àwa la máa bribe wọn. Mr. King tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo mọ̀ bóyá ní business ní Nàìjíríà. Is it the same way bẹ́ẹ̀ ṣe ń treat àwọn employee ní Dubai lẹ́ ṣe ń treat wọn ní Nàìjíríà? No, it cannot be. That Nigerian mentality is there. Àfi tẹ́ bá fẹ́ parọ́ ló kù.
So let's face it, the only way we can move that country forward is we, the citizens, as well. We got work to do. I disagree with everything totally. to the leaders. Leadership first. Leadership. I believe leadership citizens not alone, the leaders. If we continue with the bad behavior. Leadership. Bad behavior. Look at it. Look at it. Let me see this. Every senator here. Tí wọ́n ṣe iná That káwọn senator olè rí tó oúnjẹ ń jẹ bọ̀ yẹn. sọ́dà wọn ní lọ́mọ tó Ìgbà tó tó wà ní Amẹ́ríkà, ó dúró de Uber. That senator olùgbọ́ tó gbá bọ̀bọ̀ yìí tó ń fọ etí náà yẹn. The delivery guy yẹn. Bọ̀ ìgbà tó wá sí Amẹ́ríkà, ó dúró de Uber, kò ṣe fọ́ etí Uber driver l'Amẹ́ríkà. That's the thing. It's individualism. We just have to strive to make that country better. That's it. Yes, I know. Okay, Emefiele, Oji Gbaduro, nobody is saying anything. Before Emefiele, Otojowo, Yaya Bello, and a lot of them. Don't pay me, oh. Yes, I know. Sorry, yes, I know. I'm currently being dragged on Brother Latif's platform, currently as I speak. Just because of what I said. So, can you go on that platform and make my position known? And they were saying that I recorded Brother Latif. I did not record him. You know what? See, let me tell you. Hold on. If I have access to speak to him, he has blocked me. He has blocked me on his platform. I wasn't recording him. Orí show tí wọ́n ṣe ní àná ó wà lórí Facebook. It's 6 hours, 1 minute to 6 hours to 5 minutes. That was the trend of the happening. What I was saying was, pẹ̀lú bí Bọ̀dá Láti ṣe rí, kò yẹ kó jẹ́rú àwọn. And ẹ má gbàgbé nǹkan tó wà nílẹ̀ tí àwọn èèyàn sọ from the other camp. And no feeling nǹkan tó ṣẹlẹ̀ lórí platform Daddy York ní alẹ́ ìjẹta Madam Yeti yẹn wà níbẹ̀. Nígbà tí wọ́n tọ́nà máa settle àwọn host. And that was why I came up. And I made example of Adenike ti sọ, ó ti reference pé Bọ̀dá Láti ó ń blog Bọ̀dá Láti pé tí Bọ̀dá Láti bá mọ̀ pé ó ti sùn, ó dẹ̀ fi owó, ó ń fi justice for Mohbad, ó fi ń pa owó. Thank God that the like of Mama T was there to explain to him. What have I said that is wrong? Can I talk now? Okay, go ahead. Thank you. God bless you. See, me ò ń ṣe oṣó, mi ò dẹ̀ kí ń ṣe àjẹ́. But God make it easy for me to know what will happen if any issues happen. God as in mo máa mọ̀ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ níwájú nǹkan yẹn. See, bro, this black app, I've not been dragged, you, and I'm not scared of being dragged. But if issue arise, you should be expecting there are some things that will happen after that issue. That was what I was preventing earlier. Let's stop it there. Let's stop it there. Because I know, bro, I know people will record you. I know people will. That was why I was telling. I don't want anybody to talk about it. Nobody should climb up and talk about it. I know. See, I know my people and my people know me. No be Bible talk am, but on this black app, we know how the people are operating. That is why I said if you have issue with anybody, go to their inbox. Bro, my mommy, my daddy, stuff like that. Address ourselves in any way. And let's just settle it like that. But we bringing it out here, you know, fun, fun, no man buy